èèyàn ya ìkà ẹ̀mí bandit wà nínú wọn àwọn ọ̀dájú àwọn gangan ló yẹ ká mọ̀ pé ní security saboteur wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá wọ́n dẹ̀ ń fojú ara wọn hàn lórí àgbàgbé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ń gbé ojú ara wọn sójú kámẹ́rà bẹ́ẹ̀ náà ni wọ́n ń tó àtònù wọ́n ń sọ̀sọ̀kúsọ káàkiri nítorí wípé wọ́n kórìíra èèyàn kan ẹni tọ́lọ́run yàn yẹn Sunday Igboho wọ́n wá ń jáde wọ́n wá ń ṣẹ̀kẹ́ ìbú àwọn náà ni wọ́n fi itọ́ dúdú sínú tán tu funfun síta ṣùgbọ́n àṣírí wọn ń tú wọn hàn mọ̀ fúnra wọn náà ń fọwọ́ ara wọn fẹnu ara wọn tú àṣírí ara wọn o. nídìí èyí èmi náà mọ̀ ṣe slow motion ní o ẹjọ́ bá ń wojú ẹni tó ń tẹ̀lé bàbá Sunday Igboho nínú àwòrán ìkẹ́ wá wojú ẹni tó gbọ́mọ ìdání sàn jọra wọn àbọ̀n jọra wọn ṣé ẹ rí wípé àwọn èèyàn ya wèrè gan wọ́n láwọn ti zoom ẹ̀ kò sí nǹkan kan tó jọ ti Sunday Igboho mi àwọn ọmọlẹ́yìn Sunday Igboho yàtọ̀ àwọn èèyàn ya wèrè o ńgbà tí ìbọn bá àwọn ọmọ Sunday Igboho àwọn ọmọ ìró ẹkùn ní last week àbílà ó ti pé ọ̀sẹ̀ méjì ní ìsìn ṣé paná tó ń blame ẹ̀ kí ló lọ ṣe ń bẹ̀ wọ́n dínà ìgbà náà wípé wọ́n pàdé bandit wọ́n dínà ẹ̀ ká ló ti gbà yẹn lẹ́ǹgbà yẹn náà ni wọ́n lè dínà ẹ̀ wọ́n lè nírọ̀ ni. ògbóǹtarìgì eléré orí ìtàgé ti Mount Zion tí wọ́n fi sọ wípé àní ìran àwọn ọmọ tó wà Nàìjíríà ní ìsìn ìran tó jẹ́ Gen Z ní ìsìn wọn mọ̀ ń tán fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ìkà ni wọn apologist ni wọn fún àwọn bandit ẹ̀mí bandit ń gbénú wọn pàápàá jùlọ ṣe ráwọn ọmọ tó pera wọn ní àwọn ọmọ ọ̀nà kakanfò àbí kí náà pera wọn ẹ̀ ó ti wá dájú ó ti sọ gbangba wípé wọn nífẹ̀ẹ́ ìran Yorùbá rárá kì í ṣe Sunday Igboho nìkan náà kórìíra o wọn kórìíra ìran Yorùbá mo mọ̀ pé ti rí fọ́nrán yìí ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ ti gbọ́ oríṣiríṣi ṣùgbọ́n tèmi fẹ́ sọ fún yín lórí fọ́nrán yìí náà ni wípé bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà ló ṣe rí o àwọn alálùpàyédà àwọn onísọkúsọ ń sọ̀sọkúsọ kiri wọn láwọn ọlọ́pàá sọ wípé ẹ kò lọ́wọ́ Sunday Igboho nú àwọn làwọn ṣiṣẹ́ yẹn mu ní mélòó orú ẹ̀ láti gbọ́ mélòó orú ẹ̀ láti gbọ́ alákọ̀ọ́kọ́ Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì nígbòho ẹlẹ́ẹ̀kẹta wọ́n yìnbọn sí àwọn ọmọ Sunday Igboho kàkàkà kẹ́ẹ̀fì kí wọ́n pé ẹ̀kú iṣẹ́ ṣé làwọn kan tún ń bú wọn wípé tó bá kú wọn kú lórí téèni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí gbóríyìn fún àwọn ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n máa ń bú tẹ́lẹ̀ wípé ìrànà ń pa tọ́lọ́pàá bá jáde ká ní kò sí picture Sunday Igboho kò sáwòrán Sunday Igboho kò sáwòrán irú ẹkùn bẹ́ẹ̀ kọ́lọ́pàá wá jáde kán náà gbá àwọn ilé ilẹ̀ kí làwọn èèyàn sọ wọ́n á ní irọ́ ni wọ́n san ransom ní o ẹ mọ́ dán lóhùn o in fact ilé ìwé ìròyìn Ọ̀gbẹ́ni Sowore gan tẹ́ ẹ bá rí bó ṣe yin àwọn ọlọ́pàá lòdì àwọn ọlọ́pàá ló láwọn gbà wọn lẹ́ẹ̀ mo sì mọ̀ pé ń ṣàbòsí ni ilé ìwé ìròyìn Sowore àti Sowore fúnra rẹ̀ tó ní tẹ́ẹ̀ bìlíìfù nínú iṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe tẹ́ẹ̀ bìlíìfù nínú system Nàìjíríà tẹ́ ẹ bá rí bó kò dákọ Sunday Igboho kan báyìí ń bẹ̀ ṣé ẹ rí ẹ̀yin mọ́ mi mo ti sọ fún yín torí ẹ̀ mo ṣe fi ìròyìn ṣèkìlọ̀ wọn gbọ́dọ̀ rí èèyàn kankan tí ó wà mọ́ bí mi lórí nǹkan bá tẹ́ ẹ bá ti gbọ́ pé èrò ẹkùn wà níbì kan wọ́n lọ́wọ́ sí ni o tẹ́ ẹ bá tún lọ́rùn gbọ́gbọ́ yìí sọ yìí a jẹ́ wípé ẹ̀yin lẹ pèsè ọkàn yín lẹ̀ fún àwọn ọ̀tá Yorùbá láti gbin irúgbìn burúkú sí o wọn ò ní sọ jù bá náà lọ báà mi ti fi press brief síta bẹ́ẹ̀ náà ni Koiki Media agbẹnusọ Sunday Igboho officially òun náà ti sọ̀rọ̀ èmi ò ní sọ nǹkan kan lórí ẹ̀ mọ́ nítorí bí èèyàn kan bá wá ń fi àkó rẹ̀ ṣòfò kó sì mọ béèrè kiri pé ṣé lóòótọ́ ni ṣé expect káwọn ọlọ́pàá wá sọ pé ìró ẹkùn ló ṣe ni ẹ̀rẹ̀ tún ojú àmúra àwọn kan tán ń pín àwòrán kan kiri tán zoom àwọn ti wo àwọn tí Sunday Igboho ń kó kiri àwọn sì wo àwọn tó wà nù fọ́nrán yìí kò sí èèyàn kankan tó jọ wọ́n nù wọn àwọn amòṣùṣèkà aláwọn bandit apologist ló pọ̀ jù ká ní ẹ̀mí kan ti bá lọ lára wọn nísìn wọ́n mọ̀ pariwo lé Sunday Igboho lórí ni pé ẹ lọ mú àwọn ìkà làwọn èèyàn o ìkà ni wọ́n o. olóyè Sunday Igboho adúpẹ́ o ẹ ṣeun o àdúpẹ́ Ọlọ́run ọba ó bá wa sẹ́ń lẹ́san olóore àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tó lóye fi lọ fún àwọn Fúlàní ní wọ́nì ṣe wọn pé ìgbà tó lóye lọ bí ọjọ́ kejì fọ́nrán jáde pé olóyè rescue àwọn èèyàn táwọn kan sọ pé irọ́ ni lóòótọ́ nígbà yẹn ọ̀tọ̀ ni àwọn tí wọ́n padà rescue kì í ṣe àwọn tí wọ́n jí gbé yẹn gẹ́gẹ́gẹ́ ṣùgbọ́n alhamdulilayi irọ́ ni so olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀ Ọlọ́run sì ní kí ìlérí rẹ̀ ó padà wá sí ìmúṣẹ gbogbo ìlérí tó ṣe lọ́jọ́ náà Ọlọ́run ló padà wá sí ìmúṣẹ o ó ti padà rescue àwọn èèyàn yẹn àwọn tí wọ́n jí gbé nílùú Ìgbòho tọ́lóyè títorí rẹ̀ fún àwọn Fúlàní Ìgbòho ní ultimatum òun fún ẹ ní 2 hours
olóyè ti padà rescue wọn o, wọ́n ti padà gbà wọ́n jáde, wọ́n ti wà nínú ilé wọn báyìí. Tẹ́ ẹ bá délùú Ìgbòho lénìí, wọ́n ń fò fáyọ̀ ni, wọ́n ń fò fáyọ̀, wọ́n ń jó, inú wọn ń dùn. Tí ẹni wọn tí ò kú sí àkàtà àwọn bandit, if not because of Sunday Igboho, ipò wo ni ẹbí àwọn arábìnrin Yorùbá wà pẹ̀lú ọmọ lọ́wọ́. Olùkọ́ àgbà àáfà mi nù àáfà Akíìmù ṣé wàá rí ní tí mo fẹ́ sọ fún gbogbo wa náà ni wípé jẹ́ káwa náà ká mọ́ ronú jinlẹ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí o. Oríṣiríṣi náà ń gbé jáde, kan ní gbogbo òlù ló dá 30 million, kinní kan ló ṣe kinní kan tó fi gbẹni ẹ àwọn èèyàn tí OPC náà ni gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ controversy lórí ọ̀rọ̀ yìí, àwọn tí OPC ni ẹ wò wọ́n dáadáa. Ṣùgbọ́n ṣé àwọn tó kọ́kọ́ máa gbà lẹ́rìí mọ̀ iye àwọn tí àwọn ọlọ́pàá gbà níjẹta tí àwọn ọlọ́pàá Èkó náà mú àwọn tán gbà lẹ̀ ní Ondo. Sunday Igboho ṣe lọ ganu síbẹ̀ wípé òun ló ń gbà wọ́n. Àwọn tán gbà lẹ̀ níbo náà tún ti gbà àwọn èèyàn lẹ́yìn náà. Sunday Igboho ṣe lọ ganu síbẹ̀ pé òun ló ń gbà wọ́n lẹ̀. Ó sì jẹ́ jurisdiction ibi tí a mọ̀ pé wà, ibi tó lọ náà ni àwọn ará bí ó lọ Igboho ó sọ̀rọ̀ ń pa ẹ̀. Kí ló wá dé táwọn èèyàn ṣe rí báyìí náà? Wọ́n kàn ń sọ ìrìn ẹsẹ̀ rẹ̀, àwọn kan náà sì wà bọ́n ṣe ń fún wọn, wọ́n ń jẹ ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn náà ń jẹ ọ̀gẹ̀dẹ̀ yẹn. Tó sì ti dájú gbangba wípé àwọn ará bíi èèrà wọn ò fẹ́ pòpòrò Sunday Igboho dènà àti mọ̀ ti pẹ́. Wọ́n gbàdúrà kí Sunday Igboho padà wálé. Imagine ẹ lọ wo gbogbo program táwọn ẹgbẹ́ ọmọ OPC ń ṣe. Wọ́n bá wọn aláyọ̀yọ̀ pé a dúpẹ́ o, wọ́n bá wọn yọ̀. Ẹ̀tanú náà ń ṣe kiri. 30 million táwọn aráàlú san báyìí náà fi ń wá propaganda kiri. Aráàlú ò sì san 30 million kankan, wọ́n kówó ransom lọ lóòótọ́ mi ò mọ iye. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n fi wọ́n dọdẹ ni. Ẹ ti gbọ́ lẹ́nu ta lọ́lọ́run náà, ó sọ débẹ̀. Àwọn ọlọ́pàá tẹ̀lé wọn, bọ́n bá fẹ́ lọ san ransom normally, àwọn wèrè yẹn wọn ìfẹ́ káwọn ọlọ́pàá tàbí àwọn agbófinró kán tẹ̀lé wọn. Àwọn ọlọ́pàá tán bá èrò ẹkùn ṣiṣẹ́ nù, kì í ṣe àwọn ọlọ́pàá àbòmí o. Gbogbo àná la sì mọ̀ pé àwọn ọlọ́pàá láti federal wọn pẹ̀lú irú ẹkùn pẹ̀lú àwọn míì náà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Láwọn èèyàn ṣe wá ìjà wèrè báyìí náà torí Sunday, torí pé ẹ kórìíra Sunday Igboho, ẹ dẹ̀ ń gbégbékúgbé kiri, ẹ ń tútúkútú kiri. Àní tí àwọn agbófinró tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tí mú àwọn èèyàn yìí tí wọ́n sabotua security torí wọn yàtọ̀ sí bandit. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn wá àfẹ́ pẹ́jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá bá mi sọ fÓlúwo tí ń sọ wípé káwọn èèyàn jáde, àwọn alágbára ilẹ̀ Yorùbá ẹ sọ pé àwọn alágbára wọ́n ti ń ṣiṣẹ́ lọ, Ọlọ́run sì ti ń lò wọ́n. À ń retí àwọn àfáà tiẹ̀ náà o, àti ibi tí òun náà fi ìpẹ̀kun agbára rẹ̀ sí kó náà wàá lò fún àwọn tán jí kó lọ. Ó dẹ̀ já wa tún yà ní Èkìtì níbi tá a ti gbọ́ tán sọ wípé Ọlọ́run tún kó àwọn míì yọ. Mo lémi láwọn ní yọ̀ sí bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Ayọ̀dàpọ̀ Mercy ni o. Bẹ́ẹ̀ náà ni ní àkóyí ó ń jọ bí ẹni wípé time tí Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ gbàgbára lọ́wọ́ àwọn aṣebi kó sì dojú tì wọ́n ní kọ̀ọ̀kejì ẹja dé Èkìtì níbi tá a ti gbọ́ wọn ni after 57 days ìyẹn ọjọ́ 17 wọ́n ní àwọn 14 tí wọ́n kó lọ ní ṣọ́ọ̀ṣì kan ní Christ Apostolic Church Crusade ní Ẹ̀dá Oníyọ̀ l'Èkìtì. Wọ́n ní wọ́n ti gbòmìnira bó ti jẹ́ wípé ẹnìkan bá lọ nínú wọn, ṣùgbọ́n aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti kó wọn lọ hospital báyìí o, wọ́n ti ń ṣe ìtọ́jú wọn. Ẹja sọ wípé Ọlọ́run ò ṣeun o, àwọn tán kó lọ lóríire náà mọ̀ sí máa kó wọn padà nìyẹn. Ṣé tí ẹ wá rí láàkótà dé mo wà pàtíkúlà pẹ̀lú wípé wọ́n gba àwọn ọmọ ilẹ̀ ju wípé ta ló gbà wọ́n lẹ̀ lọ. Ọlọ́run ọba adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń lo Ìgbòho ṣà owó bàbá dámì. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé ẹja kọ́kọ́ yọ wípé wọ́n ti gbà wọ́n lẹ̀. Ṣé ẹ ráwọn tí ń ṣe àríyànjiyàn tán bá láyọ̀yọ̀ yẹn ìka ni wọ́n lérò pé kán gbà wọ́n lẹ̀ o. Bí Sunday Igboho bá tún gba àwọn torí ire lẹ̀ tí mo sì mọ̀ pé Ọlọ́run ó lò ó, wọ́n ní bá wọn in fact ó máa sú wọn lójú débi pé wọ́n ní rántí bá wọn tí wọ́n jí gbé lọ látijọ́ wọ́n ní bá wọn yọ̀. Ìjà ìkórìíra Sunday Igboho náà máa jà náà kọ́kọ́ máa jà. Ẹ jẹ́ wọn pé gbogbo àwọn ọmọ Gani àti gbogbo àwọn ka ènìyàn tí ń sọ Sunday Igboho kiri ẹ̀rù ó ti máa bá wọn lójú oorun pé wọ́n tún ti tún àwọn ará bí ilẹ̀ ṣé Sunday Igboho tún ni ó tún ti fẹnu wú géètì ó tún ti àwọn ka wọ́n rántí bá àwọn aláyọ̀yọ̀ pé tí ẹ̀jẹ̀ àkọ́kọ́ bá láyọ̀yọ̀ náà níbi tí ọ̀rọ̀ insecurity tó bá Nàìjíríà dé ní tó gbà yàn lẹ́ẹ̀kan ló yẹ kẹ́ ẹ máa wò ní ìsìn. Ẹ sì mọ báwọn èèyàn ṣe kórìíra àwọn ọlọ́pàá tó torí pé wọ́n wá kórìíra Sunday Igboho wọ́n wá fa ọ̀tá wọn mọ́ra.
ọ̀tá àwọn lọ́lọ́pàá wọ́n wá fà wọ́n. Yorùbá àwọn tí ò gbọ́n ni ò ní gbọ́n àwa ti gbọ́n mọ́ wọn lọ́wọ́ o. Wà ó mọ̀ jẹ́ amúsàn Abíóyè lè máa gbà wọlé náà ti jẹ́ ọmọ gbé mọ́júmọ́ o wọ́n ṣe lulẹ̀ kan fi gbọ́ ọmọ lélẹ̀ yìí o wọ́n ti jẹ́ ọmọ gbé mọ́júmọ́ ṣàlọ́. Ó dá ilé ẹ bá ń pe Ìbà Gani àtàwọn èèyàn rẹ̀ eléyìí kì í ṣe inú gbó àárín ìlú leléyìí o wọ́n ti ṣàdúgbò bẹ̀ ẹ lọ bá wa wá àwọn eléyìí jáde bẹ́ẹ̀rù inú gbó bá ń bà yín ẹ rè bá wa wá àwọn eléyìí jáde mo gbà ládùúrà ibi tó tún ti jí ọmọ gbé yìí ẹ rí àwọn ọmọ yín lágbára Ọlọ́run. À ń pọ̀rọ̀ ìlówó ńlárọ́nù àwọn Haúsá wọn yarí o wọn làwọn ò ní gbà o wọ́n ń ṣe ìwọ́de ojúlé sójúlé ni ò wípé ẹ jáde síta o lọ́tẹ̀ yìí àwọn ò ní gbà kí Fúlàní rẹ́ àwọn máyé mọ́ àwọn lẹ́rí wọ́n ní bó ṣe ń lọ káàkiri rè tán náà ń ṣe bí àwọn Jehovah Witness pé àwọn fẹ́ sensitize àwọn èèyàn mọ́ mú ní ṣé kò ti léètì jù. Ẹmọ́ tí ìjọsẹ̀ ń kàyéfì ju $1 ẹ lè mọ̀ wò páwọn wo ló wọṣọ pupa ìsàn oníṣàngó ní ó jọra wọn náà o nítorí pé gbogbo culture tá à ń lò nílẹ̀ Yorùbá àwọn ti Ẹdó àwọn náà ń lò ó torí ilẹ̀ Yorùbá náà ti ṣẹ̀wá nígbà tí mo sì raṣọ pupa tí mo tún rí iná mo ní Ṣàngó ọba Kòso náà ní yọná lójú yọná lẹ́nu kí náà wá ń ṣe tí wọ́n péjọpọ̀ tí wọ́n invoke spirit lórí sí àwọn bandit ni gbogbo àwọn irúmọlẹ̀ wọn ni wọ́n rè bá sọ̀rọ̀ wípé ṣe ní Edo State o àwọn ò fẹ́ bandit àwọn ò fẹ́ agbésùmọ̀mí mọ́ agbésùmọ̀mí tó bá ṣèṣì wọnú igbó àwọn kó tiẹ̀ tó dé gbòòrò kó kú tẹfẹ́tẹfẹ́ mo láà ń retí kí gbogbo àwọn àgbáríjọ àwọn tilẹ̀ Yorùbá náà kàn náà ṣerú nǹkan báyìí wọ́n ti ń ṣe níkọ̀ọ̀kan èjèèjì ṣùgbọ́n kàn fọwọ́sowọ́pọ̀ lẹ́yìn tí ọba Benin tí ó pe àkíyèsí àwọn ancestor òun náà ni àwọn tó jẹ́ custodian of ancestors náà jáde síta ó lè kí á tẹ̀ iwájú àròjọ mùsùlùkùn o àwọn èèyàn Ratel VDM wọ́n jáde méjì nínú wọn la rí tán ń rán ààrẹ olódòdó létí wípé àwọn ọmọ oríire àwọn ò tí ì rí wọn o kán bá wọn gbà wọn jáde. Tinubu government we never forget we never forget we never forget that we still have 37 children and 7 teachers in the bush we never forget stop this insecurity go to the bush and bring back our children. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn bó ti jẹ́ wípé ìtójọ́ga àwọn president Ratel yẹn VDM gangan fúnra rẹ̀ sọ wípé èèyàn kan tà ń lólobó àmọ́ ibi tẹ́niyẹn ti ta lólobó a sì mọ ẹni tàn gangan wípé wọ́n lọ san ransom lórí àwọn ọmọ ìṣùgbọ́n àwọn bandit kọ̀ wọ́n kó wọn lẹ̀ bóyá rọ ni bóyá òótọ́ ni VDM fúnra rẹ̀ gan òwẹ̀yìn wò mọ́ kó sọ nǹkan kan pa rẹ̀ mọ́ ẹjọ́ wáyà ń Lẹ́kì irọ́ ọ̀dọ̀ Sam Larry kọ́ là ń lọ àbí kákọ́ yà lọ́dọ̀ Sam Larry ní irọ́ lẹ́yìn tá a bá dọ́dọ̀ chief imam wọn ní Lẹ́kì níbi tí wọ́n náà ti gbóhùn sókè gbogbo ẹni tọ́wọ́ bábà tí ó sì ní àlẹ̀mọ́ àti lébẹ̀lì agbésùmọ̀mí àti bandits pé pípa ni ẹ pa dànù ni ẹ mọ̀ wulẹ̀ sí negotiation kankan fún wọn bá a bá kó ń bẹ̀ tán àyà lọ́dọ̀ Sam Larry bóyá ó ti lajú lọ hospital. ẹni tó bá jẹ́ pé bandit ni terrorist ni armed robber ni kidnapper ni ẹni tó commit treason tó fẹ́ dàlúrú tẹ́ bá ti gbá wọn mú ẹ̀wọ̀n tí wọ́n ṣe tó bá jẹ́ pé kàn pààyàn lásán ni wọ́n ní nǹkan jà lọ́wọ́ wọ́n kàn pààyàn lásán ni ẹ pa wọn náà padà. Suratul Maida ayah 33 Ọlọ́run ní gbogbo ẹni tí ó bá jẹ́ pé yuharibuna Allaha wa rasulahu wọ́n ń gbé ogun ja Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ ìgbé ogun ja Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ ó ní kó lọ join àwọn armed group ẹ wá ní nǹkan jà lọ́wọ́ ẹ wá fi ń dàlúrú nínú Islam ó ti ń bá Ọlọ́run àti ànábì rẹ̀ ó ń bá wọn jà nìyẹn ó wá ń balẹ̀ jẹ́ Ọlọ́run tá bá gbé ayín mú ayín yóò kọ́ tàlú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ẹ pa wọ́n dànù àwọn yóò sọ́ làbú àbẹ́kẹ́ kàn wọ́n pa títí wọ́n fi kú sí tẹ́ bá kàn wọ́n sí. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àfáà tí gbogbo àwọn àfáà bá lè ń sókodoro ọ̀rọ̀ báyìí tí wọ́n ń jáde tán kanjú abẹ́ ń kó tí wọ́n sì ń sọ ìjìyà tó tọ́ fún àwọn agbésùmọ̀mí ìbádá ìbásùn ọ̀ o adúpẹ́ lọ́wọ́ yín o àfáà o ṣùgbọ́n ẹ bá kìlọ̀ fáwọn brotherhood yín ọ̀pọ̀lọpọ̀ wọn wá sí mọ̀nàfíkì náà ń ṣe kiri ẹjá wáyà lórí ọ̀rọ̀ ti Sam Larry níbi tá a ti gbọ́ tán sọ wípé àárọ̀ yìí ló láksidẹ̀ntì o
sówáyé sókú ni báńsà rẹ̀ tán ló kún kọ́ kí làwọn èèyàn ń sọ ń gbòòrò ayé. Samilari ọmọ àni mọ́tò yìí pẹ̀lú báńsà ẹ̀ ọmọ sí this morning láàárọ̀ yìí Samilari ti báńsà don die ọmọ inside rain jeez torí Ọlọ́run kí lè máa wá accidenti see blood máa wẹ̀jẹ̀ lábẹ́ tírélà torí Ọlọ́run. ṣẹ́yìn náà ti wá gbọ́ báyìí o àdúrà làwọn èèyàn ń gbà fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé kò ní kú o bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan ń fi kú lọ wípé ó ń gangan ní kọ̀sọ́díà ń kú lórí ọ̀rọ̀ ti ọmọ ọlọ́mọ tí wọ́n ti sin ọmọ yẹn Mohbad wọ́n fẹ̀sùn kàn án wọ́n ní ọjọ́ ìdájọ́ ló dé àwọn ti sọ wípé òjijì rẹ̀ kò lè ṣàfójìjì rẹ̀ ṣùgbọ́n nǹkan kan ló dájú àwọn ọmọ Nàìjíríà ò sẹnu kùrà rárá wọ́n fi kú lọ ni o níta gbangba wọ́n lákùtùkù rẹ̀ lọ́nà ọ̀run mo ní kò dáa bẹ́ẹ̀ o báńsà oníbáńsà wà ń kọ́ ṣé wàá rí ní tí mo máa ń sọ lórí ìròyìn ẹ wo arákùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn òun náà mú kámẹ́rà jáde fídíò ó ṣe fídíò ẹnu rẹ̀ láti gbọ́ wípé báńsà kú ẹ̀hán tó wá wà ńbẹ̀ tó sojú rẹ̀ gangan náà ni báńsà ò tí ì kú o. kẹ́ ẹ bá mọ̀ wípé ìròyìn kì í ṣe ìròyìn òkèèrè nìkan ní máa ń lé kan tí máa ń dì kan o èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ fún ìròyìn eléyìí ló wá dífá ibi tá à ń lọ ní ìsìn ẹjá sáré débàdàn arákùnrin tí àwọn ọlọ́pàá tí wọ́n declare páwọn ń wá Sùúrì ni wọ́n ló ti jáde fún ara rẹ̀ ó sì ti wá ń ra owó ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà pé gba àwọn owó gbọ́ ẹ̀sìn tó fi kan òun ò mọ̀ ń parẹ́ o òun wá ẹkún mu báyìí bí ẹni tẹ́kùn náà lójú oorun tó fi jí sáyé ni ó ní gbogbo òmọ tẹ́ ẹ rí tán kó jọ ó lóun ò mọwọ́ òun ò mẹ́sẹ̀ òun ò nǹkan kan o ọmọ líle onímọ́tò lòun òun ò lò bọ́n rí o. 2015 àkọ́tẹ́sì àwọlé nígbà tó di 2019 àpàdà àkọ́tẹ́sì wọlé ọlọ́run pé kọjá olúborí wọlé àṣejọba yẹn lọ nígbà tó di tí sáà yẹ tẹnubodò àtúnpadà relate yẹn ní 2023 ọlọ́run sì tó ṣe àmì àwọlé so ṣàìdé ni ó pe ọ̀gá wa Alhaji Mukaila Lamidi Ọ̀sùlárí pé iṣẹ́ ti yàtọ̀ àwọn tíkẹ́ẹ̀tì kan wà tí àwọn kò kún iṣẹ́ tẹ́lẹ̀ sí rẹ̀ tíkẹ́ẹ̀tì ẹyọ kan ní àǹjá fún ọkọ̀ kan ẹni mọ̀ tó wá ń rí tíkẹ́ẹ̀tì ló gbà mo wá kún tíkẹ́ẹ̀tì dé ó ń lọ bí 15 pé kan lágọ́ wọn sàkó gbogbo ẹ̀rú síríṣà ọ̀gá ní kò lè ṣe bó làwọn ti fẹ́ ṣe bó làwọn ti fẹ́ tà fún àwọn eléyìí tí ò ní di ìṣòlẹ́nu ṣùgbọ́n ó jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ tára fi dẹ àwọn ọmọ aráàlú àti dráìvà ìyẹn ní ọ̀gá sọ àdẹ̀kú òun bẹ́ẹ̀ ni mẹ́tò yẹn àti bí ìjọ́ kejì ọ̀rọ̀ ṣe wáyé pé kọ́gọ́ lọ resign bí tọ́gọ́ bá resign tójú ẹ̀ bá rí kò fara mọ́ so à ń bá lọ ìjọ tí wọ́n búra fún gangan ní May 29 ìlọ́wà à ń ṣe àjọyọ̀ yìí pé àwọlé gómìnà. ó ga o àṣẹ ní ìjà òde bá ní ìpera rẹ̀ lọ́kùnrin àwọn kan fi ṣe yẹ̀yẹ̀ wọn ló ń ké ohun ẹkún mu sọmọ líle náà lélẹ́ báyìí mo ní ẹ̀yin náà rèé tẹsẹ̀ bọ́ ṣòkòtò tó tẹsẹ̀ bọ̀ tàbí kẹ́ ẹ lọ wọ bàtà rẹ̀ mọ̀ bí tí bàtà ti ń ta lẹ́sẹ̀ ṣùgbọ́n àyà ló wá sọ fún mi wípé àwọn èèyàn mọ iyì Sunday Igboho àwọn èèyàn mọ iyì rẹ̀ o ọmọ líle ti gáràjì lélẹ́yìn ní ìsìn ìjọba ìpínlẹ̀ ní lé kiri ẹni tí ìjọba àpapọ̀ wa ń wá kiri ńkọ́ tán tún lé débẹ̀ nẹ̀ tàtún musa àmọ́ tó tún fìyà jẹ ń bẹ̀ wípé kò jáde wá sunkún. mo ní mo fi yún òwe wọ́n fi kú oorun o àwọn ọmọ gáràjì lélẹ́yìí àwọn ẹgbẹ́ MC nkankan gbogbo àwọn eléyìí ìtaná tí wọ́n sọmọ líle ojú òdì nkankan fúnra wọn. ọ̀rọ̀ ni ẹja kún ọmọ ẹja go civil ẹja dọ́dọ̀ Tracy Ohiri ṣé ẹ rántí arábìnrin tó bá Dave Umahi mínísítà fún works tó bá múgbẹ̀ẹ́lẹ̀ lọ́jọ́ sí òun àti Sowore àti lọ́ọ̀yà rẹ̀ ó tún ti jáde o ó ló ti pẹ́ táyà ti gbóhùn òun fẹ́ ga òun sí máìkì ọ̀dọ̀ Burna Boy ló kọrí ohun rẹ̀ sí ó darí rẹ̀ sí ìyá Burna Boy tààràtààrà pé kán kìlọ̀ fún brotherhood ẹ̀ pé kó mọ̀ jẹ́ kí fídíò ń bá yé ọmọ rẹ̀ jẹ́ o pé fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọrú wà tó ní àti wípé kí n sọrú ọmọ tó jẹ́
bẹ́ẹ̀ náà ló ní àgùntàn tó bá bájá rìn àjẹjọ ẹ̀ wípé ajá ni VDM àgùntàn lọ́mọ rẹ̀ o. láwọn ìwà ní kí ló kàn ń bẹ́ẹ̀ àwọn ló kàn ń tó rábẹ́ amọ́lò náà ó kàn ń gbọ̀ngbọ̀n wọ́n ní ságbo ní ó ní ẹ̀jẹ̀ kó ń sọ tẹnu ìyá Burna Boy ló ń bá lọ́rọ̀ mo ní àbòsí òsì ó ti mọ̀ pé Burna Boy lówó lọ́wọ́. Save your son from Martins Ose. Save your son from Martins Ose. You know, one thing I like and respect about you is the fact that you've managed your son so well to the extent that we have minimal scandal when it comes to the likes of Burna Boy compared to other artists. That means you're a good manager. You've been able to manage him well. But do you know where you're going to make a mistake? You see this relationship that is going on between your son and Burna Boy. Mama Burna Boy, use wisdom and disconnect it. ó náà láti gbọ́ yẹn wọ́n ní advice is free talk is cheap wọ́n ní bó bá wu ìyá Burna Boy yóò gbà á bó bá wu Burna Boy fúnra ara rẹ̀ yóò gbà á ṣùgbọ́n gẹ́gẹ́ bí irú èèyàn tí Burna Boy jẹ́ kò tiẹ̀ lè dá lóhùn ṣùgbọ́n wọléwọ̀de wà láàrin Burna Boy àti Very Dark Man náà ni mo gbọ́ tí Very Dark Man sọ wípé big brother ó wíṣẹ̀ ní happy birthday lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ gan wọ́n ló wà ní Portugal ìyẹn Burna Boy àwọn ará Portugal wọ́n ń kọrin birthday fún ṣùgbọ́n ẹnu Very Dark Man láti wá gbọ́ tó sọ wípé káwọn ayé àtàwọn ratels tó mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé gbogbo owó tó ti bọ́ sí òun lọ́wọ́ látọwọ́ Burna Boy táwọn fi ń ṣe project ó ti kọjá 300 million lèmi náà bá lanu pé Burna Boy náà bá ń sọ fún wípé owó ẹ̀ sì kù lọ́wọ́ òun wọn náà ọmọ Nàìjíríà làwọn fi ń ṣe lóore kì í ṣe personal money o mo wá wò pé Tracy Oiri kò kí VDM tó ṣe fídíò ìlànà ó jáde wá give advice báyìí kọ́lọ̀ mọ́ ẹ̀ kó give advice kó ṣe advice give ẹnu wọn bá owó tán fún ọ lọ́jọ́ sí nígbà tí wọ́n àti Dave Umahi tẹ́ẹ̀jọ́ fa sùúrùtù ó ti ná tán àbí òun wá mi àbí kò jẹ́ wípé ọwọ́ yún ọ ò fẹ́ ná àná dànù wọ́n ní advice ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ arábìnrin kò ṣeé fẹ́jú fún. ọ̀rẹ́ ẹja wá sún síwájú sísun lẹ́yìn bẹ́ẹ̀ já padà sí Ọ̀ṣun state ẹni àti lo fọ́nrán ìlànà níbi tí IGP Disu àti gómìnà tọ́jọ́ ń tàkúrọ̀sọ wọn dọ́gbọ́n sokọ̀rọ̀ síra wọn torí wọ́n ní wọ́n ń gbàbọ̀dé wọ́n ń gba àwọn tọ́ọ̀gì sí state house bẹ́ẹ̀ náà ni gómìnà dáhùn lánàá wípé kódà kò jọmọ òun lẹ bá nídìí criminal nídìí crime gbé ẹ mú òun ó fà lẹ́yìn lọ́wọ́ ni ṣùgbọ́n báyìí àwọn aráàlú ti wá ní rí mítìn tẹ́ ṣe lánàá o ní tẹ́ táwọn fẹ́ sọ fún yín o IGP náà kàn pàdé wọn náà ni náà bá tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ wípé ẹ wá ẹ má dá gómìnà Ọ̀ṣun lóhùn o ṣé ẹ rí CP commissioner of police ó fẹ́ bó kọ rẹ̀ jẹ́ ni mo ní ẹja àjọgbọ́ mo lanu báyìí n tó wá ṣe mí kàyéfì jù ní bí IGP ṣe ń bá wọn sọ̀rọ̀ mo láwọn tó jẹ́ DPO lásán gan wá òun ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ń gbòòrò mo lè pa ẹ tí ò ṣe DP gan tó jẹ́ ní tí wọ́n kàn gbébọn lé lọ́wọ́ ẹ bá àwọn ẹgbẹ́ lẹ́nu wọn tán ní àwòwẹ́sù ẹ wá gbọ́ bí IGP ṣe fi ẹ̀rọ wẹ̀lẹ̀ tán fi kébù sí láàrin àwọn boys. o lè mi lè kọjá mi báyìí kí rí yín kí n má dùn báyìí. I can't pass here and see all of you. I refuse not to talk to you. Thank you, sir. We love you. I've been around for some time. I've been to the governor's office. Okay, sir. And I'm just coming from the Untitled Palace. Only for me to come and address the policemen. And I met you. Who is your representative? Thank you, IGP, sir. We are very grateful. Not waste your time. My name is Iroyin Akojopo. We are here to lodge a complaint, and we are grateful that you have listened to us sufficiently as a state and as election is approaching. Sir, we thank police authority. We want to urge you, sir. There are some unresolved criminal cases in Osun State, and some criminals are hiding in government house. We have petitioned your office as a party, as an individual, as a group. We have done that. We have wrote that to the CP. And we also want to inform you, sir, that all the propaganda that is ongoing is a blackmail against the CP because the CP has refused to give them an open space to operate. Sir, sir, we suffered in 2022. We lost 25 members of our party. In 2023, they large members of our party. In 2024, they also intensified this effort. But now, the CP is saying no, and that's why they want to blackmail the CP. Sir, we are urging you, sir. It's unfortunate that someone jumped bail who is facing murder and terrorism charges is moving into the government house. Is on trial. I'm telling you that they have 2 of his witnesses.
that has already appeared in court. Sir, they found gun in the custody of the chairman of ARTW in this state. It's with the governor. Move around with the governor. Not today. They never explained to us who owned the police pistol found in his custody. We don't want to waste your time. They killed Abbas, our former chairman in the local government. One of the major suspects, DJ Jordan, has been declared wanted. We always see him in the government house roaming with the governor, and we cannot keep silent. And that's why we thank you for coming here today. We want to seek your protection, sir. Amatekun has become an instrument to destroy opposition in this state. I'm telling you, IG sir, on my honor, that they have converted Amatekun to police here to an instrument to destroy the opposition, and we can no longer tolerate this. The last two major attacks in this state was carried out by Amatekun corps in the daylight. So we are urging you to intensify effort to protect us. We are interested in free and fair election, and we are sure that when we have a free and fair election, we have no problem. That's what we are requesting for IG sir, and we don't want you, because it is for the state in blackmailing the former CP, and that's how they ensure that the former CP left. One very fantastic officer, Moses Law, who arrested that man with gun. They blackmailed him. The governor signed a petition against him. Today they chase that man in this state, and that's why any police officer that want to do his job professionally, they will always blackmail him. Please sir, we are requesting police authority to be professional and to investigate all this. When you have that, we have a peaceful environment. Thank you. mo fẹ́ mojú arákùnrin ǹjẹ́ ìsìnkú àjọlọ ẹ̀sà òkè Kẹ́hìndé wọn mọ̀ ó lè já tẹ̀wájú àròjọ mùsùlùmí ẹ̀jẹ̀ wáyà lọ́dọ̀ bàbá Bọ́dé George ẹ̀ wá rí òkú ọ̀rọ̀ tán sọ ránṣẹ́ sí Àtìkù wọ́n ní ó ti ń dupò ti pẹ́ pé kọ́mọ̀dára rẹ̀ láàmú bẹ́ẹ̀ náà ni wọ́n bá tún yí sí ọ̀dọ̀ Olódòdè wọ́n ní àwọn lè gbé bẹ́tìn àwọn lè gbé owó lé pé àwọn ò lérò wípé Bọ́lá Ahmed Tinubu mú ní odidi president lẹ́ńlá kọ́mọ́ lórí wọn náà jùlọ àwọn ò rò pé secondary school ní certificate school ní bàbá yà àkọ̀rọ̀ yín sí dàbí alára lẹ́yìn tẹ́ lẹ́kọ̀ọ́ lọ sí Ghana tí Olódòdè bá wọlé ẹ̀ lọ Ghana sẹ́yìn lè wá fẹ́ ká mọ̀ ká ọ̀rọ̀ yín sí. Look, I can bet you any amount of money. Let Bola bring out the certificate of his primary school, his secondary school, and the university he attended. We want to see them. Because I remember in 1998 or 1999, when we had the elections, you know, Afikuyomi was the one. When they raised and pulled his papers that he filled to INEC, they now asked him to produce all those papers. He said he went to Government College Ibadan and the children home school in Ibadan. We went there, we checked. What year? Where's your certificate? Nothing. When they were going to hoist him, he quickly said that it wasn't him that signed it, it was Afikuyomi that filled it. You look, your certificate. If you have genuine certificate, you went to a particular school, you must have friends who, because you won't be the only one in that college. Let's see them. This fellow doesn't have all these certificates, and I'm not hiding it. Let him bring them out. Look, the days of lying and telling a load of bull is over. Completely over. Whatever you have, tell us. If you are from whatever, tell us. Why are you afraid? You must be afraid because you know that people will find out a lot of things that are illegal. Now to Atiku, my advice is this. You will be 81 years old in 2027. And you have been contesting for the presidency since 1993. This is the time for you to come down and act like an elder. I appeal to you in the name of the Almighty Allah that you serve, to take it easy and leave everything for posterity. olóòlẹ́sí gbọ́ yẹn o eléyìí wà mú ayẹ̀sọ́dọ̀ Àtìkù níbi tí ó ti kanu sí máìkì wípé lórí ẹ̀sùn tí wọ́n fi kan Gbajabiamila àti Ọ̀gbẹ́ni Adéníyì Adéyẹmí ìyẹn FPIPCDG wípé ní pápápá òun fún ààrẹ Olódòdè àti federal government ní ọjọ́ méje péré kan fi launch investigation tí ó sì jẹ́ wípé independent wọn ní o fún deadline mo ní bóun tiẹ̀ ṣe jẹ́ ṣùgbọ́n a ti gbọ́ ní ẹnu bọ̀dà Báyọ̀ Nànúgà padà wípé àwọn tí ń rí ojútùú rẹ̀ wípé àwọn kan within àwọn enemies within ní Aso Rock wọ́n náà mọ̀ sí gbogbo kíní mo ló tiẹ̀ ti dá ẹ tí ń sòótọ́ bọ̀ ebi Ọ̀gbẹ́ni ẹlẹ́ kọ́kọ́ fẹ́ di ẹrù wúwo lé lórí tí ń sọ pé àwọn kan mọ̀ sí nínú Aso Rock àwọn tó mọ̀ sí afẹ́ mọ̀ àwọn tẹ́ fẹ́ rò à ń bọ̀ àti ìdè ibẹ̀ náà ni Ọ̀gbẹ́ni Àtìkù ti wá ganu sí Mike pé kí Bobby kìlọ̀ fún ọmọ rẹ̀ àyà ọkọ́mọ̀ tí gba Mike lọ́wọ́ òun lọ́rọ̀ tó ń sì fẹ́ sọ lórí ọ̀rọ̀ IMF pé 8.8 trillion kan wà tán sọ wípé wọ́n declare
2% GDP of Nigeria wípé IMF ló tú àṣírí. The International Monetary Fund IMF recently hit the federal government of Nigeria with stern criticism and major fiscal discrepancies. Inú accounting láti máa ń lo discrepancies. Ìjẹ́ yóò jẹ́ wọ́n ti tọwọ́ bọ̀wé nìyẹn wọ́n ti ṣe mọ̀dàrú. During the IMF Executive Board concludes 2026 Article 4 consultation with Nigeria. The fund allegedly that the fund alleged that the administration left roughly 8.8 trillion naira, equivalent to 2% of Nigerians' gross domestic product (GDP) in public expenditure off the official budget books. We want yòókù wọn fi pamọ́ unrecorded off-budget spending. Wọ́n lélẹ̀ ló wá fà á tí Christian Ebeke, the IMF resident representative Nigeria, stated that the omission makes the fiscal deficit look artificial. Pé gbogbo ń tẹ́ ń pè fún ọmọ Nàìjíríà nínú ìwé àkáǹtì yín bọ́jẹ̀tì yín wọ́n ní kò sẹ́nu rẹ̀ ẹ̀ ń fi nǹkan pamọ́ l'Àtíkù bá yarí. Àtíkù tẹnu àbùkù lu federal government pé ẹ lọ ní shadow budget. Ìwé ètò ìṣúná tẹ́ ẹ fi pamọ́ sínú òjìji wípé ẹ lè sáfójìjì yín. Wọ́n ní ọpẹ́lọpẹ́ IMF pé abálájọ tá IMF ò ṣe ń yá Nàìjíríà lówó tán náà sì gba Dubai lọ pé bọ́n bá yá wọn Dubai ó yá wọn lówó wípé àṣírí ìbẹ̀rẹ̀ o pé kẹ́ ẹ wá gbọ́ àṣírí 8.8 trillion naira kì í sọmọdé owó mu ní gbogbo nǹkan wá ń tú jáde sí olódòdó lọ wọ́n làwọn ò mọ̀ ni. Ṣé bí ìṣẹ́jú wa ni wọ́n ṣe yọ bọ̀dá Kínní lóyè, the former minister of finance. Mo ti gbàgbé ọkọ wọn wọ́n ti lò gbà tí wọ́n tán nìyẹn. Ẹlòmíì tó tún wá wà níbẹ̀ ní ìsìn ṣé yóò lóun ò rí ni wípé inú sádò náà kó 8.3 trillion. My God, kì í sówó kékeré o. Nàìjíríà yìí ti gbogbo wọn ni. Ààrẹ olódòdó bẹ́ẹ̀ bá mójútó àwọn tó sọ̀rọ̀ àǹdí. Ṣé ẹ mọ̀ wípé ọmọ yín Adé tó ń sọ lánàá tó ń fi dá bàbá Adébóyè lóhùn bẹ́ẹ̀ bá mójútó àwọn tó wà ń sọ̀rọ̀ àǹdí. Tí eléyìí yóò fẹ́ burú ju ti Buhari lọ o. Ndúmẹ̀sí kìlọ̀ títí wípé àwọn sycophants ló yí ààrẹ olódòdó ó ti pè wọ́n lóko kan ǹjẹ́ ìṣe kleptomaniac ló pè wọ́n àwọn aláfọwọ́rá. Ndúmẹ̀ ló sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí. Ààrẹ olódòdó ẹ jẹ́ tètè yí ẹ rí i pé kí ló kọ rẹ̀ Babátúndé BRF àwọn tó yẹ kẹ́ ẹ kó síjọba yín nìyẹn. Babátúndé BRF kẹ́ ẹ rè é pè wá kẹ́ ẹ gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá. Àwọn tẹ́ ẹ lè fọkàn tán máa sòótọ́ ọ̀rọ̀ fún yín ni àwọn tẹ́ ẹ kó kiri yìí wọ́n náà sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Bí ìdí bá sì bàjẹ́ tó nídìí ní ń dá o bíjọba yín bá bàjọba yín jẹ́ ẹ̀yin làwọn èèyàn dárúkọ kì í ṣàwọn o. Ṣùgbọ́n wọ́n ní ibi tí gbogbo ẹranko tí wọ́n ti ń sọ̀rọ̀ ìgbín náà ló ní àìdíà o pé ẹranko ló náà o. DJ chicken adìyẹ ìranà kì í sóhun àjẹgbé ló náà bá ganu sí máìkì ó ń kìlọ̀ fún lódòdó pé lójú ọpọ́n fáwọn òun ò rí kan wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin fáǹsì mi o olú ẹ̀gbá kí yín o abọ́rúbọ ìròyìn babaláwo wọ̀nyẹn babaláwo tẹ ọ àbí jáàmù máa ń jáàmù abọ́ ìbọn. Àbọ̀ ìbọn ṣíṣe. báwo máa ń sọ fún ọ babaláwo. Àbọ̀wé àbọ̀yè àbọ̀ ìbọn ṣíṣe ogbó atọ́ alàwòrì lódì tẹ̀ ogbó ẹ̀dán. Ogbó kí ni. Ogbó ṣẹ́gẹ̀ṣẹ̀gẹ̀. Mo lè sin ẹmu ìyára bí mi. Abẹ́rẹ́ ẹni tí ń dá fágàn ò mọ́ fà. Oríṣiríṣi ni bọ̀bọ̀. Tinubu lè wọlé o ó dáa ní o tó bá wọlé màá pàṣẹ yìí Tinubu ó tán. Ẹ gbọ́ kí làwọn bọ́ìsì máa ń mu ná ó lóun ó pàṣẹ yìí Tinubu ṣeré náà ní í ṣe yìí àbí ó ń ṣe content. Mo rí náà tó jókòó lẹ́sẹ̀ ọkùnrin kan tó ń ṣe bí obìnrin. Ọlọ́run níbẹ̀ jẹ́ wọ́n yà ní Níjẹ̀ níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ọmọ ológun Níjẹ̀ eléyìí náà láàfin káde gbogbo abala lérèfé ńlẹ̀ wọ́n náà ṣe bẹ́bẹ́ wọ́n pa àwọn agbésùnmọ̀mí 41 ẹ jẹ́ n kúkú pè délẹ̀ 41 wọ́n fẹ̀mí wọn ṣòfò àwọn náà lẹ́rí tán tẹ́ pẹpẹ wọn lẹ̀ wọ́n lé wọn bí àlùbọ́sà tó ti rà bí ata tó ti rà á kí wọn kú oríire o àwọn tó ń dalẹ̀ láàmú bóyá àwọn tó sá kúrò ní Nàìjíríà wọ́n sá sí ọwọ́ àwọn wèrè. Mo sì gbọ́ wọn ní Minister of Defence rìnrìn àjò lọ sí Niger, Mali àti Burkina Faso pé wọ́n fẹ́ lọ consultation bọ́n sì máa fọwọ́ wẹ̀wọ́ èyí tó bá sá Nàìjíríà tó sáwọ̀dọ̀ wọn kan pa èyí tó bá tọ̀dọ̀ wọn sáwọ̀ Nàìjíríà àwọn náà pa.
àyà ìwo lórin bó bá pa tó nǹkan bó bá o pa ò lọ máa ráyè wọ́n pa wọ́n náà nù ìpakúpa bó bá pa náà ni bó bá bù lẹ́sẹ̀. Merci. Wallahi. Gune diba wanga karami. Nimu ne babu nyoko ko gobe ne kunkuzo. Merci. To mutai lega. I'm not also about those people you call young. And I tell you, about the wreck is probably more than what you can imagine. Sometimes last year, I had a distress call at about 1 a.m. from one of the states in the south. From a judge at 1 a.m. What was the problem? She had just been scammed of the money she had been putting together for 6 years to send, I won't use he or she, to send the child to school in the UK. The Lord told me that money has been saved for 6 years. What happened, my Lord? Then she just woke up now, and in fact, it was the alert that woke her up. She received debit notes. At such an hour of the day. Was it that the bank was at work, or what was going on? Before she knew it, she had been scammed of about 7.2 million naira. So she put the district call to me. So I need to do something, Chairman, do something. Incidentally, it was a state where they got an order against the FCC from investigating certain crimes or state for finance or whatever. So I said, my Lord, I have another idea. I have an induction. Not to investigate financial crimes in that state. He said, no. This is an exception. You must investigate this one, this back. You understand the point I'm trying to put out? When you become a direct victim, eventually we rose up to the task. Before 6 p.m. the following day, we recover the entire money for her. Odidi adájọ́ ni wọ́n gbá ẹ wá lo èrò wọ́n ń gbá wọn tó mọ̀ jù bẹ́ẹ̀ lọ ó mà ṣe o. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kágbéga fàyè rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ṣùgbọ́n ọmọ ẹrú tá ọmọ kọ́ bá gbà mọ́ra tí ò fira ẹ̀ sípò ọ̀wọ̀ á pè lọ́mọ ẹrú á pè lókọ rẹ̀ kò síranù mọ́ nílẹ̀ Yorùbá o torí ẹ̀ gbogbo àwọn tán wà nínú igbó wa àwọn ẹranko nìkan ní gbénú igbó torí ẹ̀ lọ́lọ́run ṣe rìsáàfù ẹ̀ fáwọn ẹranko àwọn erin bá a bá rí èèyàn kankan bẹ̀ kó jáde bọ́ sí ìgboro bí sí ọwọ́ rẹ̀ bá mọ́. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára wọ́n lépa àṣọ̀kan àwọn ìka ènìyàn Sunday Igboho náà ń lépa nítorí yẹn sọ ni wípé ìṣọ̀kan ni kẹ́ ẹ lépa bí ó ṣe dáa fún ìran Yorùbá Sunday Igboho náà ń lépa á sọ púpọ̀ lọ́rọ̀ lónìí a wá dúpẹ́ tí Sunday tọ́lọ̀ ń gba ògo wọn ó gbé fún Sunday Igboho ẹ sì mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé Òṣùpá gan ológo tiẹ̀ Òṣùpá ológo ògo òrùn nílò bóòrùn bá ti ràn lọ́sàn-án Òṣùpá wá pòsíṣàn ara rẹ̀ kó tó wọlé bí ó bá wá fi dalẹ̀ ẹ̀ẹ̀kan èrò Òṣùpá lọ́sàn-án ni lè rí nítorí òrùn lógo rẹ̀ lọ́wọ́ ìwọ̀n bá díẹ̀ tó wá fi reflect ẹ mọ̀ bí ìgbà téèyàn bá rè fi irin síná tó wá gbóná Òṣùpá á reflect á lọ position ara ẹ̀ láti mọ́ reflect ògo Òṣùpá lálẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò lógo ẹ wo iṣẹ́ ribiribi tó lọ ń gbọ́wọ́ Sunday Igboho ṣẹ́ ti gbọ́ ìyí tó ṣẹlẹ̀ ní Kwara inú igbó tán gbà wọ́n eléyìí kì í ṣe wọ́n ní wọ́n pé gbogbo storyteller àwọn ní storyteller kan mọ́ sọ ibo mo kọrin dé lọ́rọ̀ kan tí mò ń sọ náà ni wípé orin yẹn ní anthem wa ní ká lépa ìṣọ̀kan ká lè ní ìtẹ̀síwájú ká lépa ìṣọ̀kan ká lè ní ìtẹ̀síwájú ṣùgbọ́n dípò kan lépa ìṣọ̀kan Sunday Igboho náà ń lépa ṣùgbọ́n ìpàǹpara rẹ̀ olóhùn pajá lọ́rọ̀ wọn o ẹni mò ń sọ̀rọ̀ lówe lónìí a sọ dẹ́ndé ọ̀rọ̀ èmi ò rò pé ìròyìn la fẹ́ ṣe lónìí o bí ìgbà tá a fẹ́ ṣe program ni a kàn mú ìròyìn pẹ́pẹ́pẹ́ mọ́ ni gbà mí ọ̀rọ̀ wà kò ní sáì gbà mí àyè wà kò ní sọ̀rọ̀ ṣùgbọ́n lónìí Ọlọ́run fún wa láàyè ó tún fún wa lọ́rọ̀ sọ Ọlọ́run ló lọ́rọ̀ torí ọ̀rọ̀ yìí náà la fi dálé ayé ó ní kí gbogbo ẹ̀ wà gbogbo ẹ̀ sì wà ó pe gbogbo ẹ̀ jáde ohun ọ̀rọ̀ àṣẹ
ọ̀rọ̀. Ọlọ́run ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ẹ là sí ọ̀rọ̀ adúpẹ́ o, àṣífìlà fún yín o, ẹ̀yin lọ́ba àwọn ọba olórí aládé gbogbo kábíyèsí kábíyèsí o. Àwọn yòókù wọ́n ń bọ́ ọjọ́ orúkọ ni wọ́n wá yá orúkọ lọ́dọ̀ rẹ̀ ni o sì tún wá gbowó èlé lọ́wọ́ wọn. Ṣé mo gẹ́ fìlà yìí dáadáa padà? Ó dáa mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlọ ọlọ́mọ orílẹ̀-èdè bó lójú ọjọ́ lọ́dọ̀ yín o, happy weekend o. So ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀, so ń dojú ọwọ́, so ń lọ létòlétò kò ní dàrú kò ní bàjẹ́ gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí akínyìn o. Ibà ìròyìn náà ní ibà gbé wọn débẹ̀ báyìí nànà ibà Sanawole. Èmi náà ní ibà ìbílẹ̀ ni mo múra ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀. Àwa la ní identity wa rèé. N ta dé bá rèé èèyàn kankan ò ní ìgbà lọ́wọ́ wa. Inú ooru kéèyàn fún wa mọ̀ dé gbogbo ẹ̀ sórí ìrọ̀ o. Bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà sàn láàrin ajé ní mú ni pẹ̀pẹ̀rọ̀ bá ti wá rẹ̀ tí ò rìn sàn pẹ̀lú wa. Àwa náà ò ní ṣe mistake rìn sàn pẹ̀lú wọn mọ́. Wọ́n ní sọ fún bàbá Sunday Igboho mo fẹ́ pè yín kámẹ́rà tẹ́lẹ̀ ní ṣùgbọ́n jẹ́ ń sọ lórí agbágbé. Wọ́n ní ẹ ṣọ́ra fún àwọn bàbá kan. Àwọn bàbá ń ní dárúkọ bàbá yẹn gbogbo ayé ló mọ̀ wọ́n. Wọ́n ṣe program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n ní ẹ ṣọ́ra fún wọn. Mo sì mọ̀ pé ẹ ti ṣọ́ra fún wọn torí lẹ́nu wọn náà àtún gbọ́ wípé fẹ́ pè yín ṣe interview ẹni irọ́ kò rí bákan náà mọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tán bí fúnra wọn náà tó wá sọ fún wa wípé ẹ̀dán lóhùn nítorí wípé ẹ̀ ń yọ̀rọ̀ sọ ẹ jọ̀ọ́ kódà kó mọ̀ jẹ́ interview náà pè yín fún kó jẹ́ pé ẹjọ́ ń sọ̀rọ̀ lórí aago ẹ jọ̀ọ́ ẹ ṣọ́ra fún bàbá yẹn torí wọ́n ń tẹ́ ẹ̀ sọ wọn àfikún ẹnu wọn dùn kọjá ẹnu tiwa náà dùn lórí ìkànnì ṣùgbọ́n àwọn ò ní pa àníyọ kó ń bẹ́ẹ̀ àsì ní fikún bíbélì ló sọ bẹ́ẹ̀ ó ní mọ̀ fikún mọ̀ yọ kó ń bẹ́ẹ̀ kọ́ ọmọ bá gbégun ṣùgbọ́n sẹ́ẹ̀ ráwọn kan bíi kan kó bá yàn náà wá wọn nífẹ̀ẹ́ yín o ẹ fi wọ́n sípò bàbá kẹ́ mọ́ wò wọ́n lọ́ọ̀kan mo mọ̀ pé yọ́ yẹ yín bàbá mi kò ní yẹ ẹ̀ lẹ̀ mo ní kámẹ́rà ló yẹ kí n bá yín sọ ṣùgbọ́n wọ́n rán mi àwọn tó rán mi iṣẹ́ orí agbágbé náà ti ní jẹ yọ́ yẹ yín bàbá mi kò ní yẹ ẹ̀ lẹ̀ ẹ̀ ní ṣubú dànù nǹkan ò ní sẹ́mi yín àwọn olólùfẹ́ yín pọ̀jà àwọn ọ̀tá yín lọ kò sẹ́ni tó sì wà láyé tí ò lọ́tà ṣùgbọ́n ẹni lọ́kàn wípé ọlọ́run nífẹ̀ẹ́ yín ọlọ́run tó sì nífẹ̀ẹ́ yín náà ló fọ́ta yín hàn yín bọ́lọ́run bá sì ti fọ̀tá ẹni hàn ni kò lè pa ni mọ́ òní ó para rẹ̀ páńpára rẹ̀ sẹ́ olóhùn pajá ìbomú kíra mi démi náà ni ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ bá sẹ́ndì ròyìn fọ́gàn náà ó jọ o kódà kó jẹ́ ọ̀tá Yorùbá náà gbé ròyìn ń parẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé ìròyìn fèkì ni mọ́ bọ̀n fẹ̀nù sí fílẹ̀ ní tí ó báyé rẹ̀ jẹ́ yóò báyé rẹ̀ jẹ́ lọ́jọ́ tí déètì rẹ̀ bá pé nu kàlẹ́ndà Ọlọ́run ni mo gbẹ̀san àṣebí Ọlọ́run ni torí Bíbélì gan ti sọ ó ní banijẹ́ àṣìbàjẹ́ ọjọ́ tó o bá dẹ́kun àti báyẹn lábà ọwọ́ náà jẹ́ kanlẹ̀ ọ̀rọ̀ mi ń lọ lówe mò ń bínú pẹ̀lú bí àwọn tán náà ń gbèjà Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ń jáde tán sì fẹ́ mọ́ ṣe lòdì sí ìran Yorùbá nípa wípé wọ́n ń sọ̀rọ̀ òdì ìránṣẹ́ sí Sunday Igboho tí ò ráyè tiwọn wọ́n wá ń lépa Sunday Igboho anthem yẹn sì ní ẹ lépa ìṣọ̀kan ẹ̀yin àgbàgbà yóò bẹ́ẹ̀ dìde o mo ń gbé àfáà mi bọ àfáà kí wọ́n sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí ó dá ẹja fi mọ́ bẹ́ẹ̀ náà bí Awolúfimọ́ ibà kéde fún Yorùbá nìsàn fún Oòduà nìsàn káfàtà alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn wa níbi tá a ti mọ́ dami tútù síwájú tá a ti tẹ̀lẹ̀ tútù ẹja bẹ̀rẹ̀ látòrí ọ̀dọ̀ bàbá Sunday Igboho náà ni fọ́nrán kínní lákọ̀ọ́kọ́ ló bàbá dénú àkójọpọ̀ ròyìn fọ́nrán bàbá wa Sheikh Akeugba Gold fọ́nrán méjì náà ṣe wọ́n sọ nípa Gumi wọ́n kìlọ̀ fún Gumi bẹ́ẹ̀ náà ni wọ́n pe àkíyèsí wa sáwọn nǹkan kan tá à rántí wípé Gumi fira ẹ̀sẹ̀ lẹ́yà lọ́dún náà lọ́hùn nítorí bàbá Sunday Igboho wà láhàámọ́ ní Benin Republic ó wá sí Igboho àti gbáyé náà ti ń fọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń su tán ti ń wọlé sí wa lára táwọn Ọ̀yọ́ náà sì ń wora wọn ràn tán fi wọlé sí wọn lára sáwà alẹ́ ìgbàbọ̀dé ni eléyìí ga o wọ́n ti bá gbónú gbó tán à ń bọ̀ bẹ́ẹ̀ bàbá Akeugba Gold sọ dẹ́ndé ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé ẹ̀ ń wora yín ran àwọn tí ń balẹ̀ Yorùbá jẹ́ yìí àwọn àwa kan ń gbé sókè àwọn eléyìí sì tún bọ́ sójú agbábí Ọlọ́run ló ní kámẹ́rà wà Ọlọ́run ló ní íńtánẹ́ẹ̀tì wà wọ́n sì ń fà wálẹ̀ nítorí ọ̀nà àtijẹ mo ní ẹ mọ̀ wọ̀rí kámẹ́rà wà ìrandíran wọn bá àwọn tán Yorùbá tán sọ fún wa ìmíì tí ò sákọọ́lẹ̀ rẹ̀ ìmíì wọ́n kọ́ àwọn míì tuntun kọ́ wọ́n sà ń kọ́ oríṣiríṣi ni bó ṣe wá sí wọn lára náà ṣe ń kọ ìtàn Yorùbá ṣùgbọ́n bá ìtàn Yorùbá ṣe kọ láti sẹ́ńtúrì tí íńtánẹ́ẹ̀tì ti wà torí wọ́n bá lórí agbágbé gbogbo nǹkan fẹnu wọn sọ wọn sì ní síbẹ̀ wọn gbà náà láti ṣàlàyé fún àrọ́mọdọ́mọ wọn irú àwọn àrọ́mọdọ́mọ tiwa ẹ̀ ní àwọn gbomi ewúro sí wọn lójú wípé kò tán ẹ wo táwọn bàbá yín dá lára àwọn àgbà òsìkà síbà àwọn bàbá yín ò dá àsán náà fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ wọ́n ń sọ̀sọ́kúsọ ara wọn lè ní ìsìn wọ́n ń jáde wọ́n ń bèèbú wọ́n ń ṣépè sórí ara wọn bàbá tí wàá kó lọ́dọ̀ bàbá Akeugba Gold tán á yà lọ́dọ̀ àfà Akimu òun náà sọ ségesège ọ̀rọ̀ sí bọ̀dà Mákindé
pé ojú wọn kàn jọ ojú rírọ̀ ni pé wọ́n kàn fi ojú rírọ̀ bò wọ́n láṣìírí ni pé inú wọn le ó ní alábàgebè ní ọ́ mo ló dáa this is the right time gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá àwọn tí ò tó àgbà ṣe tọ́kàn ń wuga lábẹ́ aṣọ tó ń ṣe bí àgbà ẹ̀ tó ń ṣe láńgbáláńgbá ẹ gbàgé àgbà lọ́wọ́ wọn ìṣàgbà o torí kọ́ mọ́ bá da ipò ẹ̀yin àgbà nù ó dára bá ti wá kó ń bẹ̀ tán á wà á yà lọ́dọ̀ àwọn mùsùlùmí ti Ìbàdàn ẹjọ́ tí wọ́n rò ní kinní lánàá ẹ rí báwọn oníṣẹ̀ṣe ṣe àwọn ní ẹjọ́ yẹn kì í ṣe gbogbo ara náà ló fi tẹ́ àwọn lọ́rùn ṣùgbọ́n inú àwọn dùn lápá kan ó bá àyàn nú jẹ́ lápá kejì èmi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n da ẹjọ́ yẹn nù fún àwọn méjèèjì ni pé mùsùlùmí gan ò láṣẹ láti máa wọ ìjáàb náà mùsùlùmí náà bá rè túnra mú pé àràbà àwọn atúnra mú odò ńgbárèrè àwọn ọmọ wọn máa wọ ìjáàb wọ́n ní ilé ẹjọ́ ẹ káre o àṣẹ ń tó mú wọn sọ wípé àwọn oníṣẹ̀ṣe ò lẹ́tọ̀ọ́ àti máa wọ ìjáàb lọ sí ilé skul aládàáni ẹ̀yin mùsùlùmí wá fẹ́ tó rẹ̀ wá fẹ́ lọ agídí irọ́ what is good for the goose is good for the gander bẹ́ẹ̀ bó ṣe sọ́nù o ṣùgbọ́n àwọn mùsùlùmí àwọn ò ní gbà o wọ́n ní kàn mọ́ wòra àwọn ràn àwọn ọmọ àwọn gbọ́dọ̀ wọ kíní ẹ̀sìn come first pé kódà kó mọ̀ já wọn làwọn ní skul kó mọ̀ jẹ́ ìjọba gan lónìí kó jẹ́ skul aládàáni àwọn ò wọ ìjáàbù ní bẹ́ẹ̀ ṣe máa ṣe nù ẹ̀yin mùsùlùmí alálàáfíà orí ìkànnì yóò dáa fún yín o ṣé ń rí wọn ẹ mọ̀ ní àǹtàbùkù ẹ̀sìn yín o àgbà gbogbo ọ̀nà là máa wá láti fi kógun já tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí. bàbá tí wàá kó ń bẹ̀ tán àyà ní Uni Ọ̀ṣun ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tá a mú wá tán ni wọ́n fẹ̀sùn kan àwọn ọmọ ológun kan àwọn kùrúùtù tán ṣe gboyè tán ṣe ṣe graduation wọn tán ni wọ́n rè bá àwọn ọmọ ọlọ́mọ sùn wọ́n ṣe wọ́n báṣabàṣa ní Uni Ọ̀ṣun iléeṣẹ́ ológun mọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ka ti Ọ̀ṣun state ẹ fẹ́ gbọ́n tán sọ wọ́n mọ̀ dínà ẹ̀ wọ́n ní kán mẹ́rin wá mo ní padà ìgbà tí mo wo agbẹnusọ wọn náà olórí ológun bẹ̀ ọmọ orúkọ Fúlàní ní jẹ́ àfẹ́mọ́ a sì ń bọ̀ lórí pé wọ́n sì máa ṣe state army níbi tá à ń bá bọ̀ yìí kò ní jẹ́ state police nìkan wọ́n sì máa ṣe state army ṣẹ́ẹ̀rí kán máa gbé èèyàn wá láti ilẹ̀ Haúsá wa máa fi dárúgúdù lẹ̀ pàápàá jùlọ army àwọn máa ṣe state army o kì í ṣe state police nìkan ló máa jẹ́ ṣe state army wa a bẹ̀rẹ̀ nísìn bàbá tí wàá kó ń bẹ̀ tán àwọn àyà lórí ọ̀rọ̀ ti bọ̀dà Gbajabiamila ọ̀rọ̀ ìmọ̀ ń fẹ́ lójú sí ni o every day by day ni o day by day I pray ẹ mo mọ̀ bẹ̀rẹ̀ wá sí wọ́n jẹun nígbà tá a wà kékeré nù dear Lord God these three things I pray to see thee more dearly love thee more dearly follow thee more dearly follow thee more dearly akọ ìkọkúkọ nígbà tá a wà kékeré wọ́n ní daily náà ní update ń wà lórí ọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n ti tú ọ̀rọ̀ ìdí ọ̀dọ̀ SGF wọ́n náà fún arákùnrin lọ́fíìsì ní secretariat kì í mọ̀ ṣe kékeré wọ́n ní àmọye oríṣiríṣi ẹ̀sùn àrí olódò rẹ ti gbọ́ àwọn èèyàn náà ganu sí i wọ́n láwọn ò ní kúnu lórí ọ̀rọ̀ yìí mo ló ti dáa inú mi dùn pẹ̀lú gbogbo ohun tá a ti ẹ̀ ń gbọ́ ẹ̀ à ń gbé wọn bọ̀ wọ àwọn tó sọ̀rọ̀ lé lórí wọn bá fẹ́ lójú dáadáa wọ́n sì jẹ́ àrí òkodoro ọ̀rọ̀ wípé kì í ṣe Gbajabiamila nìkan tó bá lọ jámọ́ lórí ìṣó nìkan o wọ́n náà tó máa forí ko máa pọ̀ wọ́n sì ní kí olódòdó ṣe pápápá kán mọ̀ jẹ́ kó dàbí ti Buhari lẹ́yìn ìgbà tí Buhari kúrò lórí oyè tó tún wá kú tán ni wọ́n ṣẹ̀ wá mú àwọn olè nínú ìṣèjọba rẹ̀ wọ́n ní tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ni àníṣó rẹ̀ tiẹ̀ sọ sóòrẹ̀ ẹ bá gbọ́n tí sóòrẹ̀ sọ ẹ fẹ́ gbọ́ ẹni tó ti ń pe ọ̀gá rẹ̀ ní kírímínà tẹ́lẹ̀ ó lóun ò sọ ó látọ̀gá àtọmọ sẹ́ni mo ní lẹ́nu rẹ̀ sòwò rẹ̀ ó mọ̀ tí kò nù kan tán ó tí ìyanjú kan tán 200 million naira bail ló ṣe san so ọmọ yẹn tán gbélé ọ lórí eléyìí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ó wọ́n ti ẹ̀ ní láti ọ́fíìsì SGF pé àwọn gan wà lára àwọn tó ń taari àwọn ambassador látòkè òkun tó ń taari ẹ̀ sí ọ́fíìsì yẹn ẹ wá yá ní ìsìn ẹ wá ní fake office ni. bàbá tí wàá kó mẹ́ta àyà lọ́dọ̀ àjọ EFCC níbi tí wọ́n ti fi àwòrán àwọn méjì kan síta wípé ẹ wá wò wọ́n jí owó ni o wọ́n ní 986 million fraud EFCC arraigns 2 àwọn méjì companies àti àwọn ilé iṣẹ́ méjì ní Èkó mo ní sọ́mọ ìyá àti ọmọ bàbá láwọn ilé ni wọ́n fẹ́ jọra wọn ó dáa àgbè yín débẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni àwa àfihàn ya ilé láàfin káde gbogbo àkórí ìròyìn lẹ̀ níbi tí a ti mọ̀ gbọ́ láti ọ̀dọ̀ àwọn analysts àwọn security analysts wọ́n náà fẹ́ lójú wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí bí US ṣe kó àwọn ọmọ ogun wọn kó Nàìjíríà bẹ́ẹ̀ náà ni
iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà ti sọ̀rọ̀ o wọ́n ní ó sì kù 200 ọmọ ológun US Nàìjíríà o mo ní mélòó náà kó lọ wọ́n láwọn ò ní sọ fún wa wọ́n ní ṣùgbọ́n ó kù 200 ló sì ṣẹ́kù gbogbo wọn kọ́ náà kó lọ mọ̀ ní ta ló wá ń parọ́ fún wa sí bí USA ní gbogbo wọn náà ti kó àbáwọn oní intelligence náà filẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn analyst ilẹ̀ Haúsá náà jáde síta náà bá bẹ̀rẹ̀ sí fi Trump ṣe yẹ̀yẹ́ wọ́n fi àwa Kristẹni náà pa wọ́n ní kò tán bí ò tán àwọn ò sọ fún yín wípé Trump nìkan ṣe kò ní yí lọ́kàn òun play politics ni mo ní ó dáa bá bá dénú àkójọpọ̀ ròyìn àjọ ẹ̀yin náà ń dúró de kó bàjẹ́ ni ọ̀tá ń lùlù bàjẹ́ olúwa ní oníjẹ́ ó dún ṣùgbọ́n Ọlọ́run ó gba bòmí ìyọsí àjọ sọ àfojú wọn hàn bá bá dénú àkójọpọ̀ ròyìn àníríjù báyìí lọ náà àwọn àkórí ìròyìn ìwọ̀nba omi tútù tá a dà lẹ́yìn náà ó ti tó tẹ̀lẹ̀ tútù àní tẹ̀lẹ̀ gbóná láṣẹ Ọlọ́run Èdùmàrè happy weekend lẹ́ẹ̀kan sí o wẹ́yẹ̀wẹ́yẹ àti wọnú Abala Sanawole Abala no space for sharia in Yoruba land, no space for blaspheming law in Yoruba land, no place for jagidijagan, no place for monafiki, no place for ìmọ̀líle. Ẹ ṣe cheese sọ ìfìtì mi o ẹ ṣe Mushin ẹ ṣe ọlọ́ọ̀sà sínú àfi pátá ó fìtì mi traditionally fine Yoruba boy. Alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole ẹjẹ́ bẹ̀rẹ̀ láti Iran níbi tí Iran tí wọ́n ti ní àwọn ti ṣetán láti sin òkú Ayatollah àwọn o ṣùgbọ́n àwọn ò fẹ́ rí European kankan bẹ̀ orílẹ̀-èdè Europe kankan àwọn ò fẹ́ yín torí ńgbà tí ogun le ńgbà tí àwọn nílò ìrànlọ́wọ́ yín àwọn ń ran ẹ̀dá sí wọ́n gbèsè USA lẹ́yìn náà wọ́n láwọn ò sọ pé wọ́n gbèsè USA lẹ́yìn ṣùgbọ́n ọgbọ́n àrékérekè náà ta fáwọn gbẹ̀yìn USA náà wà pé USA kan mo ní tó ọmọ pé ìjà náà sì wà láàrin USA àti ọ̀pọ̀lọpọ̀ European country wípé nígbà táwọn ń jà wọn báwọn dá sí ọ̀rẹ́ sí làwọn ọ̀rẹ́ la ó máa ṣe ọ̀rẹ́ la ó máa ṣe àwa ò já mọ́ wọn láwọn European ò báwọn gbìnrin nígbà náà ẹ̀yin náà tún wá dé ẹ ní ẹ̀fẹ̀ rí wọn níbi òkú Ayatollah yín ò torí ìbọn bá wá bí ẹni pé wọ́n wá fi ń ṣe èyẹ ni mo ní ta ń fẹ́ wá tẹ́lẹ̀ wọ́n sá ti ń sin òkú yẹn lọ báyà àmọ̀ bóyá sọ táwọn ò lọ bá ti wá kó ń bẹ̀ tán á wà sáré yà lọ́dọ̀ arákùnrin kan ẹgbọ́ sẹ́ẹ̀mọ́ dáadáa Onuora Ezi Okafor náà ní orúkọ rẹ̀ fọ́nrán rẹ̀ kan àwòrán rẹ̀ ló gba orí ẹ̀rọ ayélujára kan wọ́n ló sọ wípé òun ra Mandilas building mo ní sẹ́yìn kan ló ní Mandilas ni ó lóun yáwó ra ni o ó ní ṣùgbọ́n nígbà tóun tún kọ́ lẹ́yìn ìgbà tóun rà tán òun tún ṣe òun wá àwọn apá kan òun sá wó palẹ̀ òun wá tún kọ́ fúnra òun ni o kì í ṣèjọba lówó ó ní báyìí ó ní Lagos State wá fẹ́ gbà lọ́wọ́ òun. This is pure injustice. This is injustice. This is somebody's property people are moving out from his building. Look at the vehicles. The comment is nice. He said the governor said you should come and pack this thing and sell my properties. This is pure injustice. This is pure injustice. This is injustice. Order. You say that the governor is aware that people are coming there to vandalize and pack all my properties. This is pure injustice. This is pure injustice. If this belongs to you and you're taking it like this, will you be happy? This is my property. I see people are moving and packing everything in my building, taking it, buying them, selling them. And you said that the commissioner of police sent you and the governor sent you. It's somebody's property. This is pure injustice. Oga, is this okay? Is this okay? Somebody's property. People are packing my property. Is it okay? If it is really like, is it okay? You are here to. You are protecting them to collect my things. Is it okay? But is this right? I know the human being. I'm not the property. People are vandalizing my property. Is it okay? The CP said. The CP said you people should vandalize, carry all my properties away, and they are protecting them. You said the CP and the government sent you people to come and pack my properties. By this time of the night, it's Friday. You packing. Look at vehicles line up here. And you people are packing them to me. Is it okay, Oga? Okay, if I'm like, and you are protecting them. This is pure injustice. This is pure injustice. This is wrong. This is wrong. No problem. No, they're asking people to stop. Now, what you're giving them, you're protecting them now for them to pack all my things, to move, vandalize my property, and move out my property. Is that okay? And you said the CP, now we were aware of it, and the government sent you, give you approval. Is that okay? Is that fine? Yes, you're from man's words. I don't know what you're saying.
Your fellow man sweats. What I come to work for this Lagos, you people now came and be backing it up and you say the CP is aware. This is bad. Look at vehicle. Let her come. Look at vehicle. Look at vehicles and people that's marked vehicles here. I said you said that CP is aware of this and you said that government sent you to come and vandalize the building. That I have approval. I have Lagos State government approval to renovate. You came here and barricade and packing my ACs, leaving my list, moving everything. And you said look at all my properties. It's Friday you people and your property. I said CP is aware and the government sent you. This is bad. This is injustice. I'm sure the government will not be aware of it. The government cannot send you to come and pass on. What does the government need ACs, need lift, need my property for? No problem. Look at the vehicles. Look at this. These are things that I bought with my hard-earned money. These are things that I bought with my hard-earned money. People now came, so the CP sent you and government sent you to come and vandalize and take everything away from by this time. What is the time now? Is this okay? This is pure injustice. Look at the vehicles that they pack here. They want to empty that building this night. Look at. Okay, you are moving, Abi. You are taking it out, Abi. What's the plate number? This is the plate number of the vehicle. This is our fourth vehicle. No problem. You said the CP is aware that people are coming here to by this time of the night. Which government will allow you to come and work on Sunday? Which government will allow you to come and work on Sunday? On Saturday and Friday night? Which government will allow you to pack a bookie and come here? Is there any of these from government? Is there any of these government from government? Are these people government officials? Are they government officials? These people have a approval from Lagos State government to renovate. If you want to see the building for any reason, does that also give you the right for you to now go to my property and start vandalizing, breaking everything that is building down from the 15th floor to the first floor, packing them and putting them in a bus, line up buses like this, taking them out from my building, and the CP gave you the instruction. You have a task force, and Lagos State government is aware. The government giving approval, and Nigeria police is giving them protection. Are these boys here? Are they from Lagos State government? Are these boys here from Lagos? Are these advocates people from Lagos State government? Open this thing. Wait. Open this thing. So you are giving the protection. I should not open it. You are giving them. I should leave them. I should open it. Who is your guy? Sipo. Is it right? Is it right? Is it right? You are protecting them to carry my things out of my building. My own business. I'm here in the instruction that I should be here. So, to protect them to carry my things. Carry your things, sir. So they're carrying property from here. To carry my things out is important. That's a given instruction to go to the city given instruction to come here and protect them to carry my things away from the building. My own is to protect the building. So this is how you are protecting the building. I don't know. You don't know. You met them here. You met them here. You met them carry. So you have. I didn't see anybody carry anything. Don't tell me that I got them. Don't tell me that. Okay. I'm telling you something. Okay. I came here and met all these vehicles here. Since Friday. Since Friday. You came here on Friday. I came here on Friday. Yeah. I'm coming here every day. And all the results of the truck that be carrying things here. This number does it belong to the government? This number. Is this the government number? That one is also moving. They're all disappearing. Number one. But see them. They're all disappearing. No problem. No problem. Maybe I run away, Abi. Ẹ wo okú ọkùnrin ìbọn ro àgbọ̀ lẹ́nu ẹni tí wọ́n kó nǹkan rẹ̀ lọ olówó ni ọmọ Ìgbò ni ṣùgbọ́n sódà bẹ́ẹ̀ kí lẹ tà fún. My name is Honora Ezokafo. I'm from Anambra State in Nigeria. Some videos were put up on social media by me, and I want to make clarification because a lot of people were asking what actually happened. So I just want to take out this time to explain what actually happened. This is regarding the Mandela's property where some of the videos showed where people were rooting properties that belong to the building that I own through my company, Area FM Radio Limited. Mandela's building was formerly belonging to Mandela's Group Limited. But sometime in 2020, the company wanted to sell the property and they offered it to the public. I picked an interest and I bid for the property. And we agreed, on the price of the property, but due to the fact that the property was a little, it's a 17-story building, so the amount was also huge. I didn't even have the money then. So what I did was I seek for financing from Zenith Bank. So 2019, I wrote a letter for financing of the project of that property from Zenith Bank.
That was Mr. Ebenezer, was the former GMG of Zenith Bank. So he approved that loan. No, but within a few time of the approval, when COVID came, so it became even more difficult for the bank to disburse that purchase, which also delayed a little bit. Eventually, the bank paid. 28th of August 2020, the bank paid for the property after I must have met up with my own requirement, which part of them was for me to provide my own equity contribution. And of course, I did. So the bank bought the property, and since then, from 2020 up until now, I have not had any. I never have or had or I'm having anything that has to do with title issues. The property in question, I have the title documents of the property. The moment the bank paid for the property, the Mandalas Group Limited transferred the title of that property to us in the name of Area FM Limited. It's a subsidiary of Adorabes International Limited. So since then, we've been enjoying peaceful occupation in the property without any interruption until sometime in 2024, to be precise, 21st of January, when a fire incident happened. In fact, fire engulfed the property. So after then, the Lagos State government, through the agency, Safety Commission, sealed the property, and everybody was meant to vacate the property. Of course, after the fire incident, the Lagos State Building Control Agency came, started demolition. The fire in question affected only the first floor, third floor, and maybe a few of the fourth floor thereabout. And thank God to the Lagos State government firefighting agency that also helped out in putting out the fire. And also kudos to also the governor of the state who also made sure that everything was put into calm. However, the Lagos State Building Control came and started demolish part of the property and all that, after which the property was open to some kind of difficulty in putting it back to use again. Of course, I have to sort for from Lagos State government to also put it back in use, because don't forget that at that time it was still on loan, so I have to also make it possible for the building to keep on servicing the loan. All right, so I went to Lagos State Safety Commission. They said before they will be able to talk on that property, I have to go and do non-destructive test. Then they referred me to Lagos State Ministry of Material Testing and Laboratory. So I went there. We wrote to the agency. This is the letter we wrote to the agency regarding for them to do the test on the building. This is the letter we wrote. Eventually, the agency received acknowledged letter and they raised an assessment for us to pay, which is we also paid to Lagos State government. After which they carried out the integrity test on the property. After a few time, the test result was out. This is the integrity test report that came back from Lagos State Ministry of Material Testing and Laboratory, and these are the reports. Eventually, the final report of what it shows that the building is stable and the building doesn't have any issue. Look at it, so that we should go ahead and renovate. At that point, we went to Physical Planning Authority for us to apply for renovation permits for us to be able to to start development and also remodeling of the property. And they listed everything that we needed to do for us to go back to renovation. Part of them was for us to go and do our architectural drawing, which we also did. The structural drawing we did. We also structural drawing, MIE, all the whole drawing, we completed it, and other requirements which we met. At the end of the day, the Lagos State government now, including the non-integrity test, which was even part of the major request from every agency that we went to, requested for this integrity test, which was part of the documents we submitted and the title documents and all that. So eventually they issued us a certificate. This is the approval permit. They issued us a renovation permit dated 18th of August 2025. This is barely about a few months behind. So we tried to also go back to renovation of the property. Of course, it's also a setback to our business. So what we did was also request for another additional fund from the bank for us to renovate the property. We requested for funds from the bank to renovate the property. So, which in principle, the bank has actually approved the loan for us to renovate. However, to our greatest surprise, on Friday, we have security personnel on site. On Friday, I was at a TLS where I went to submit the renewal of my traveling visa because I'm supposed to be traveling for some business engagement. Some of my staff called me that there are members of the Lagos State agency, Lagos State Building Control, the task force of Lagos State, and the policemen. They were in the building trying to enter into the property, and they are insisting that they must open up the place. And I told them that, what are you people calling me for? If they want people to open, there's nothing we are hiding. We're not doing anything on the building up now. Open for them, let them go. Let them go and check. Let them go and inspect. If also they want to do inspection. And they brought the key, they opened for them. They went from ground floor to 17th floor. They went there and inspected everywhere and came back. But today, another surprising thing was that they now asked my boy not to come back to the building anymore.
that they are going to take over the property. My boy, my Instagram handle is at Andorra Best. I all the whole of the all what happened, the video of people why they were telling my boy that they will break the gift if he fails to open it. Is there? If you go there, you will see them. There I posted some of the video. If you go to my handle, you will see that. You see them. So eventually, the boy was even telling me in the video that I'm only working. That my boss asked me to open and lock, and I'm working now, and left. They went up into the building, used hammer, broke all the whole doors. The second floor, the fire did not affect the second floor during that time, and that was where we had all the equipment we imported for the renovation, both our lift, we bought brand new lifts. The building had 3 lifts before the fire, and we bought 3 brand new lifts, the air conditioning system, the panel, a lot of things, everything in the place. This architectural plan here, we have about 72 rooms hotel that is planned to be on top of the building. Every equipment, both sail, both fridge, both ACs, everything that we bought part of that second floor as our where we have our storage was broken and taken away by the men of I don't know who they are anyway, because I was meant to believe that they were people from Lagos State Lagos State Building Control Agency. The vehicle they came to that day had the name written boldly written on their vehicle, Lagos State Building Control Agency, and the other vehicle was Task Force Nigeria Police. So because there was no information, they came in on Friday night evening where we could not be able to reach out to people or ask questions. And send all our security people away, send everybody away, take over the property. So but because I was busy, so when I was done with what I was doing, I came back to the building to know what actually is going on. But behold, I got there and I saw trucks loading our properties from the building, loading them and taking them out. I was like, what is happening? I met one lady there. The lady talked to me like if I am nobody. The lady was, her name, I think I said her name is Folu, one fair lady like that. The lady told me that he was saying he just mentioned telling to say that this building, that he has instruction from Lagos State government to strip the building, remove everything from the building. In fact, the lady said, I quote her, he said, you're not going to remove any pin from this building. That they're going to take everything off and eventually they will demolish that property. This property. That the Lagos State law says that once Lagos State demolishes the property in Lagos State, it becomes their own. And I was telling her, I don't have any issue with the Lagos State government. I don't have any issue with the tax documents. I don't have any issue. And the integrity test of the property, I have submitted it also. And the test, the certificate of renovation, I have it. So why do you want to do this? Are you trying to intimidate me or what? What is the problem? I don't have any court case. There's no judgment on the property that says you should come and take possession. And even with that, why do you even want to take my properties? Even if you want to do anything, those properties belong to me. I bought them with my own money. So even if and he was saying that the governor that I know would not do such things, because I have seen him in one of the where he went to address some people, where he shanties on the road, he gave them time to remove this. Even if the governor wanted to do anything on that property, he would give us time to say, okay, remove out the one to take away the property. But in this case, without information, he bumped in on Friday evening and now start removing our properties. At that point, I was helpless. What I did was I went to Lion Building and I got police officers. I reported to them. They gave me 3 policemen. We got there, we saw trucks and we stopped some of the trucks. Some of the trucks, and to my greatest surprise, before going there, I called one of my friends. He said, "Commissioner of Police." I said, "Something is happening. I don't understand what is going on. I don't understand what is going on." What I told him then, he now, I gave the phone to the police officers. So he told them that if these people are not giving them clear explanation on why they were there, that they should take the buses and not go to the station. But behold, the lady came out, and the lady came, one fair lady like that. When she came, she drove into with a black car with one other guy. They called, and to my greatest surprise, the commissioner of police now called that my friend, and that, according to him, he said that the commissioner said that he's aware of they are there from Lagos State government, and they should allow them. And I was helpless. The man, I asked him, what do I do? He said he's the commissioner of Lagos State, so there's no how he could challenge him. So the only thing that he doesn't know what else to do. I was surprised. And before me, I was there looking at people looting my property, packing them, taking them away. I was helpless with guns. I'm not going to start fighting them. So at that point, I said, what do I even go? I have to leave. I left and I went back home. I couldn't sleep that night. The next morning again, they continue. But on Sunday again, my boy called me and said, "Oga, this thing will be secure for the past how many days? We said, why they will do something?" I said, but nothing I could do. That I'm helpless. The commissioner of the state says he's aware that the state government is also send them. So why am I going to fight government? I'm not going to fight the police. So, and I'm not going to put in my head there because the guns everywhere. So I'm not going to go there and start fighting with people who were holding guns, So I decided to go. At the point I said, let my brother come. I said, let this thing go. If we are dying, let us even die. What is even happening? We went there on Sunday evening, around that kind 8, 9, where about 10 in the evening when I made all those videos. If you go to my Instagram handle, Andorra Best, all the videos I put there, you see them. We are all captured in cameras. Right? We got there. Trucks, lots of trucks, they lined up one after the other coming in. This one will come in, they will load it and go. I called them and said, is this unfair? Is this not an injustice?
What are you people doing? What did I do? I am not fighting government. I have never in anywhere, in any contest of power or whatever. I'm not doing, I'm only here to do my business. And I'm only just here to invest and do business, which of course I'm even tired. I don't even want to do it again. If the money I invested in this state, if I should put them out, even if it's Canada or Dubai, I will have my peace. Because at this point, I'm even tired because they were blooding, I was even, and eventually, then at that point that I had to call my lawyer, who happens to be a senior advocate. It was him that even put up a call, and now he informed me that even the governor they claimed that gave them that instruction and permission was not even aware of it. The governor wasn't even aware of what they were doing in my building. In fact, at that point, and I told him, these people are still here, the police are still here, they are attacking my load. In fact, I was at that point that he now called the commissioner of police again, and they was like, what is your boy still doing? I thought the governor have said that he should stop or whatever until leave the place. The police now said that he is now aware that the LAPCA has moved apart, that he was going to call his boys out. Then also, he now called it was a three-way call, he now called the GM of LAPCA, Madam or something, I don't know, Baye or Jaye or something. He called her on the phone. She was also saying that LAPCA people are not supposed to be there, that it's, if there are people who are supposed to be there, should be the contractor. I don't know what the contract means, contractor, if LAPCA has contractor, I don't know, but he mentioned that is supposed to be the contractor. So my lawyer was saying, if the contractor, then somebody has to pay, because all the things that they are taking out from the building, they have to return it back and keep it back, and again we will have to seek justice, because this is not right. So that was at that point that that fair lady, her name is Toru. I don't know, fair woman. If you also go to my Instagram page, I know her best, you will see her picture there. She was the one that led the team that came to vandalize the root and took everything that I have, everything that I've labored for years, everything that I've been buying to renovate that property. They took everything away. Kì í sọ kékeré o, odidi mandilas adúrò owó tí ó ti ná, adúrò owó tí ó yá, eléyìí ò dáa o. Eléyìí kò tiẹ̀ ní nǹkan kan sí pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹ̀yin lẹ ta fún. Orí ilẹ̀ Èkó ló wà. Kí ló dé? Ṣé mandilas ní kéèsì ń bẹ ni? Ìyẹn kan tó tà fún, tó ná wo ilẹ̀ dáadáa. Anyway, ẹ mọ́ ti ìjà àdájọ́ torí ń tán ṣe fún yìí, gbogbo ẹrù rẹ̀ tán kó lọ. Ó kúkú ṣe kámẹ́rà, inú mi sì dùn. Ẹ rí ìwúlò kámẹ́rà báyìí. Àti commissioner of police tó ní òun pé gómìnà mọ̀ sí létà gómìnà mọ̀ sí mọ́, àti Tolú tó ń sọ pé gbójú rẹ̀ jáde tó lóun wá láti ibì kan ládùúrú test tí arákùnrin ti ṣe. Ẹni tó bá fẹ́ tòṣì láyé tí ò fẹ́ bá wọn lówó ló mọ̀ blame arákùnrin, tàbí tí ó ti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ̀ pátápátá lẹ́ẹ̀ta fún. Kí ló dé? Ó ti wà so glaring jù. This is bad. Ẹ já mọ owó ń tán sọ bóyá wọ́n sì kó owó nǹkan rẹ̀ padà fún ká mọ̀ wò. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ìgbò náà ẹ rè tún lù yín ṣe, ìwọ lè kó èkó sá kó dídé èèyàn kan ra mandilas. Ẹ rè tún lù yín ṣe ṣùgbọ́n lórí eléyìí kò jẹ̀bi o, gbogbo nǹkan rẹ̀ tán kó lọ o, o lè ní kó wa ní nǹkan lọ o. Mo kàn tún padà sórí ọ̀rọ̀ pé náà Èkó ranjú mọ́ wọn. Èmi náà mọ̀ ṣerú nǹkan báyìí fún tí màá sì jẹ́ ọmọ ẹlẹ́yà wọn, tí màá tún wá mọ́ kọ adúrú owó mi wá sẹ́kọ̀ọ́. Kò sí bó ṣe bá ń wá láàfíà tó ń ní kó wá. Ó wà lábí kéèyàn rèé invest sáàrin Fúlàní ni. Irú investment wo lèyàn fẹ́ lọ sí mbẹ́? Ká mọ̀ wò bóyá àwọn alágbára ni wọ́n fẹ́ fìyà jẹ, bóyá wọ́n sì ti trace ẹ̀ dé ọ̀dọ̀ àwọn obedient ni kò yẹ, àtórí mo kàn ń ro oríṣiríṣi ni. Ẹ jẹ́ agbọ̀n tí kò sọ àti ìgbọ̀n kankan báyìí o. Mandilas lórí ra ẹ ń dókó àparò ọgbà àpọn ni, èmi ò mọ tó fà á o, ó ń ṣàròyé àti ìmọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ìgbẹ́jẹ́ wá yà lọ́dọ̀ youth leader ẹgbẹ́ APC níbi tó náà ti wá ń defend ìyàwó Olódòdẹ wípé kí ló wà nú àkàrà títà, mo ní á ti kó lórí ọ̀rọ̀ ìyàrí Olódòdẹ ti fi ṣe àwàdà, kí ló dé tí wọ́n tún gbé sókè. Fi ilẹ̀ gbé wálẹ̀, ó lóun ò ní gbé wálẹ̀ o. Ó ní it is better for our mothers and young women to earn an honest living. Pé ayé ló bàjẹ́ táwọn èèyàn ń fojú tẹ́ńbẹ́lú àwọn òwò tí ìyá wa ṣe tán fi ràn wá ní sùkúù àti gbogbo ibi tán ràn wá tá a fi soríire. Mo lémi náà mo bá mọ́ mi ta ọ̀sán rè àtàgbàdórí nínú oko bàbá mi ó gbó èrè oko a máa ń tà. Ọ̀rẹ́ mọ́ mi kan náà dín àkàrà rè, àwọn tí ẹ̀ máa ń tà gidi ni tí kì í ṣe kékeré àkàrà. Ṣé ẹ rí ẹ kàn jẹ́ wípé àwọn èèyàn wọn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó ààrẹ ni o, kò sí tó burú nínú ọ̀rọ̀ tán sọ lọ́dọ̀ tèmi o. Ó dẹ́ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu arákùnrin. Is it not better to be noble than to be doing filthy things? It's better they know you as a akara seller than to be known as an armed robber.
It's better they know you as a kuli seller than to be known as a prostitute. It's better they know you as a body seller than to be tagged as a hookup girl or hookup woman or sugar man. So we want our mothers to be noble. Start something small. When the first lady give 100 million naira to a state and say empower 2,000 women, empower 1,000 women. She also urged the first ladies of the state, she go that you as the first lady add to it, empower more women. Is it only this grant that the first lady did? You people don't remember when she donated 2 billion to tuberculosis cases. You don't remember when she donated 1 billion to solve malnutrition. You don't remember when she donated 1.5 billion to solve the high growth of cancer operation in our hospitals. So we shouldn't look at one selling of akara. Selling of akara. My mother sells akara. My mother sells akara. When the first lady gave that grant, she didn't tell any woman that this 50,000 naira, 100,000 naira, giving you go and sell akara. They said we support your petty business. It is in your own jurisdiction to go and decide what you want to use it to do. It was the question that was thrown and an example that she gave with akara, kuli, puff. We want to appreciate you twisting words. No, you are twisting it. No, she said, quote and unquote, because Nigerians just pick that particular segment where she talk about akara, kuli. Wait now. I just listen to me. One question is being asked that, what is Nigerian women doing with the grant and other things? And she said, this money is a grant, it's not loan. All the first lady is trying to encourage is, we should not be thinking of starting something big. No matter how little you can start. The closest example she can make is, people sell akara, people sell corn, people sell kuli. All these are small business that can grow into something big. Invest wisely. So we know this is not the first time. This one is the first time. The president himself. Ó rẹ káàbọ̀ padà pàápàá láti ọjà sáré dé ọ̀dọ̀ ọmọ Ghana yìí ẹ wá ohun tó ṣe wọ́n níbi tó ti ṣiṣẹ́ rí tẹ́lẹ̀ wọ́n ló sì tún lọ wá aṣọ ọbẹ̀ ó sì múra ó sì gbé helmet sórí ó sì lọ fi gbé owó jáde o wọ́n ní watch former bank guard ni o bí àwọn security wọ́n ní walks out with bags of cash in old uniform before fleeing to Ghana from the UK. Mo ló yẹ kán gba uniform lọ́wọ́ rẹ̀ wọ́n ní wọ́n gbà o ó wá padà lọ síbi tó ti ṣiṣẹ́ tó ti ṣe megad ní báńkì ó sì gbé owó jáde. This is the moment a former G4S security guard used an old company uniform to deceive bank staff into handling over £117,000 UK ló ṣẹlẹ̀ before fleeing to Ghana. Footage played in court shows Kwabena Kisi Emebanplayer, 40 years, carrying a large security briefcase and entering a Satenda bank in Brixton, South London on July 5, 2022. He is wearing a helmet with the visor down and a glacier and a face mask with his old uniform from when he worked for the G4S private security company from 2019 to 2020 in a court heard. Bank CCTV allegedly captures the moment Kisi tricked staff into granting him access to a secure office where they unknowingly handed over bags containing £117,000, 200 in cash. He then casually walks out with the money inside the briefcase. He's later seen walking along the road carrying a bin bag with the cash inside after changing his clothes. When Kisi then orders an Uber and driven away from the scene, staff only realized they had been tricked when the real G4S guard arrived to make the regular Tuesday collection. The thief flew to Ghana, Accra the next day and stayed there for nearly 4 years. Keys deceitfully planned only unraveled on March 26 this year, 2026. Lọ́wọ́ sẹ́bà wọ́n ní bírọ́bà lọ fógun ọdún sàn kan náà lóòótọ́ ò bá o. Ṣùgbọ́n òótọ́ ilé yìí ó slow díẹ̀ ọdún 4 ló lò. Irọ́ ẹsẹ̀ ẹ̀rọ fast gan. Eré ni mo ń sáré mọ́ gbé Uber ni tàbí kó gbé jet irọ́ mọ̀ ni. Tí irọ́ bá lówó lọ́wọ́ yóò gbé jet ní private jet. Ṣé wá róòótọ́? He had made the fatal mistake of ordering an Uber with his real name and phone number after police were notified. Wọ́n níbi tọ́wọ́ ti bá nù yóò jẹyàn rẹ̀ nìṣú. Ẹjẹ́ àtẹ̀síwájú àròjọ Musolókun. Ẹjẹ́ awásáré yà lọ́dọ̀ arákùnrin kan tó sọ wípé rí fúláàgì ó ní island kan tó súnmọ́ China Tibetan náà máa ń pè ìgbà míì wọ́n máa ń shorten ẹ̀ wọ́n á pè ní Tibet
ní agbègbè China ni wọ́n ló mú flag dání níwájú UN headquarters wọ́n ló sì sun ara rẹ̀ ná mo ní kí ló ṣe é wọ́n ní arákùnrin kan tó mú àìsíà Tibetan lọ́wọ́ ló ti para rẹ̀ o nígbà tó juná sí ara rẹ̀ ní iwájú United Nations headquarters ní New York ní ọjọ́ Thursday yẹn níjẹta o wọ́n ní in apparent protest against Chinese rule over Tibet pé àwọn ò fẹ́ kí Chinese wá mọ́ rule àwọn mọ́ àwọn ti gba òmìnira àwọn ò sí lábẹ́ China mú wọ́n ní sílẹ̀ ló wájú ò para rẹ̀. Law enforcement responded to a 911 call at around 6:30 p.m. and observed a 52-year-old male with across his body in New York City. Police department spokesperson told Cable Network. Ṣùgbọ́n aṣọ òbó ọmọ yẹ rẹ̀ mọ́ o ọmọ yẹ rẹ̀ ti rìn o wọjà wọn ló tiẹ̀ ṣe live Facebook video ni. Wọ́n ló ga gbogbo ọ̀nà ṣáálẹ̀ àwọn kìíní ìfimọ́ protest. Èèyàn wà dáná sunra rẹ̀ Nàìjíríà torí kò fẹ́ protest. Ṣé wọ́n rẹ̀ lè ṣe ń bo ó sá ti para rẹ̀ òun ni ìwọ lọ́hùn kí ni gbogbo ilé ọmọ anífowó sí ṣé yẹn wá ní kí China kán gbẹ́sẹ̀ kúrò lórí Tibet ó já tẹ̀wájú àròjọ mùsùlùmí jẹ́ wá sáré yà ní ó dáa níbẹ̀ jẹ́ wá sáré yà lẹ́dọ́ níbi tá a ti gbé wọn ní Ọ̀pẹ́bólú security squad demolish the building of the ọ̀gá pátápátá of kidnapping for Obage wọ́n lọ́gà pátápátá ni o ajínigbé wọ́n ló dáńtọ́ nínú kan jíyàn gbé ẹ bá ń tẹ̀sí ẹjá wò ó. Demolish the house of some kidnapped suspects or that have been apprehended by the police. The one that was just interviewed, the person of Solomon Johnson, who hailed from Delta State. The major person is the owner of the house, who is the kingpin, who had the kidnap situation. After releasing the suspect, demanded 11 million, and after that, he wanted to go for the wife kidnap, but unfortunately, Nemesis caught up with him. The sad aspect of this whole thing is these persons are not from Edo State, and they are not indigenous of Edo State. Although, like we know, the public know, some of our persons give them aids to achieve this purpose. Like I keep warning, and I say every now and then while we broadcast, we have told the general public that under the leadership of Senator Monday Okpewolo as the executive governor of Edo State is no longer a safe haven for criminals. We have advised that if you want to live in Edo peacefully with us, you're welcome. But if you intend to disturb us with your criminal acts, it's better you just start running. Leave Edo, because we will definitely apprehend you. The persons that were caught here would not think that this day would come, it will come to pass. But unfortunately, you know, like we say, every day for the thief, but one day definitely for the owner. And today is the governor's day, so they will face the wrath of the law. We use this medium too to advise those that are Okagele of communities. I said in my last broadcast that the governor warned. And because of this particular issue, again, the governor is so bittered that he will want to see those Okageles controlling various communities. So we have been given a deadline of 21st, but we'll communicate further when exactly we want every one of them to come profile. ó ń lẹ́rí yóò wá ọmọ Yorùbá dá àwọn bàbá ẹ bá ń pe àwọn èèyàn Gani wá kán wá wòran ẹ wá wò bí wọ́n ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà wọn gómìnà mélòó la rí ńlẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá náà sì rèé sánà ní ara wọn náà ń ṣe kiri ẹ̀ lérí Sunday Igboho mú o Ọlọ́run wọn bá láàmì ní ọ̀la làmú torí ti ìfẹ́lẹ̀ Yorùbá ló fi ń ṣe dáadáa ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ń dènà dé Ọlọ́run ó dènà dè yín o. For Delta na because some Oga Ife dem dey me wey dem dey go thief but if they call the powerful bo epi bo laptop dey give me dey go dey sell for real growth e don take better this year wey pass before this year now take call I dey follow dem dey do beauty before dey sell block I call dey do help I dey follow dem if they call they call the powerful bo laptop bo epi the original epi dey give me dey go dey sell na thief dem dey go thief dey call kidnap too but na phone dem dey I no dey follow dem dey go if they call the password for me follow dem dey do I call dey do help I dey follow dem for there if they go call for night for morning they call powerful for me bo laptop bo phone bo epi you see my go sell but if you at all say I wan follow dem go there till they go build the tickets they no agree my follow dem for night they just dey comot oga they no carry me follow but if they call for morning they call me they carry everything for me if they say they go rob but they no dey tell me everything finish they don kidnap na the war wey dem dey care dada
Now that was this with Rascal with Tefe. Many times now the parties they call give me map go say for regrowth. The year we passed before this one, now they follow the day. I know they feel happy. Where did they stay? Now they stay with Tefe for year too. The second mark they guide us for Percy. If you sell like anyone they give me now the collect order. I don't feel any amount they give me. So that they'll give me 50, 30, 40, 60. No. For this day where no matter. the man where you enter house, what you go do? The man when I phone I go phone now collect. I just phone. Ó lè jẹ́ wá fẹ́lẹ́ ká gbogbo abala ti Sanawole ńlẹ̀ ẹ jẹ́ wá sáré yà ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ níbi tí àwọn èèyàn ti ń gbé wípé gbogbo tí àwọn bá ti rí bàbá Ìjẹ̀ṣà làwọn ọmọ fẹnu bá bẹ jẹ wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ sí sóko ọ̀rọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀ wípé kò tán bí òtàn ẹwẹ́ ń tẹ̀ ń pọ́n lé pé ó lọ fi ẹlẹ́wọ̀n ẹni tó tẹ̀wọ̀n dé lórí fi joyè Ọlọ́run ọba àwọn èèyàn mọ̀ burú o bó bá joyè ńkọ́ ó bá joyè ńkọ́ àìmọye wọn tí ọwọ́ ò bà tá a rí inú fọ́nrán wípé wọ́n ń jalè fraud tó tún defend ẹ̀ pé is a card fraud yìí ṣe yahoo yahoo wọ́n mọ̀ jọba tó bá bàbá Ìjẹ̀ṣà tán mú tán fìyà jẹ tán fi joyè ńkọ́ ọba tiẹ̀ láwọn ò fi joyè wọ́n náà gbé mọ́tò fún ni àwọn ò fi joyè àwọn ò sì fi jàǹbá sẹ́dọ̀ àwọn ò sì fi joyè kankan kan wò wípé ó ti la iná inú ìléru kọjá ó sì tún padà wá tún ara rẹ̀ bí pé kí ló tún kù bọ́n ṣe wọ́n fún èèyàn second chance nìyẹn second condemn ẹ̀ ni wọ́n ní ká sọ fún yín pé àwọn ò fi joyè o kò sí inú àwọn olóyè àwọn ò sọ pé olóyè àwọn miss road o báwọn bá ń ka olóyè àwọn pé o mọ́tò làwọn gbé fún àná eré ìgbà lọ́nà Abala Sanawole jẹun wá pààyà wọlé káàyà wá gbé wa débẹ̀ náà abalẹ̀ yẹn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn àyà gbóhùn àwọn olólùfẹ́ òkè kó dún gbẹ̀mù létí gbogbo aráyé ń bọ̀ n ò tí ì dé. ó dáwọ́ ẹ káàbọ̀ padà o èmi náà ti ń retí yín o káàbọ̀ ṣe dáadáa lẹ́dẹ̀ ó yá ẹ kọ́kọ́ bá ń kọrin náà Sunday Igboho ṣá èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Igboho Sunday òòṣà èèyàn kan bí gidigidi Àdìsá ọmọ fi mí hàn Àdìsá ọmọ wọn jà sọ́lá Igboho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún Igboho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ìdí tí mo fi kọrin yẹn bá nínú ìròyìn láìpẹ́ yìí bẹ́bẹ́ ń lọ bẹ́bẹ́ tọ́lọ́run fún ọwọ́ ara rẹ̀ ṣe ó ń lọ lọ́wọ́ àláwọn ọ̀gá ọlọ́pàá pátápátá gan wọ́n ń gbóríyìn Sunday Igboho bọ̀dà díọ́lá DSS wọ́n mọ rírì Sunday Igboho àwọn kan wá dúró wọ́n ń pẹ̀gàn lásán ẹ̀gàn òpè kóyin mọ́ dùn ẹ kàn ń pẹ̀gàn ara yín lẹ̀ ń dá lóró Ọlọ́run ọba ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé o ẹ jókòó comfortably kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi panu a rọra mú àwọn ìròyìn ibẹ̀ pàápàá ká wá padà sínú ìpàdé ọlọ́mọlé ọ̀rọ̀ wà lónìí a fẹ́ ṣèpàdé ọlọ́mọlé ẹ jẹ́ n kọ́kọ́ ka gbogbo ìròyìn tó wà ńbẹ̀ kí n tó wá padà sọ́dọ̀ bàbá wa Sunday Igboho àyè bá wà bọ́ bá dilẹ̀ ọba dínú yẹn mọ́ bá pin kó kalẹ̀ kó kakò alákọ̀ọ́kọ́ mẹ́jà bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn mùsùlùmí Ìbàdàn lórí ìdájọ́ tó wáyé nílé ẹjọ́ lánàá ẹ mọ̀ pé ìròyìn náà la fi káde ìròyìn eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀ lánàá wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó kalẹ̀ sílùú Ìbàdàn ti wọ́gi lé ìgbẹ́jọ́ tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn òbí àwọn ọmọ mọ́kànlá tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí gbé lọ ilé ẹjọ́ láti fààyè gba wíwọ ìjáàbù nínú ilé ẹ̀kọ́ international school tó wà nínú yunifásitì ìlú Ìbàdàn mi ò tiẹ̀ mọ̀ mo rò pé àwọn oníṣẹ̀ṣe nìkan lọ̀rọ̀ báwí ni àṣé ó tiẹ̀ kan àwọn mùsùlùmí gbọ̀ngbọ̀ngbọ̀n àwọn gan lọ̀rọ̀ ìkálára jù torí tí oníṣẹ̀ṣe ń wá náà ni wípé wọ́n ní kán mọ̀ wọ ìjáàbù tí wọ́n ní wípé ẹ jẹ́ káwọn ọmọ tó ti lé eléégún wá kàn náà mọ̀ wọ ẹ̀kú wá tó ti lé ọlọ́sùn wá kàn náà mọ̀ wọ white tó ti lé Ọlọ́runmìlà wá kàn náà wọ white tó ti lé Ṣàngó wá kàn wọ pupa ẹ jẹ́ kóníkálùkù múra bó bá ṣe wù ń tó mú yín gba kéèyàn wọ ìjáàbù tẹ́yìn wọ̀ kò yàtọ̀ sí eégún tàwọn náà eégún léégún jẹ́ ẹ̀sìn ló yàtọ̀ mo ní yọ̀ọ̀dà fún yín so wọ́n gbẹ́jọ́ lọ lé ẹjọ́ láti sọ wípé kí mùsùlùmí má wọ ìjáàbù tọ́rẹ̀ ṣe ń lé ẹjọ́ náà ni wípé tán bá ń wọ̀ jáàbù wọn ẹgbà àwọn ọmọ tiwa náà láàyè kán mọ̀ wọ̀ ṣùgbọ́n tó fi wá dùn àwọn eléégún nìyẹn wípé ẹ bá mọ̀ dẹjọ́ inú ó pè wọn o ṣùgbọ́n tó fi wá dùn àwọn oníbílẹ̀ lánàá nìyẹn tí àwọn òfẹ́ kẹ́ ẹ dànù ẹ fi wọ́n lẹ̀kàn mọ̀ wọ̀ jáàbù wọn àwọn náà fẹ́ dára ṣùgbọ́n practically àwọn oníṣẹ̀ṣe ló ń win ní kéèsì àná o àwọn oníṣẹ̀ṣe ló ń win ní ọ̀hún torí àwọn mùsùlùmí forfeit chance yẹn àwọn tí ń lò lọ tẹ́lẹ̀ wọn kí ló dé tí wọn kì í I don't know
àwọn oníjàgídíjàgan yẹn wọ́n kì í ronú humanly, wọ́n máa ń ronú religiously ní tíwèé wọn ti sọ. Bẹ́ẹ̀ ni ẹ sì gbọ́dọ̀ gbà fáwọn, bẹ́ẹ̀ bá gbà fáwọn wàhálà ni. Ẹjọ́ ẹ bá ránṣẹ́ pé kí ló kọ rẹ̀ náà ilé ètò Ògbómọ̀ṣọ́ yẹn tí máa ń halẹ̀ wípé tó bá tásìkò òrun tán bá láwọn fẹ́ nǹkan báyìí tẹ́ ẹ bá fáwọn àwọn ó fa wàhálà, yóò di wàhálà. Ẹ bá ń pè pé kó wá lọ fa wàhálà ń bàdàn. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ wọn kan wọ́n ti ní àwọn ó gbé ẹjọ́ yìí padà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn rẹ̀ Supreme náà ló kú o. Wọ́n ní the ISI Ijamba appeal school kan náà ní ISI o, the international school. Wọ́n ní a time for reflection. Wọ́n ń pera wọn sákèsì Unity and Reformed Rabita. Àwọn wo ni Rabita? Àwọn imam, leagues of imam. Wọ́n náà ń pera àwọn náà kọ̀kíní. Wọ́n ní I was privileged today ìkànnù wọn 3rd of July yẹn lánàá 2026 to appear at the Court of Appeal, Ring Road, Ibadan, Oyo State, to witness a stark reminder of the consequences of disunity within the Muslim Ummah. I watch as parents of the Female International School, University of Ibadan, ISI, students received the recent court appeal judgment regarding their hijab case. Pé kò yẹ kán gbà ẹ mọ̀ wo àwọn yẹn fàlàáfíà gbà àwọn tọrọ kan. Àwọn náà sì tì wọ́n. Mi ò pa àwọn òbí àwọn ọmọ yẹn gan wọ́n lówó ẹjọ́ bóyá àná bá sanwó ẹjọ́ o. Ó ní ISI is a private school because its staff salaries are subsequently paid from the school fees. Freedom of religion is a private right. Private ni méjèèjì. Muslim students who voluntarily enrolled in the school and signed its code of conduct were deemed to have waived their right to insist on wearing the hijab while at school. Pé kò yẹ kán sign. Consequently, the school did not violate their rights by prohibiting the use of hijab. However, the court found that the school acted wrongly by confining the students in the library against their will for about 3 to 4 hours. Wọ́n níbi tán ti jẹ̀bi nìyẹn, wọ́n sì nìkan rí ìsanwó ìtanràn pé kí ló dé tẹ́ tí wọ́n mọ́ library. The damages awarded for that wrongful act were reduced from 1 million naira to 200,000 naira. Wọ́n ní ó táwọn lọ́rùn. The court further observed that the issue involved an important constitutional questions and advised the parties to approach the Supreme Court for a final determination that will enrich Nigerian constitution jurisprudence. Àwọn oníṣẹ̀ṣẹ̀ sì ti sọ wípé àwọn òde Supreme Court tó bá fi lè win yẹn ó máa jẹ́ a good breaking ground fún àwọn cases míì tó dàbí tiẹ̀. Wọ́n wá ní concern àwọn rèé o fún gbogbo mùsùlùmí. The judgment should not be seen as the end of the matter. Rather, it reminds us that constitutional questions are often resolved progressively through the appellate process where the law provides for a further appeal. It should be pursued peacefully, lawfully, with confidence in the judicial process beyond the courtroom. However, this case exposes a deeper challenge within the Muslim community. Wọ́n ní àwọn ò fẹ́ràn ara wọn, ọ̀rọ̀ kan wọn kò sí tó kàn wá nípa gbogbo yẹn mọ́ ṣùgbọ́n bọ́n ṣe ń sọ tí wọ́n làwọn oníṣẹ̀ṣe náà ń gbìmọ̀ pọ̀ wípé lọ́tẹ̀ àwọn náà ti tó tán, àwọn ò ní wò yín ràn mọ́. Bẹ́ẹ̀ náà làwọn náà ń sọ wípé ẹnu àwọn ò tí ì kó ẹjọ́. Òun ní mùsùlùmí ń sọ wípé ẹnu àwọn ò tí ì kó yẹ kàn lùsì ẹ̀, ó yẹ kàn sì mọ̀ wọ ìjáàbù. Àwọn oníṣẹ̀ṣe sọ wípé wọ́n dẹjọ́ inú lóòótọ́, wọ́n sì fagilé táwọn mùsùlùmí náà pé wọ́n gbọ́dọ̀ wọ ìjáàbù. Wọ́n wọ́n ìní bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe ò fẹ́ kàn dájọ́ yẹn nù. Wọ́n fẹ́ fọwọ́sowọ́pọ̀ wípé àwọn fẹ́ gbé lọ Supreme kàn lè kúkú win láti inú constitution. Ṣé ẹ fọwọ́ sí àwọn ìjà tán léwu tá àwọn ìjà tí ì ṣe jà ìjà tí wọ́n dojú ti ní làwọn alákatakítí ìmọ̀ ọjà. Ṣé dandan ṣé constitution Nàìjíríà ṣé inú Quran náà ti mú ni? Àbílẹ̀ tá à ń sọ ní ìsìn ilé ẹjọ́ tán gbé lọ ṣé ilé ẹjọ́ sàríà ni? Imagine tá a ṣe ń pariwo pàfẹ́ sàríà ká ní ilé ẹjọ́ sàríà náà gbẹ́jọ́ ìlọ automatically talẹ̀rù kó máa wí. Tí n bá fẹ́ kọ́mọ mi kó máa wọ aṣọ kìrìsìtẹ́nì máa mú lọ Catholic school. Simple as ABC. Ẹ̀yin wà mọ́ jà constitution Nàìjíríà ìgbà ilẹ̀ mọ́ rántí constitution Nàìjíríà. Ẹ̀wọ̀n pé ibi tí right ẹnìkan dé tó ti parí sí ibẹ̀ ní tẹlomi ti bẹ̀rẹ̀ já sáré yà lọ́dọ̀ àjọ EFCC. Wọ́n fojú àwọn méjì kan hàn ó. Wọ́n ní allegedly 986 million fraud. EFCC arraigned 2 at the companies in Lagos. The Economic and Financial Crimes Commission EFCC Lagos Zone. Wọ́n ní Directorate 1 in Ikoyi on July 2, 2026 rearranged Ajayi Edward Olusola and his company Olaje Nigeria Limited. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n tún àárẹ̀ ní arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Nwaguzo Anna àti company tiẹ̀ náà ìyẹn 1.07 billion naira fraud ni wọ́n fi kàn án. Wọ́n ní the first and second defendants were arraigned on an amended 4-count charges bordering on
obtaining money by false pretense and stealing of funds amounting to 1.07 billion. Ajayi Edward Olusola and Olaje Nigeria Limited had previously been arraigned before the court, with the first defendant granted bail. However, the fourth defendant, Anna Waguzo Ifi, had remained at large, Usalo. Following the successful arrest of the fourth defendant by the FCC, the charge was amended to include both her and the third defendant, Mozan Global Merchant, Iyanmeji, Ilese Meji, wọ́n fi pé mẹ́rin. Ẹjọ́ ti wá bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀ wáyé o. One of the counts read that you, Ajayi Edward Olusola, Olaje Nigeria Limited, Mozan Global Merchant Limited, and Anna Nwaguzo on or about May 15, 2024 in Lagos, within the jurisdiction of the Honorable Court by false pretense, represented that you had a capacity to supply 1 million liters of automotive gas, oil, diesel, AGO, and with the intent to defraud, obtain the sum of 986,986,000 million from Prince Chukwu Lota Bennett. Wọ́n níbi tọ́wọ́ ti bá nìyẹn wípé ó san padà ń tó jẹ́ òbí. Ó dá akànnì àfitóyin létí ni kí àwọn tí wọ́n bá ń ṣerú ẹ̀ kí wọ́n fi mọ̀ wípé àjọ EFCC ò rẹ́rìn níbẹ̀ já wá yà ní Uni Ọ̀ṣun níbi tí ilé iṣẹ́ ológun tán náà ti wá fèsì sọ̀rọ̀ wọn ti dáhùn. Uni Ọ̀ṣun reject army position on assault, claims seek legal action. Wípé ẹ mọ́ rò wípé torí pé ẹ wá sógun o bẹ́ẹ̀ bá dé court ẹ rojọ́. Wọ́n ní the management of Osun State University, wọ́n ní they have rejected aspect of the statement issued by the depot Nigerian Army Òṣogbo over allegations tó fi kan àwọn recruit àwọn ọmọ iléeṣẹ́ ológun pé wọ́n fipá bá àwọn ọmọ school Uni Ọ̀ṣun lò pọ̀. Wọ́n ní depot Nigerian Army wọ́n náà sọ wípé àwọn ò tí ì gba complaint kankan formally, pé àwọn ò tí ì rí èèyàn kankan wá complain fáwọn o àwọn ò sì tí ì rí credible evidence to substantiate wípé wọ́n fipá bá àwọn ọmọ ìlú pọ̀ pẹ́ni tó bá lẹ́rìí kó mú wá o, linked to some recently passed out personnel, even as it reaffirmed that ongoing investigation into allegations of misconduct will be thorough and transparent. In a statement issued on Friday by the Assistant Director, Army Public Relations Depot, Nigerian Army Òṣogbo, Major Ibrahim Yaya, the Army stated that the allegation had been attributed to the Vice Chancellor of the University of Buwana, Vice Chancellor wọ́n fi ẹ̀sùn kan iléeṣẹ́ ológun, Professor Odunlaya Clement Adeboye, wọ́n ní and amplified on social media platforms. The army appealed to victims, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wo àwọn tọ́rọ̀ kàn wípé kán jọ o kán mú witnesses jáde, bẹ́ẹ̀ náà ni àti àwọn tí ó sojú wọn wọ́n ní kán jáde wá sọ̀rọ̀ kán sì mú evidence jáde o, àwọn fẹ́ rí evidence pé kì í ṣe pé àwọn ń gbèsè àwọn ọmọ ìlẹ́yìn o, wọ́n ṣe pass out ní military kíní wọn ni kárí àwọn ni, ṣùgbọ́n àwọn fẹ́ rẹ́rìí, àwọn ò fẹ́ fìyà jẹ aláìṣẹ̀ tán lè mọ àwọn táwọn máa bá wí. Ṣùgbọ́n wọ́n ní board of inquiry earlier constituted to investigate allegation against his personal remains at work. In a statement released on Friday by the university's public relations officer Ademola Adesoji, but àti ó lè sọ̀rọ̀ ẹnu wọn tán yẹn, the institution welcomed the army's decision to set up a board of inquiry, but expressed concern over the expectation that alleged victims should report directly to the same institution whose personnel are the subject of the allegation. Pé láíláí àwọn ò ní kó wọn wá o. According to the university, such an approach does not take into account the trauma, fear, intimidation. Pé sí àwọn kan intimidate àwọn ará bíi ni ẹ̀rù sì wà lára wọn, tó bá jọmọ yín kọ́ ẹ fi ọ̀rọ̀ rora yín o. Wọ́n wá ní Osun State University said we owe every student a duty of care, confidentiality and protection. Àwọn ọmọ tán fi ipá bá lò kàn wá kó wọn síta kẹ́ ẹ rí wọn, kẹ́ ẹ wojú wọn, tán mọ irú environment tẹ́ wà, tán mọ irú society táwọn wà, pé láíláí ẹ̀rí wà bó bá jẹ́rìí lẹ fẹ́ ẹ̀rí. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi mọ̀ ní wípé irú ẹ̀rí wo náà ń béèrè náà, ṣé pé kán mú fídíò jáde, ta ló ṣe fídíò ń gbà náà, ta ló fẹ́ rójú ráyè ṣe fídíò, àbí aya kí ló sọ pé nǹkan kó wọn lọ hospital ló bá tán, kán ṣe test ojú ara wọn, àbí wọ́n dẹ̀ síta àwọn tán wá náà gbogbo wọn pátápátá. So yẹ kí iléeṣẹ́ ológun náà lè sọ bọ́n sí rìn, àwọn ọmọ yín ó yẹ kẹ́ lè sọ bọ́n sí rìn, ibo náà lọ ẹ̀rí máa pọ̀ lọ jabrata, ibo náà lọ ń time tán lọ sàṣemọ́sí yẹn, ibo lẹ́yẹ kan wà, ibo náà lọ. Ṣùgbọ́n àyá ní bọ́n bá délé ẹjọ́ náà wọ́n á béèrè ẹ̀rí o, mo lóòótọ́ ni náà wọ́n á béèrè ẹ̀rí. Ẹ gbọ́, ẹ bá ń kọ sínú comment section kí lẹ lérò. Ẹ já wá yà ní ọ̀dọ̀ Sowore
lórí ọ̀rọ̀ ti ẹni tán fẹ̀sùn kàn tán sì tún ti lọ́mọ SGF lẹ́sẹ̀ ìyẹn secretary to the government Akume lè máa lágbára jẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ Sowore sọ ìyáláyà ọ̀rọ̀ kò bá kún gbé ọ̀rọ̀ ló fi ránṣẹ́ sólódòdẹ àti bọ̀dá Gbajabiamila. Ó ní Nigeria love to pretend. Ó ní they don't know that Tinubu is a Sowore ní sọ̀rọ̀ crooked who appointed another well-mentored crooked Femi Gbajabiamila as his chief staff. Mo ní tán bá tún gbé ọ bó ló ṣe máa fi ẹ̀sùn Gbajabiamila máa fi wé Tinubu lọ́rùn pé kódà kí Buhari wà láyé gan tọwọ́ ba Emefiele lè fi ẹ̀sùn Emefiele torí ìwé torí fọ́ọ̀jì tán fẹ̀sùn pé fọ́ọ̀jì signature Buhari lè fi ẹ̀sùn yẹn wé Buhari lọ́rùn orúkọ kan náà pọ̀ náà jọ ń jẹ́. Ó ní I don't understand why Nigerians are remotely thinking wípé Aṣíwájú Bọ́lá Tinubu's chief of staff Femi Gbajabiamila was acting alone in taking 400 million bribe to create a fake government agency. Come on, so ló sọ bẹ́ẹ̀ o. Do you guys not know Femi Gbajabiamila's history in Atlanta where he was Sowore ó lè ló tún pé bọ̀dá Gbajabiamila ẹ gbé lọ sílé ẹjọ́ ẹ gbé lọ ilé ẹjọ́ mi ò gbọ́ rí kéèyàn pé odidi chief of staff ló lè. That is too much. Ẹ̀yin mo wa that is too much ẹ gbé lọ ilé ẹjọ́ Sowore ò lọ́ràn gbọ́ kí ló dé. Ó tún padà sí Chicago wọ́n ti fún Sowore lọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀rí ìkà lórí ẹ̀rọ àgbàgbé rẹ̀ torí gbogbo tó sọ bí ọ̀rọ̀ drug wà ń bí ọ̀rọ̀ trafficking ọ̀rọ̀ wọ́n ṣe forfeit kéèsì tán sanwó pé olè ló mẹ́sí olè tọ̀ pé ọ̀gá àtọmọṣẹ́ pé túgé fọ́ nìyẹn mo ní Sowore ó sì ń ṣe kéèsì kan lọ́wọ́ o ó dá ibi tá a ti wá ṣùgbọ́n ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ni wọ́n ti wá jẹ́ àmọ̀ wípé wọ́n ti walẹ̀ jìn dé ọ̀dọ̀ SGF o. Wọ́n ní there is an official document exclusively obtained by Saturday Punch ilé ìwé ìròyìn Saturday ló gbé jáde o. Wọ́n ló ti wá tan torchlight sí ọ̀rọ̀ yìí gédégbégédégbé. Wọ́n ní it has cast fresh doubt on the presidency insistence. Wọ́n ní ó wá ń jẹ́ káwọn èèyàn mọ̀ doubt kán mọ̀ sí èméjì lórí ọ̀rọ̀ presidency wípé sílẹ̀ mọ̀ ń pa ẹ̀ pé foreign investment promotion council never exist. Ẹ wá wo ohun tí ìwé ìsọ mo ní Punch sẹ́yìn náà ṣe é ṣe pé èyí ṣe àyídáyídá àwíjáde o. Wọ́n ní the documents reveal that the office of the secretary to the government of the federation received, acknowledged and acted on correspondence submitted in the council's name months before the presidency publicly disowned it. Pé kí ló dé n tó mú secretary to the government ọ́fíìsì wọn tí wọ́n ń bá òṣèwọléwọ̀de tí gbọ́n kankan. Specifically, wọ́n ní the SGF office formally processed and forwarded a request by the council's self-styled Director General Prince Adeniyi Adeyemi seeking an accommodation from the recovered federal government properties through the EFCC. Alẹ́ tí gbọ́n kankan okú nìbọn ro. Wọ́n ní the correspondence dated November 21, 2024, last 2 years, was signed by the Permanent Secretary General Services Office Nnamdi Morris Mberi on behalf of the SGF. One year attached to it was Adeyemi's November 7, 2024 request for office accommodation for the Presidential Foreign Investment Promotion Council. Registry stamp shows the letter was received by the SGF's office on November 12 before it was forwarded to the anti-graft agency 9 days after. Wọ́n ní bí protocol ṣe rí nìyẹn. Wọ́n ní the forwarding letter titled request for office accommodation informed the EFCC that 3 government institutions had applied for the office accommodation from the recovered federal government properties. N tó fi kan EFCC ni wípé àwọn properties kan tán recover ìjọba ló fẹ́ lò ara ẹ̀ ní Ogbeni request office fún SGF wá help ẹ̀kọ́ letter. The letter specifically identified one of the requests as reference number kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ní kì í ṣe Olúwọlé letter SHDG PFIPC tán ní ó exist /RQ
107 dated November 7, 2024, submitted by the Director General of the Presidential Foreign Investment Promotion Council. It stated, I am directed to forward the attached copies of letters requesting allocations of office accommodation from the recovered federal government landed properties for further necessary action. In his accompanying letter to the SGF, Adeyemi presented the PFIPC as a federal government investment promotion agency responsible for attracting foreign direct investment. Kò ní ìdí ká mọ́ rojọ́ wẹ́wẹ́, wọ́n tún sí àkáǹtì lórúkọ yìí ní CBN. Tán bá ti ẹ̀wà mú ti SGF ọ́fíìsì jẹ́, táwọn yẹn ní àwọn ò mọ̀, tán bá ti rí lẹ́tà àwọn bílíìfù pé owó tó tún fẹ́ fi fọ́ǹdì àjọ yìí, ó tún wà nínú budget. Ìjẹ́ àgbọ̀n táwọn èèyàn sọ, àwọn tó yeye lórí ọ̀rọ̀ ìdáadáa, wọ́n fẹ́ lójú. Ẹ bá ń tẹ̀sí. How do you establish an agency, get funding 1.2 billion or so, whatever the amount is it even has a budget of 20-something billion, open an account with the central bank, meaning payments, several accounts, meaning payments have come from the Accountant General of the office, meaning the Auditor General of the Federation has access, all these accountability mechanisms. Budgets approved at the National Assembly. Yes. Yeah. Then for the presidency to now come and expose its lapses, he now came and issued a statement that was just bringing out all these lapses, meaning they do not check all these things. So these are the problems of what we're talking about, and these things need to be fixed. Because right now, just one more point, assuming they jail this person, what happens to the other ones that we're not aware of? There are so many of them. And what happens to all the spending that nobody is just checking? Lastly, again, the National Assembly just needs to live up to its responsibility. Okay, thank you. Ó rà ẹja lọ sọ́dọ̀ ó dà pé ẹnu ẹgbẹ́ ADC ni ẹni tó fẹ́ sọ̀rọ̀ ní ìsìn wa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ tínú ẹgbẹ́ APC ó ní ó wọ white, ẹgbẹ́ APC ló wọ white. Wọ́n bí léèrè ọ̀rọ̀, ó ní irú nǹkan bá ìṣẹ̀lẹ̀ rí ní 9/11 ní Amẹ́ríkà, mo ní irú èèyàn ò lè lè wọ̀ lọ́hùn. Ẹja gbọ́rọ̀ lẹ́nu ọmọ Ìgbò iná ká tó wá lọ sọ́dọ̀ ti ẹni tó represent ẹgbẹ́ APC. Seems like Nigeria is running an Oluwale system of government. What does that mean? You know, it's a Yahoo system of government. Because if not, the chief of staff to the president has been linked to this. And over how many days, weeks, and all of that, because this didn't just start now. As far back as October, this case had been in the public domain. And the chief of staff was said to have written to exonerate himself and all of that story and all that. And he's still sitting in there up till now. So first, the position of my party, the NDC, is that by now, the chief of staff to the president ought to have been sacked, and sacked immediately, so that at least by every means possible, investigation will be carried out without any semblance of bias. So it's just unfortunate that we have gotten ourselves here, Charles. I made a movie that gave me the first armor in 2005 titled The Mayors. It was about scenarios like this where people feigned or claimed to be government officials and from such office, extort foreigners and all of that in the name of having access to the powers that be. The movie is just about playing out again. It's just like in the movies. It's sad. And I expected the president by now to have taken a firm position to, at least if you say you're fighting corruption and this one is closer home, your chief of staff is directly linked to this. This person has office in the federal secretariat and has been functioning for a while now. And somebody is trying to say, oh, it's a fake agency. How is that? If it's a fake agency, are we running a fake government? These are issues that, we now need to interrogate seriously, because honestly, this does not speak well for our country. It just exposes how the APC government led by Tinubu is all about how that they can milk the system and not, promote the common interest that they ought to be promoting sincerely. Right. Okay. So it's unfortunate that we find ourselves here. Yeah. Let me turn to you, Dr. Raimi, because you are a member of the APC, although you're not in the government. So, I don't know what sort of defense you can put forth. But, is this simply an alleged case of fraud by an individual in your assessment based on what you know, or does it expose something much deeper about institutional controls inside the APC Tinubu government? Okay, thank you, Charles, for having me. And let me say categorically that this issue is still an allegation by the person who claim to... No, we're not talking about... Sorry to interrupt you. It has gone beyond being an allegation because the government, the presidency has admitted that such a thing had been happening. The issue of allegation is to what extent the chief of staff is involved or connected to it or not. But the fact is that a fake organization existed and was
basically had the budget appropriated to it, 1.3 billion passed by the National Assembly, recruited staff and all the rest of it. That's the issue. Yes, so it's gone beyond that point of allegation. You know, there are various issues to this matter, and you allow me to make this case. But I wanted to just check the point you were trying to make initially, because that's people would see that as a way to try and slip out. No, we're not slipping out at all. Charles, I can assure you, there's no slipping out. We are going to lay the point, not the emotion. When this matter came up in October last year, you will recall that this matter, Nigeria have institutions that I still believe they are working. They are working. We should not demonize our institution of government, particularly under this current president, His Excellency Bola Ahmed Tinubu. Why did I say so? In October, when this matter came up, the Federal Ministry of Finance, the Foreign Affairs Ministry, discovered that there is an agency like that, and then alerted, the chief of staff. Because he was the person, that's why I said it was an allegation at that point. He was alleging that he got an appointment for this particular position. So the chief of staff took the right decision, immediately requested, and first of all, he said he had nothing to do with it. He immediately asked the Office of the National Security Advisor and the DSS to investigate the man and whoever is connected. At that particular point, the system was working. Even beyond that, the police also came into the matter, and they went and investigated and found out that the so-called organization is fake. The fact that you see the man hobnobbing with government functionaries are not sufficient to thinking that maybe our system had failed. No, I don't mean to interrupt you again. Yes. It is sufficient. Yes. And if it does not raise red flags for you, then I worry about the state of this country. And I'm not saying that to you in particular. Yes. I am raising specific concern. How can a fake organization be able to get offices in the Federal Secretariat, have its budget approved in the National Assembly, open bank accounts in the Central Bank? How is that possible? The nature of sophisticated crime and criminality across the world can be so tight that certain times you want to wonder how certain things happen. Let me give you a quick example. Yeah, but it raises two questions. I know. It raises the question about America, how this could have happened in your government. No, in America where we are. No, we're not talking about America. Let me give you an example. Let me give you an example. All of us were alive when the incident of 9/11 happened. The 9/11, why don't you say, why did this happen in America? Let me tell you. Those are two totally different things. Look, I'm afraid I can't. This is preposterous. You don't really have a response. Let me come to you. I do. Professor. abẹ́ẹ̀rí ó mà ṣe o fẹ́ni tó wá rẹ́písẹ́ǹtì ààrẹ olódòdó ẹgbẹ́ APC kò mọ tí ó sọ wà confuse sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wọ́n ní agency wọ́n ní fake ni bóun náà ṣe wá rówó kí ló dé tí ìjọba náà ń fún fake agency lówó tẹ́ fi sínú kìíní ibo ló ti rówó tó fi ń rọrùn gan ibo ló ti rí torí kì í ṣe ọdún yìí ló ṣe bẹ̀rẹ̀ kì í ṣe ọdún tó kọjá kì í ṣe ìdúntà ló bẹ̀rẹ̀ ibo ló ti rówó tó fi ń rọrùn tó fi ń gba àwọn ambassador láti Brazil lálejò kí ta ló fún ní ọ́fíìsì ní Abuja secretariat ta ló jẹ́ kì í ṣe báǹkì kan ló open ní CBN o kì í ṣe méjì kì í ṣe mẹ́ta o ta ló fún ní gbogbo kinní yẹn wọ́n bí ẹ léèrè ẹjọ́ ò fẹ́ mọ rojọ́ wẹ́wẹ́ òun dárúkọ 911 kálàyé wà dáadáa ní àbáfẹ́ lójú ṣùgbọ́n wá dúró ohun tó wà nílẹ̀ wo items tó wà lábẹ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ wọ́n ní àkáǹtì ní CBN over 300 staff ló ní office at the Federal Secretariat wọ́n láwọn parastatal kan gan tó jẹ́ original lábẹ́ ìṣèjọba rẹ̀ olódòdó wọ́n ti lọ́fíìsì ń bẹ̀ budget office recognition wọ́n recognize ẹni budget office kí ló dé NAS Senate and House of Rep wọ́n recognize ẹ̀ EFCC collaboration hosting foreign investors ọ̀dọ̀ EFCC náà tì sí wípé kan fún lára àwọn ilé tán forfeit fúnjọba assigned police orderly òun náà ní police detail bẹ́ẹ̀ náà ni Federation Head of Service Recognition wo gbogbo èèyàn ní léèyàn yóò sì mọ dánrò ilé ìwò. In fact, the story out there is that this fellow purchased this appointment. I think they said it was linked to about 600 million. And 400 million was paid, balance 200 million. Yeah. The guy who linked those are the allegations. The allegations. The guy who linked him to this. I mean, getting this. I don't want to get into all kinds of allegations. At least let's even bring it to the top. What you mean, but those are allegations at this point. Yes. The key thing is what Dr. Yakubu is raising, which is the institutional failure. The failure to detect this. The 10th Assembly ab initio compromised itself, became more like a branch of the executive arm, and that is why the oversight function thing is nowhere to be found. The 10th Assembly has failed woefully in that direction. We even have letters from the Senate to this fellow, to this agency, from the Green Chamber to this fellow, and all of that. So if
the National Assembly, like you rightly stated, that ought to do the oversight function, was caught napping, sleeping, on duty. Well, that's where we have found ourselves. And my brother here at the APC, my colleague here, it's unfortunate. Dr. Raim. Yes, it's unfortunate that we don't even know where to draw the line. Moments like this, what we should put forward is Nigeria. The image of our nation is what is important here, not your political party. I agree. So I expected that he will even, first of all, frown seriously at this and to imagine that it is under their watch that this is happening. You are looking for excuses linking us to America and looking for 9/11 narrative and all of that. This is terrible. And the government, the president ought to, by now, sack the chief of staff who has been linked. What is not the first one? He has been linked to various. He can be suspended while an investigation. Sack is the issue. Sack someone. This is not the first time that the chief of staff has been linked to issues like this. Anyway, let me. This is a very terrible thing that is happening. Because the question. àti ìbẹ̀rẹ̀ ẹran wíwò ẹ̀rẹ̀ra popcorn kẹra nǹkan mímu sí. ọ̀nà dàtí sọ̀rọ̀ rẹ̀ ò ní lẹ́nu ọ̀rọ̀ kó mọ̀ lẹ́nu ọ̀rọ̀ kẹ̀ egungun sọ̀rọ̀ rẹ̀ ní ìsinyìí pé sóhun ò sọ fún yín lọ́rọ̀ ọ̀gbọ́n èèyàn ọmọ Nàìjíríà ẹ jẹ́ wá yà lọ́dọ̀ àwọn tí wọ́n náà fẹ́ ṣàlàyé fún wa ká tó lọ sórí ìròyìn ti bàbá wa Sunday Igboho Oòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni o níbi tán ti sọ wípé lórí ọ̀rọ̀ àwọn United States tán wá kó àwọn ọmọ ológun wọn kúrò ní Nàìjíríà wọ́n ní ojú tìyìn kìrìbé wo àwọn ò sọ fún yín pé Trump ò lè ràn yín lọ́wọ́ ó kàn fẹ́ wá fojú yín gbólẹ̀ sí ní ìkànnù wọn ló sọ bẹ́ẹ̀ o analyst security analyst ṣùgbọ́n ẹnìkejì náà tí ahọ́n rẹ̀ mọ́ ń lẹ̀ mọ́ òkè àjà ẹnu báyìí rántí rẹ̀ tí wọ́n júwe rẹ̀ pẹ̀lú àfàwọn fètè pé òun náà sọ̀rọ̀ ìjà gbọ́n náà méjèèjì sọ́ká tó dán lóhùn bẹ́sì bá wà fọ́rọ̀ wọn. I think Trump's interest with the troops deployment was more narrow and more parochial and more personal, Shewun. I think Trump deployed the troops because he wanted to portray himself as a protector of Christianity for his base in America. And even though these troops were posted to the northeast, where we know most of the victims have been Muslims, at anyone from anyone, they don't ask people their religion or their tribe or their part of the country. But even now, Trump said he was withdrawing because he has stopped the slaughter of Christians. I think, like I said on your program previously, Trump doesn't care about Nigerian lives. What he cares about is his politics. And for him, he was playing politics. But someone like me was okay with the deployment because I knew that America has capacities and capabilities that we do not have as Nigeria. But my preference has always been and is right now that we need intelligence and the unique American capability to be transferred to the Nigerian troops so that we fight our own battles, we fight our own wars with the support of our friends. We don't want any permanent American base in Nigeria, and that's why I was very happy to hear that they have withdrawn their troops. But I was also happy then to hear that the Americans are saying, we are not abandoning Nigeria. We will continue the intelligence cooperation. We'll continue the... So, I mean, we can interpret it from 2 points of view. One is the American sort of position. The Trump administration in May this year launched its counterterrorism strategy. And that strategy was very clear. It indicated in that strategy that it would depart from previous measures by former President Biden, which the document described as more interventionist and nation building. And what they would do now is to sort of shift the burden to their partners. And interestingly, in that document, it identified about 6 locations where counter-terrorism challenge was high, and that included the Sahel region and Nigeria. And so what that meant, I mean, for anybody who read that document, is that the era of US's sort of hand-holding was over. If there was a need for some form of intervention, it would be a light force, they will come in, and then after a while, they will leave. So for me, it's consistent with that strategy. But the other part is to also look at it from the Nigerian point of view, where we know we still have a strong and virile terrorism challenge where active terrorist groups are still there. And so the withdrawal is not necessarily consistent with the fact that we've got that challenge in place. But in summary, from my point of view, it is consistent with the Trump administration counterterrorism strategy. Right. Well, the US commander suggested that intelligence, rather than a prolonged foreign troop presence, was the real game changer. Does this confirm what many security experts like you have argued for years, that Nigeria's greatest challenge isn't manpower, but actionable intelligence? Well, I mean, it's a combination of all. Intelligence is a challenge, but then, I mean, even equipment, something as basic as the vehicles, the logistics that are required to move the troop requirements from point A to point B is missing in Nigeria. So we need to disaggregate it and look at it from that angle. And I know consistently in the working group that has been created
created between the United States and Nigeria, the request and demand for these types of support is always on the table. So yes, intelligence is one, but we also need to look at the other things. I mean, Charles, till date, our troops are moving in light-skinned vehicles in the front line. They still communicate using the GSM phone. Those are real challenges that need to be addressed. The joint operation that reportedly eliminated Islamic State's global number 2 leader was described as a major success. Operationally, how significant is that? Does removing one senior commander materially weaken IS in West Africa, or do these organizations adapt and regenerate remarkably quickly? So they do, but I think it's also important to acknowledge the fact that the operations from February up until now have dealt a huge blow to not just the leadership structure of the group, and this is based on what they have attempted to publish in their online magazines. We've seen consistently in the weeks following those operations, the release on different online platforms and different places where they publish their, so to speak, successes, where we've seen them acknowledging that in different ways that they've been dealt a blow and they are trying to regenerate that. In fact, more than ever, we've seen them using Quranic text in an attempt to boost up the confidence of their membership. So clearly indicating that a dent has been created in their leadership structure, but also more significantly the supply chain destruction in several operations, not just the ones by the Americans, but in Nigerian operation, their supply chain has been sort of destroyed, and so that is likely going to affect. But beyond that, comprehensive counterterrorism strategy, by the way, we do have ours, should ensure it includes about 4 things, and I've said this severally on your platform. The ability of that group to recruit new members, we must find a way to block it and end it. The ability to have access to funding, we must stop that. And one of the good things that we've seen in the last few weeks is that we've seen more effort to sort of identify sponsors of terrorism and prosecute them, and I must commend the current administration for that. sẹ́yìn náà ti wá gbọ́ báyẹn alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ àwọn èèyàn sọ̀tá nìyẹn inú wọn dùn pa Amẹ́ríkà kú ò ẹ sì fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ń wá intelligence wọn ẹ rí nǹkan kan gidi sọ nínú iṣẹ́ tán ṣe tá a fi kúrò lọ́dọ̀ rẹ̀ kò gbóríyìn fún wọn àwọn nìyẹn àwọn tá à ń wí nìyẹn ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ analyst eléyìí nísìn òun náà fìdí ẹ̀ múlẹ̀ wípé Amẹ́ríkà tẹ̀ ń fẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ wá jókòó sórílẹ̀-èdè yín sọ́n ti wá jókòó sórílẹ̀-èdè yín nísìn ó sì sóyàn nànà gbogbo bí Amẹ́ríkà ṣe ran Nàìjíríà lọ́wọ́ ẹni sọ bẹ́ẹ̀ pé káyìn olódòdẹ àti ìrọ̀ position kankan kó jáde kó wá sọ̀rọ̀ nípa kó wá dúpẹ́ wípé olódòdẹ gbìyànjú lórí eléyìí o àti ìrì wọn. ó dẹ̀ káàbọ̀ padà US ti kó tí ó pè iléeṣẹ́ ológun Nàìjíríà náà sì ti sọ̀rọ̀ wípé wọ́n kó díẹ̀ lọ lóòótọ́ ṣùgbọ́n 200 sì ṣẹ́kù o àwọn òwúrọ̀ àwọn ràn o àwọn sì jọ ní àjọṣepọ̀ o kò sì dìgbà tí USA tán bá wà ní Nàìjíríà kan tó dá bí ẹdun kan tó rọ̀ bí òwe mùnìọ̀dà yóò tó yín ti bó bá ṣe wù ní kẹ́ ẹ mọ̀ sí ẹ sá fún wa lábọ̀ àwọn tó lọ fi helicopter yẹ lift àwọn agbébọn tán sì ṣe àti ìgbọ́ nǹkan kan pa rẹ̀ o bóyá fẹ́ lọ kọ́kọ́ di radicalize wọn náà wọ́n bá yìnbọn bóyá sì fẹ́ lọ tibẹ̀ ṣe ń tó tọ́ fún wọn ni àti ìmọ̀ ẹ jẹ́ wá fẹ́lẹ́ kábí káde gbogbo ètò ńlẹ̀ eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ abala 3 ló pín sí Sheikh Akeugba Gold mú méjì ń bẹ á ṣe pápá àpàbí àwọn bàbá sọ náà ni nítorí àní time omi ò ṣe tá ń kókó àní wòrà wá ràn gbogbo àwọn tí ń lépa Sunday Igboho tí orí ń fọ́ tán fi gbogbo ọjọ́ jáde tí ẹ̀dùn ń dùn wọ́n tí wọ́n kàn ń complain sáà wọ́n rí kankan sí tó fi wọ́n joyè àwòdì wọ́n béèrè ẹdìyẹ táwòdì wọ́n ti gbé láti jọ́ yìí ẹjọ́ wẹ́wẹ́ àwọn ológo àná tán fògo àná tán fẹ́ máa fi wé ògo ìní àwọn wọn lè dúró wájú Gen Z gan àwọn Gen Z ẹ̀hàn kan àdúrà àwọn pariwo múra àwọn kan náà tán kóra àwọn jọ náà àwọn ọmọ OBC tí bá Gani bá fáwọn ní confirmation tó bá sígun fáwọn mo ní ebi tí Ìbà Gani náà ń dúró de látijọ́ èrè pé tán bá sígun fóun Aláàfin ti sígun fún ní ìsìn ẹ̀yin náà ń dúró de kóun náà wá sígun fún yín serious amọ̀rú yín ṣùgbọ́n kó wá síbẹ̀ sí wá fẹ́ pariwo ẹ̀rọ pàwọn èèyàn wọ́n mọ̀ wòyìn ràn àwọn èèyàn lè wòyìn ràn o ẹ kọ́kọ́ bá ń tẹ́tí bàbá Akeugba Gold sí náà wọ́n yí ọ̀rọ̀ sí Gani lára. àwọn ilé ọjà ni wọ́n mú Sunday Igboho wọ́n ní òní kankan nígbà tí òní kankan ẹgbẹ́ òsì wọ̀gbó lọ ẹ̀yin náà káwọn bá ń sàbẹ̀ kó bẹjọ wẹ́kẹ̀ gbọ́wọ́ gbó lọ́dọ̀ national park lọ ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dún tọ́lẹ̀ Tinubu gbogbo ẹ̀yin náà fi tó lé ogun lẹ̀ Yorùbá dìde ó yẹ fún àgbọ̀nyẹ́ fún yín jẹ́ o tẹ bá fi yàn tó yàwùdì ó yẹ kó lè gbàsà ẹ wá láàfin àfitínà yìí pọ̀ ẹ wá láàfin àlàyé wa ti Christianity ẹ wá láàfin àlàyé mùsùlùmí àtàwọn traditionalist ilẹ̀ Yorùbá náà jọ wà àyíṣe Lárúbáwá èmi Akeugba Gold ọmọ Akeugberu ilé òsè ìran Lárúbáwá ìran Yorùbá ni mí àṣà Yorùbá ni mò ń lò èdè Yorùbá tẹ́ni lọ́rùn tèdè òyìnbó àtèdè Lárúbáwá lọ lórí abẹ́ sọ bẹ́ẹ̀ mọ̀ nípa èdè yín ni wọ́n sọ ìran yín ni a ti wá èmi lẹ́tẹ̀lẹ̀ ti dìbò everybody lójú ẹ̀yin náà lẹ́tọ́ wá pariwo sí pé àfọ́ ni humanity ìsọnu àwọn ọmọ kan bẹ́ẹ̀ tó jẹ́ pé òun ọjọ́ tọ́lọ́wọ́ bàdé náà wọ́n ní ẹ̀wọ̀n
láwọn ọmọdé sọ pé kò tó náà dáná mọ báyìí fídíò wọn jọ oní ìláyà yóò tó fẹ́ fídíò oní ìláyà yóò tó kọ́ ń kọ́ yóò yẹ mọ sípè kò tẹ̀ ẹ̀rọ òun àtúbọ̀ tí ó sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ebi Sunday Igboho tiẹ̀ sì jáde èwo lọ bẹ́ẹ̀ láwọn nínú àti ọ̀rọ̀ tí Sunday bá wọn Fúlàní kan sọ bẹ́ẹ̀ ó hà sí à táwọn yẹ kó sọ̀rọ̀ kí náà wọn jáde lẹ́nu ẹ̀ mọ̀ yí pé threatening ara ìjà ogun ni ìjà ogun ni gbọ́n tí Trump sọ fún Iran ni ó threatening wọn ni ó lè má ṣe threatening tó ń sọ fún wọn yí pé and we will burn them to the extent that they will remember they ever existed threat ogun ni ó dẹ̀ mi ló ti Iran exist mọ́ sẹ́kọ̀ọ́ náà ló pe Iran ní terrorist òun náà ní tó bá jókòó bá wọn ṣe mítìnì lónìí. ẹ̀yin tẹ́ àlejò tẹ́ gbà ṣe gbàgbé ni pé nígbà tí wọ́n mú Sunday Igboho tí wọ́n mú ní Kútọ́nù níbi tó ti lọ jẹ ìyálẹ̀ Yorùbá dédé táàmì yẹn náà nílẹ̀ mọ̀ tó gbé àlejò lẹ́mọ̀ gbé wá sí Igboho tẹ́ni kó wá ṣe program kan ní Igboho nílùú Sunday Igboho gangan ẹ ti gbàgbé ni tó wá fi Sunday Igboho ṣe yẹ̀yẹ́ bẹ̀ tó ṣe fídíò tó dúró lára signboard secondary school Igboho ẹ ti gbàgbé ni pé tí 7% àlejò tẹ́ gbà ní lẹ́yìn ìgbà tó wá sí Ìbàdàn ṣe tó gbàgbé ni ó ti tún wá sádùúgbò owó dọ̀dọ̀ náà snap park ẹ tún gbàgbé ni ọ̀rọ̀ pọ̀ tí mi ò fẹ́ sọ jáde. ilẹ̀ tó bá jọra wọn ni ẹjọ́ ń rìn ọ̀rẹ́ tó bá jọra wọn ni wọ́n ẹjọ́ ń bára wọn rìn àbókí ń bàráwò ni ọ̀rẹ́ ó lé ní ọ̀rẹ́ ẹ̀ka ni ó jọra wọn gan lórí ọ̀rọ̀ owó dọ̀dọ̀ náà snap park ọ̀pọ̀ ní sọ fún mi pápá àwọn tí wọ́n ń gbé ibẹ̀ wọ́n ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní gbogbo àwọn tí wọ́n ń bẹ níbẹ̀ ó bẹ̀rẹ̀ láti Ìtàsá Yàwọ́ta Bani gbogbo ibi tí wọ́n ti ń máìn pé kódà àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ṣe Yorùbá ń bẹ̀ wọ́n gbọ́ tẹ́ sọ àwọn tó fi everybody lọ́kàn balẹ̀ ni pé ìjọba ò ní nǹkan kan tí wọ́n á ṣe lórí ti bẹ̀lẹ̀ àwọn ń ṣiṣẹ́ lọ ni àwọn wàkùsà yẹn tí ó fi tán bẹ̀ ni ìjọba ò ní take a single action ariwo lásán ní gbogbo yín pa. ó dá ẹ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ ògidì ọ̀rọ̀ lẹ́nu bàbá kí ó gba góòdù ẹ jẹ́ kó mọ̀ wú bí búrẹ́dì tàn ju omi gbunduku yóò sì gbọ́ pa náà rí bí ẹni èmi kò rè sọ̀pá white ní white tèmi ó wà white ju tiẹ̀ lọ wọ́n ti ẹ̀ gbọ́n wọ́n ẹ̀sùgbọ́n nǹkan kan tínú mi dùn sí náà ni wípé fọ́nrán wà lẹ̀ orí agbègbè náà fúnra wọn náà rìkọ́dù ẹ̀bẹ̀ fúnra wọn ni ìkànnù wọn ni mo ti ẹ̀wà gbọ́tán ló sọ̀rọ̀ pé ńgbà tí àwọn DSS rè ká Sunday Igboho mọ́lé ńgbà náà gbogbo wàhálà àgbà yẹn pé 35 òmùmọ̀ wọn káwọn òun lè sọ bójú wọn ṣe rí 35 làwọn DSS mo ní lẹ́nu tó lè sọ nọ́mbà wọn fún wa ẹ̀gbọ́n ṣé èdò lọ́wọ́ nú ẹ mọ̀ wọ̀rí ó kàn yẹ pé sẹ́rí bá mi Sunday Igboho kì í gbẹ̀sán lóhun lọ́ta ṣùgbọ́n ẹ mọ̀ wo àràtọ̀ lóhun tí ó fi àwọn ọ̀tá rẹ̀ dà yóò sojú wa kò ní sẹ́yìn wa àwọn alábọ̀dé ẹni tó lè gbàbọ̀dé fún ẹni tọ́lọ́run pè ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ sẹ́rí ọ̀rọ̀ Gani ó dàbí ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí ṣe kìrìsìtẹ́nì tàbí tẹ́ ẹ jẹ́ kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ kí ka bíbélì ẹ lọ́ọ́ kà á ẹ gúgú ẹ̀ ẹlẹ́fẹ́ mọ sítórì ọba Saul àti Dávidi torí ẹ̀ ni bàbá wa ayé wa fi kọrin lọ́jọ́ sí pé ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù o bọ́rọ̀ yẹn ṣe ríre tí ọba Sọ́ọ̀lù àti Dávidi lógun táwọn aráàlú tán wẹ́kọ̀mù wọn tán ní ọba Sọ́ọ̀lù pa lọ́gọ́rùn ṣùgbọ́n Dávidi pa ẹgbẹẹgbẹ̀rún ní tí ń ṣẹlẹ̀ gan nìyẹn o ẹ lọ tún sítórì yẹn kà kò sí gbogbo ọ̀nà tí Sọ́ọ̀lù wá láti fi ṣe Dávidi nsúta kó tó dorí oyè Dávidi tún wá ní orí ọ̀fẹ́ lọ́jọ́ kan láti pa ó déwájú rẹ̀ báyìí ó wá wòkè ó ní ìwọ Ọlọ́run ó ní I will not lay my hands on the anointed of God tó rọ́ mọ̀ wípé Ọlọ́run ló yan Sọ́ọ̀lù ṣùgbọ́n Ọlọ́run ti kọ̀ wọ́n ti fa ìjọba rẹ̀ ya ó wá gé lára sọ ẹ̀ ó ń sùn náà ni o lẹ́yìn tó ti lépa Dávidi ń kọrin ẹ̀mí wèrè nípa bó ṣe lépa Dávidi náà ẹ̀mí Ọlọ́run wá rán ẹ̀mí wèrè sí orí Sọ́ọ̀lù Dávidi náà ni ó tún wá mọ̀ play harp kan báyìí tí mọ̀ dàbí gìtá ṣùgbọ́n tí mọ̀ ní kinní báyìí tí mọ̀ tóbi Dávidi náà lọ́lọ́run tún wá rántí pé mọ̀ play ẹ̀ fún kára rẹ̀ mọ̀ balẹ̀ ẹ̀rí bó ṣe yẹ̀yẹ́ Sọ́ọ̀lù bọ́rọ̀ yẹn ṣe máa rí nìyẹn Dávidi wá lórí ọ̀fẹ́ àti pa ó tún wá rántí pé anointed ni ṣùgbọ́n ṣe rí gbogbo bọ́n ṣe ń ṣe kiri kó kán rèé kà fún bí ìbá ṣe kìrìsìtẹ́nì kó ní kéèyàn ka kó wé èèyàn tí ó ka ìtàn Saul àti Dávidi fún Ọlọ́run ẹ̀rí kọ́lẹ̀ tí ò bá tètè dèyìn lẹ́yìn Sunday Igboho torí èmi ò mọ̀ bóyá Sunday Igboho ka bíbélì débẹ̀ o wọn ò mọ̀ bóyá mi wọn ka bíbélì o ìwé sáàmù ṣùgbọ́n gẹ́lẹ́ bí Dávidi ní Sunday Igboho ṣe ń hùwà àpèwà jọba ní
wọ́n dáàrin àwọn ọmọ ẹni mo ti ń sọ sórí ẹ̀wọ̀n bínú mo ti sọ fún yín pé ìpàdé láṣẹ lónìí wọ́n dáàrin àwọn ọmọ bàbá rẹ̀ kò sì lé wọ́n sì ń wẹ́n tí ó jọba wọ́n fojú sùnùkùn wò nú ẹ̀mí wọ́n ní kò sọmọ bá ń bì wọ́n ní kò sí ẹni tí iye ọba wà lára wọn nínú gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ sì ga wọ́n sì gbọ́nlẹ̀ èyí tó pupa ó pupa yòó èyí tó dúdú àbí kóró òsìn ni èyí tó sì ṣokoléètì kò dúdú kò pupa àwọ̀ rẹ̀ ń kọ mọ̀nàmọ̀nà báyìí ni gbogbo wọn ló dùn wò wọ́n ń jẹ oúnjẹ gidi ṣùgbọ́n kò sí dànsákì ọba lára wọn wọ́n ló kọmọ yín kan bàbá rẹ̀ ní wọ́n àwọn ọmọ òun náà rèé torí ó fojú tẹ́ńbẹ́lú wò pé ṣé àbíkẹ́yìn lẹ́wà mú ni táwọn ẹ̀gbọ́n rẹ̀ wà ń bí àṣẹ̀yìnwá bọ̀ wọ́n wá rántí rẹ̀ Dáfídì kúkúrú sàǹbẹ̀ àárín àwọn ọmọ tí ì sì ń bí gbòdé Élì lóun ni ṣé Élì kọ́ ni Élì àbẹ́ Élì kọ́ ló àná ìtì ẹ̀ Élì ni mo ti gbàgbé wọ́n sáàmù pò ní àtìgbà náà ni Sọ́ọ̀lù tó ti wá ń lé kiri nítorí gbogbo ntọ́lọ́ ń gba ọwọ́ rẹ̀ ṣe ó nà Sọ́ọ̀lù mọ́lẹ̀ bó ṣe rí nu o ṣé Sunday Igboho wà ní agbára pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Gani ti sọ dálẹ̀ tó tún fi bú Olódòdé ní ìsìn tí agbára ti wá dọ́wọ́ Sunday Igboho agbára ti dọ́wọ́ ọ̀bọ̀dá ẹ̀wù ẹ̀mọ́ ìmú kan já ẹ̀ sí ni o kò fẹ́ ṣe bí ẹni pé kíní ni o kò sí tí ò lè dà elérèdè tó ṣe tán ẹjọ́ tó ti gbóyin lójú ó ti ṣé ẹ fẹ́ wálé ni sẹ́nu dídùn yín ni bó ṣe padà wálé torí àìsí ilé ológbò yín ẹ fẹ́ kan pa kan gbàgbé ẹ̀ sí yìí kìíní Ọlọ́run wá fún lọ́gbọ́n ìmàtòye ó fi tìjú kárùn bẹ́ẹ̀ bá máa bóun kẹ́ ẹ bóun ẹ̀yin Yorùbá nation náà bẹ́ẹ̀ bá lóun gbàbọ̀dè òun ó ṣe àní àyà lóun lálàá bí náà mo ti sọ pé òun ò rí bàbá Sunday Igboho ti ń ké ọwọ́ àìrí kan wá ń rẹ̀ kí ló ń ké sí ibi tí mo fẹ́ kòríta tí mo fẹ́ mú ọ gbàre ń gbà bíi jẹ́ kó ń gbà bíi ibi ìlọ gbà ibi tó ń fẹ́ gbà yìí àwọn ayé ó sọ̀rọ̀ sóhun wọ́n ní àṣẹ alábọ̀dé ní ọ́ àti òǹbolódò rẹ̀ ṣiṣẹ́ àníbílẹ̀ mi ò mú ọ gbà ibi ìṣẹ́wọ̀n ló mú mi lọ ní mo mú ọ bọ̀ látijọ́ yìí Ọlọ́run ló mú mi bọ̀ ènìyàn sọ pé ó pẹ́ Sunday Ọlọ́run ló ń pẹ́ rí o lórí àjẹ́ pẹ́pẹ́pẹ́ Ọlọ́run ló mú wa bọ̀ ènìyàn sọ pé apẹ́ ibi tá a fẹ́ gbà lọ́lọ́run wa padà sí ẹlẹ́wọ̀n wá ilẹ̀ ìmúṣẹ lérí yín ẹ sì ń gba ibi ṣé mo mú yín gbà bí Ọlọ́run ló ń fẹ́ dọ̀dọ̀ àwọn politician ó dá ibẹ̀ mo fẹ́ mú yín gbà Ọlọ́run ló ń pẹ́ rí o lórí àjẹ́ pẹ́pẹ́ ń tá a ní láti ní lọ́wọ́ òwe ńlá lòwe Yorùbá tó sọ wípé bọ́wọ́ ọmọdé Yorùbá tí ìtẹ̀kù dà kì í béèrè ikú tó pa bàbá rẹ̀ àwa wá ń rè béèrè a sì ní dà lọ́wọ́ wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìṣọ́ra lógún ẹgbà bá mi ẹ ṣọ́ra fún bàbá journalist yẹn wọn ò fẹ́ dákọ̀ wọn gbogbo ayé ló mọ̀ wọn lóòtú ètò wọn máa ń sọ lóòtú ètò kan àbọ̀ ọ̀rọ̀ ni mo sọ̀hún mo sì mọ̀ pé wọn lọ́wọ́ àbí ní ó rá àwọn ẹja wá yà lọ́dọ̀ àáfà Akíìmù àáfà mi dáadáa irú wọn náà ò tún bọ́n wí ńbàdàn Ṣèyí Mákindé lójú rẹ ló ṣe rẹ́gírẹ́gí ṣùgbọ́n àwọ̀ fẹ́lẹ́ bókun kò jẹ́ àríkùn àṣìbí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́. Ṣèyí Mákindé with innocent face ṣùgbọ́n ó lágídí ọkàn ó ní rigid mind. Ó yẹ kí n ti sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ state láti bí ọlọ́jọ́ mélòó kan ṣùgbọ́n àwọn ibo ni ọ̀rọ̀ náà fẹ́ wú sí àti pé báwo ni Ọ̀yọ́ state insecurity ṣe fẹ́ lọ. Ẹni tí tẹ́ bá ń wo Ṣèyí Mákindé lójú ẹ máa wò pé èèyàn kan tó gentle ni Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ò gentle o ó lágídí inú ó dẹ̀ lágídí ọkàn ó ní rigid mind. ṣe rí tí èèyàn bá dẹ̀ ti lágídí ọkàn jù àti ṣàṣeyọrí irú ẹni bẹ́ẹ̀ ó le torí pé kò ní máa gbọ́ ìmọ̀ràn ẹlòmíì. Mẹ́ta lè dá odidi èèyàn ń bẹ ààbò èèyàn ń bẹ ẹni tí kì í sodidi tí kì í sáàbò èèyàn ń bẹ. a ní rọ́jùl a ní sífù rọ́jùl ẹni tí kì í ṣe nísfù tí kì í tún ṣe rọ́jùl ń bẹ. ṣé Ṣèyí Mákindé tẹ̀ ń wò yẹn
àwọn èèyàn méjì ni mo fẹ́ sọ̀rọ̀ wọn nírọ̀lẹ́ yìí tó jẹ́ pé mi lérò pé wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn, Ṣèyí Mákindé àti Ìbà Gani Adams. Àwọn méjèèjì mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn. But Ṣèyí Mákindé ni number 1 torí pé a gbọ́dọ̀ fi ìyàn jóyè àwòdì kọ́mọ lè gbádìyẹ. Kí ló jóyè fún? Nígbà tó ọmọ pé ò lè gbádìyẹ kí ni tó jóyè lé lórí? Tá a bá dẹ̀ ní ká fi wèrè lẹ̀ kó sí òkú ìyá rẹ̀ bó bá ṣe fẹ́ ó lè sún jẹ o, wèrè máa sún jẹ o, á sun òkú ìyá rẹ̀ jẹ o, ó lè jù sínú odò, ó lè jù sínú odò, ó lè jù sígbó. Ṣùgbọ́n àwọn tí bá ń bẹ láyìíká wèrè yẹn, àwọn yẹn ni wọ́n mú ẹgbá ẹ ṣe ìyà fún wèrè yẹn. Tẹ́ bá ṣe ìyà fún wèrè orí ẹ̀ máa set. Ẹ ṣe ìyà fún wèrè tí wèrè bá fẹ́ máa ṣe mọ̀nàmọ́ná láyìíká yín, ẹ ṣe ìyà fún wèrè. Tẹ́ bá ṣe ìyà fún orí ẹ̀ máa set. Àwọn kan tiẹ̀ believe pé mo wà controversial. Truly mo lè wà controversial because I'm an activist. Àfáà ni mi, the one and only àfáà that is behind comrade behind this name. Ní Nàìjíríà yìí kò sí àfáà náà ti tún jẹ́ comrade. Èmi nìkan mò ń jẹ́ àfáà. Èmi nìkan làfáà tó ń lo comrade. I happen to be the comrade, àfáà comrade Abdulhakimi Amafe Oladogba, because I'm an activist. When I was in school and I'm an activist. Mo máa ń kórìíra kí wọ́n yàn èèyàn jẹ. Mo máa ń kórìíra kí wọ́n fi ẹ̀tọ́ èèyàn dùn yàn. Àwọn tí ń bẹ nínú ogbó yẹn, àwọn kan ni wọ́n bí wọn náà. How come ti Ṣèyí Mákindé àtàwọn ọmọ rẹ̀ àtàwọn ìyàwó rẹ̀ tí wọ́n wà nínú ilé wọn tí wọ́n máa keep promising us they are going to release them, they are going to release them more than a month, almost going to 2 months. Bí ọ̀rọ̀ àwọn Chibok girl bó ṣe rí rèé o, tán promise pé wọ́n á fi hàn lẹ̀ lọ́la, ẹ má worry, wọ́n á gbà wọ́n á kó mẹ́ẹ̀ lọ́túnla. Tí àwọn Chibok girl tán fi dẹ́n tí ó lóyún ẹ dákun àbọ̀ràbọ̀ ọmọ yẹn, àwọn tá a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn àrí wọn mọ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọn kú sínú ogbó yẹn o. Ìwọ̀nba àwọn tí a tún rí nínú àwọn ọmọ yẹn wọ́n gbóyún wálé ní oyún Boko Haram. Ta ló máa gbà yẹn? Oyún Boko Haram. Wọ́n gbóyún wálé ní gbogbo wọn ti dábìlẹ̀ kọ́ o láwọn ọmọ kéékèèké tí wọ́n jí kó lọ́dún náà lọ́hùn. Gbogbo wọn kódà wọ́n tún dà ní ìgboro ọmọ wọn lára mọ́. Wọ́n máa tún padà sínú ogbó because they have been brainwashed. Wọ́n padà sínú ogbó. Ẹ dákun ṣé bá a ṣe máa wò rè tí Ṣèyí Mákindé ọmọ promise wa pé wọ́n á kó àwọn ọmọ ọlọ́mọ, àwọn tí wọ́n kó lọ ìyàwó oníyàwó. Principal ọmọbìnrin yẹn ìyàwó ẹnikẹ́ni ọkọ rẹ̀ ń sunkún kiri ní bí egbére. Ṣèyí Mákindé àti ìyàwó ẹ̀ máa ń sun, wọ́n máa ń lára wọn. So kò láyàwó ẹ̀. So lè sọ fún mi pé òun láyàwó ẹ̀ láti ìgbà tí wọ́n ti jí ọmọ yẹn kó. Ṣèyí Mákindé lè bọ́ ọ̀tà pé láti ọjọ́ tó ti jí ọmọ yẹn kó, ìrònú ọmọ yẹn kò jẹ́ kí n lè sùn mọ́ ìyàwó mi. Kò bá ìyàwó ẹ̀ sùn àgbà yẹn. Ṣé kò jẹun láti gbà yẹn? Ó ń sunú ilé o. Ó ń sunú ilé o. Ó ń sunú ilé o. Inú ilé rẹ̀ ní sùn, àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó. Òjò rọ̀ lánàá o. Òjò rọ̀ níjẹta o. Ọ̀rọ̀ níjẹrin o. Bẹ́ẹ̀ lòrùn mú. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú òjò ń pa wọ́n. Wọ́n ń bẹ nínú òrùn pa wọ́n. Wọ́n wọ aṣọ kan kúrò ní láti ẹjọ́ yìí. Wọ́n change aṣọ, wọ́n wẹ̀, wọ́n wá rìn. Wọ́n dẹ̀ rìn láti Nàìjíríà. Kéyìn ó rìn láti Ọ̀yọ́ state. Ká dẹ̀ rìn àti wà láàrin ní bọ́dà Nàìjíríà àti bọ́dà sí Benin Republic. Ẹ wo rìn náà máa kéékèèké. Kí lọ́jọ́ orí àwọn ọmọ yẹn pẹ̀lú adúrú mile tí wọ́n ti rìn nínú igbó. Ìtàn wá ṣe ìrìn kan tó true inú igbó ni bí wọ́n ṣe ń bọ́ sí orí òkè ni wọ́n á máa bọ́ sínú ẹ̀gún ni wọ́n á máa bọ́ sínú ọ̀dàn. Ṣèyí Mákindé dem promise àwọn èèyàn ó ń promise gbogbo ọmọ Nàìjíríà because I will never blame Tinubu for these issues that has happened in Oyo State. How can I blame Tinubu nígbà tí Ṣèyí Mákindé ń gba 12 billion naira every month for security votes. Ṣèyí Mákindé ń gba 12 billion naira monthly for security votes. 84 billion annually. 84 billion annually. Kí ni wọ́n fi ń ṣe? Kí ni wọ́n fi ń ṣe? 12 billion naira ní Ṣèyí Mákindé ń gbà monthly fún security pé ààbò olú o àtẹ̀mí àwọn èèyàn tí ń bẹ lábẹ́ mi tí mo ṣe governor lé lórí. Where is that particular security? Láti ibi olóṣù kan àbọ̀ tí wọ́n ti kó àwọn ọmọ ọlọ́mọ, where is the security? Reason yẹn tí wọ́n fi ń blame Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé tó wá ṣe one particular thing tó jẹ́ kí n tún lè mọ blame ẹ̀. Ó tún wá fẹ́ máa fi àwọn kíní, ó tún fẹ́ máa fi ọ̀rọ̀ ààbò àwọn ọmọ yẹn, ó tún fẹ́ máa fi ṣòṣèlú. Kí lọ́kàn? Ìwọ gọ́fúnà tó fẹ́ ṣàṣeyọrí tó tún wá ráwọn kan tó fẹ́ kún ọ lọ́wọ́. Ó tún wá ń bá wọn yẹn jà. Sunday Igboho jáde without asking you anything. Sunday Igboho jáde ó lóun máa lọ sínú igbó yẹn, ọdẹ tó ń ṣe kíní, ọdẹ tó ń dìde ọ̀tá sí Sunday Igboho for what? Kí ni reason tí Ṣèyí Mákindé ò lè fi so irrespective of any security, gbogbo security tí tani máa sọmọ gbogbo tí máa ṣe security summit within that period kí ló mú ó lè ṣe security summit gbogbo ẹ̀yin security tẹ́ wà ní Ọ̀yọ́ state
Àgbẹ̀kọ̀yà lọ́jẹ́ ni, OPC lọ́jẹ́ ni, ìrù ẹkùn lọ́jẹ́ ni, ẹ̀yà gbogbo yẹn ẹja pàdé níbi báyìí, ẹja ṣe mítìn, bóòlù ẹja ṣiṣẹ́ papọ̀, táàbì gba àwọn ọmọ ẹ̀ jáde. Bóòlù ẹja ṣiṣẹ́ papọ̀ yẹn máa gba àwọn ọmọ ẹ̀ jáde. Olóyè tó wá, ọwọ́ àti torí olóyè, allegedly, torí olóyè ni wọ́n fi declare curfew. Ó náà lẹ ti rí yẹn o kẹ́ ẹ bá lè mọ̀ wípé ogun lọ́tún ogun lẹ́yìn ni ogun níwà ogun lọ́tún ogun lósì ni ṣùgbọ́n kò sí mọ́ sí kóra wọn jọ tó wọn abalẹ̀ ẹ̀gbọ́n tí Akéwùgbà Gold náà sọ lórí ti Gumi náà wá gbòó wọn ló lọ sí ẹ̀gbẹ́ signboard onígi àkíyèsí pàtàkì Ìgbòho lòun wá yìí o ìlú Ìgbòho ti ń dà wọ́n láàmú tí sẹ́ríkì kìíní lòun tó sọ lọ́jọ́ sí sẹ́ríkì òun wọn ló sọ pé ẹ̀rù Ìgbòho bá wọn ó bẹ̀lẹ́ dà wọn pé àwọn ti wá o só ti pẹ́ tán ti ń gba ọmọ àlè yẹn kí tí ẹ sọ ọmọ àlè kò sínú ọmọ ó ti pẹ́ tán ti ń gba onímọ̀nà fìkì yẹn tán ti gbà láàyè lọ́yọ̀ọ́ ó ti pẹ́ ṣé ẹ wá rí àjẹ́ńdà tán gbé lòdì ká ní ẹni tán tànà ìtìn wà lórí rẹ̀ tẹ́lẹ̀ bí ọ̀rọ̀ Sọ́ọ̀lù àti Dávidi tí mo sọ fún yín kọ́lọ́n tó fa ìjọba Sọ́ọ̀lù ya ẹni tànà ìtìn wà lórí ẹ̀ tẹ́lẹ̀ ká lóun sì dúró ní pẹ̀lú àná ìtìn yẹn òun làbá máa gbèjà ní ìsìn torí wọ́n fàjẹ́ńdà Yorùbá wọ́n fi so náà báṣubàṣu òun náà fẹ́ ṣe fún Sunday Igboho àwa ti wá gbọ́n ànígbà ọgbọ́n náà láta ọgbọ́n àyíní padà torí àyíníkè náà fẹ́ gbé wá fún wa àwa rẹ̀ ra wa sílẹ̀ wájú Ọlọ́run bí ìbá ṣe bẹ́ẹ̀ ni àwa náà kò ní ṣokòsẹ́ni tó fẹ́ bólóṣèlú Nàìjíríà ṣe Ọlọ́run ló ní Sunday Igboho ti gba ìkòríta yẹn kọjá rí bí tọ́lọ́run bá ti mú ọgbà tó mú mi gbà kọjá rí Igboho kì í sí àjèjì mọ́ tó bá padà wá sọ fún ọ pé wọn ó tún mú ọgbà bẹ̀ nítorí wípé ó fi kọ́ ọlọ́gbọ́n ni pé gbogbo ibi tọ́lọ́run bá mú ọgbà ìkòríta tó gbà kọjá láyé tó o sì mú jẹ tẹ́lòmíì gbà kọjá tí ò mú jẹ ṣé Sunday Igboho ló kọ́ tẹ̀lé àwọn olóṣèlú rí ni àìmọye tó ti tẹ̀lé wọn tán ti gbàgbé tán ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ pé òun fi kọ́ ọlọ́gbọ́n ni o in case bá tún fẹ́ mú ọ padà ń bẹ̀ ó fi less experience ó fi mọ́ rántí pé mo gbà bí ìkọjá rí á wà á tún bẹ́ẹ̀ lò fún ọ tọ́lọ́run sì fún àná ẹ máa bá rántí gbàdúrà fún Kẹ́mi Badenoch o Ọlọ́run fẹ́ fi ṣe ìdá olójú méjì ni o ṣé ẹ sì rí àwọn USA tó pò ń bì náà mò ń gbọ́ fìrìfìrì pó ní í ṣe pé yóò dáa fún yín bàbá wa IGP tán bá ní ìjọba Yorùbá náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ máa retí regional Ìlọrin ó padà sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni ẹ máa retí àwọn ará Kogi náà ti ń sọ fún Áfíríkà mọ̀ páláriwo àwọn ò lọ North Central o mo ní ẹ̀yin náà pariwo dáadáa ẹ mọ́ dákẹ́ èèyàn bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́ à ń súnmọ́lé bọ́lọ́run ṣe fẹ́ gbà fún wa bá a ṣe fẹ́ gbà fúnra wa ọ̀tọ̀ Ọlọ́run ló lóun fẹ́ gbà fún wa ní ìsìn pé ẹ kọ́kọ́ lọ àláìnà ẹ nífẹ̀ẹ́ olódò dẹ̀kẹ̀ ẹ nífẹ̀ẹ́ rẹ̀ tipátipá o sáwà nífẹ̀ẹ́ rẹ̀ tipátipá ní ìsìn mo mọ iye àwọn èèyàn tó ń bójú kọ̀rọ̀kọ̀rọ̀ owó mi pé ìwọ yìí ẹlẹ́nu mẹ́fà ni ọ níwọ̀n tó ní mo ní ẹ ṣe mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìjà òmìnira kì í ṣe stereotype ọ̀nà kan one way wọ́n jà tíkẹ́ẹ̀tì fún ọ bọ́lọ̀ bá sì gbé wá níbi tọ́lọ̀ bá mú ọgbà yìí bẹ́ẹ̀ ni àwọn arìnrìn èèwò pé olódòdó ó ṣe kí ní kan pèlè ṣe nǹkan kan yóò tàn yín ni tó bá lè tàn Ọlọ́run ló ní àgbà bí ẹni tọ́lọ́run bá fẹ́ lò yóò lò tipátìkúùkù ẹni tí ò bá sì fi ra rẹ̀ lẹ́kùn lílò Ọlọ́run wọn gbókúta dìde àwọn ògbàgbé ọ̀rọ̀ Ọlọ́run pẹ́ tá a ti sọ̀rọ̀ a máa ṣèpàdé dáadáa ní ìsìn a máa ṣèpàdé dáadáa kò ní ìdí kó yé ọ ibi tọ́lọ́run bá mú ọgbà o kò sí tó kàn pẹ̀lú yìí o arákùnrin kan lọ́lọ́run náà jọ ń rìn kọjá ó sì ń rí bàtà ẹsẹ̀ mẹ́rin méjì tiẹ̀ méjì tọ́lọ́run ńgbò yá níjì dé ìjì líle níná ń jó ògiri òòṣà ló bá wọlẹ̀ lówó ọ̀tún lówó òsì lówó òkè ló wọlẹ̀ ló bá rí ipasẹ̀ méjì ìwọ Ọlọ́run ti fòun lẹ̀ ni kò dá báyìí ìwọ Ọlọ́run sì báyìí lórí ẹyẹ lè bú nílé jẹ kó bó nílé mu kó dọjọ́ òkú kó yẹri Ọlọ́run ní bá wí o pé ẹ wo wá dìgbà sòro òun ò lè fẹ́jú fún un ẹsẹ̀ tòun méjì nìkan lòun rí ńlẹ̀ ìwọ Ọlọ́run kò dá báyìí mọ̀ téèyàn bá rìn létí òkun níbi tí yẹ̀pẹ̀ wà ní mọ̀ ń so ẹsẹ̀ dáadáa omi bá ya dé ẹ̀kún omi dé ó fẹ́ gbé lọ ó rù sókè báyìí nígbà tí ó fi rò pé òun ó janlẹ̀ ọwọ́ kò mọ̀ pọ̀wọ́ Ọlọ́run ló ń janlẹ̀ sí ìwọ Ọlọ́run àkòdá báyìí kò mọ̀ pẹ́sẹ̀ àwọn òsì ńlẹ̀ Ọlọ́run ti gbé wọn lọ́lọ́run wa sọ fún un pé sórí bàtà èèyàn méjì tó ń wo yìí ẹsẹ̀ ìpasẹ̀ méjì tó ń wo yìí òun ni
òun rò pé tóun ní ọlọ́run ẹ̀rọ kì í ṣèwọ o ó wá jẹ́ tiwọn ni omi ó ti wú ọ lọ òun ní òun ló ń dá omi ó róun náà ló ṣe padà sẹ́yìn Jọ́dánì rí ó sá òkun pupa pín àwájú rẹ̀ àwọn òkè kéékèèké ń fò bí àgbò òkè ńlá bí ọ̀dọ́ àgùntàn tá a lòkè ńlá níwájú ṣe bábélì wọ́n rànjú ọlọ́run ní mú wa rìnrìn àjò ẹ máa fọkàn sọ́nà ẹ máa fẹ̀mí sọ́nà ẹ má jà fi ara nìkan rìnrìn ló bá wọlé lóòótọ́ bá rí pé kò mọ̀ sí yanrìn àtomi ní ẹsẹ̀ ń gbẹ òun rò pé àtẹ́lẹsẹ̀ òun ló tẹ kíní irọ́ o àtẹ́lẹsẹ̀ rẹ bó ni ó sì tèmi mo gbé ọ dání n ò fi ọ́ lẹ̀ bọ́lọ́run ṣe gbé Sunday Igboho àtàwa yòókù rẹ̀ náà nù ọlọ́run ló ń mú wa bọ̀ ènìyàn sọ pé apẹ́ mo mọ bí mo ṣe ń gbọ́ lọ́dọ̀ ọlọ́run tí n bá gbọ́ títí ọlọ́run bá lóhun ò sí lẹ́yìn Sunday Igboho máa ti padà lẹ́yìn ẹ̀ mi ò sì ní yọ sọ máa wá sọ fún yín ni pé ó ti kúrò lójú ọ̀nà o. Goodbye, I love you aya ẹ̀yin náà rè fẹ́mi rìn gbogbo wa la mọ̀ bá a ṣe ń gbọ́ lọ́dọ̀ ọlọ́run gbogbo ń tọ́ ọ bá ń pè tó fi ń gbọ́ràn lọ́dọ̀ ọlọ́run rèé pé béèrè ń pààrin àjò Sunday Igboho pé só sì wà lójú ọ̀nà mọ́ fẹ́ràn ara ṣe ṣẹ́ran ara mọ̀nà ni àyà ìwọ náà wàá fẹ́mi gbọ́ adébẹ̀nù àbàlẹ̀ ń bára ẹ̀ àròjọ mùsùlùmí yọ ẹ̀ ń pàtẹ́wọ́ fún mi ọlọ́run lẹ̀ ń pa fún ògo àtọlá fún ọlọ́run akọ́dá adẹ́dà ọlọ́run ẹ ṣé o tẹ́ fi alẹ̀ o àyà gbọ́ adébẹ̀nù àbàlẹ̀ ń bára ẹ̀ àròjọ mùsùlùmí. Goodbye ire lójú owó ríire kàbìtì I love you ó dọjọ́ Sunday a ṣèṣìn lọ́la a tún gbára wá yànjú kẹ́ ẹ lè mọ̀ pé ẹ lè mọ ohun àwọn òpùrọ̀ ariwo wọn pọ̀ lórí agbágbé ní ìsinyìí o ṣùgbọ́n ọlọ́run ó mú wọn nǹkan tọ́lọ́run nìkan lè pa kọ́ná ń lépa àfi ẹni tó bá ń lépa àṣọ̀kan ilẹ̀ ó gbé àpò ní gbọ́dàlẹ̀ o alálẹ̀ ó gbé àpò ní gbọ́dàlẹ̀ ayágbé adébẹ̀nù abalẹ̀ ń bára ẹ̀ àròjọ mùsùlùmí ẹ bá pín ọba dénú yín ìmọ̀ràn yín náà fa 5 lines ni o. ó ráwọn eléyìí mo fi kí n káàbọ̀ sínú abala ẹ̀ńbára yẹ mọ́ bẹ̀rù pípapípa kì í tán lọ́rọ̀ tiwọn láìṣèdíyẹ láìṣẹranko wọ́n tún fọwọ́ ẹ̀ sọ̀yà inú mi ti ẹ̀ dùn wípé kámẹ́rà ń gbé gbogbo ẹ̀ ayé tẹkinọ́lọ́jì làwà kò sọ̀rọ̀ pé baba ńlá baba yín sọ bẹ́ẹ̀ rí torí baba ńlá baba wọn náà rí lọ́jọ́ iwájú náà mọ̀ tán irú àwọn eléyìí bá bí tán mọ gidi ó mọ̀ make reference sí pé baba yín baba àlè ni wọ́n kì í sọmọ nìkan náà mọ̀ pè lọ́mọ àlè nígbà tẹ́ bá ń sọ pé ànìkan pààyàn ẹ jọ̀ọ́ kí lèèyàn lè fi justify ìpànìyàn ṣá ẹni tó bá ti lè justify ìpànìyàn ní gbogbo ọ̀nà ìṣẹ̀ṣe ló fi justify ẹ̀ ní o ìṣe torí pé ẹ̀yà ló fi justify ẹ̀ o gbogbo ohun tó rí kó fi justify pípààyàn apààyàn ni ọ́ kí ló dé ẹ̀ mọ̀ ju pé èèyàn kò nú ẹ̀sìn ẹ̀sìn nìkan pa ṣùgbọ́n torí pé Nàìjíríà kì í ṣe ìlú ẹlẹ́sìn yín abájọ tẹ́ ẹ ṣe ń wá òfin yín tẹ́ fi mọ́ pa àwọn èèyàn tó bá kó nú ẹ̀sìn yín. ó dé ilé mo fi kí n káàbọ̀ ẹja fẹlẹ́ ìkáfi síde ètò náà abalẹ̀ ń bára yìí. ó yá àyá you are the DJ replay it ẹja wa gbọ́ gbogbo ìdáhùn tí evangelist Ezekiel tán fi bá wa dá lóhùn ká tó wá lọ sórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho àwọn èèyàn sọ̀rọ̀ báwọn èèyàn ṣe ń sọ against làwọn èèyàn ń sọ for ṣùgbọ́n èmi mọ̀ pé ìbàjẹ́ ènìyàn kò dá sí Olúwa dúró ẹ bá ń tẹ́ sí. wọ́n máa pa ẹni tí wọ́n bá kó Islam ṣé lọ́sọ̀rọ̀ bẹ́ẹ̀ Islam pé tí a bá tẹ̀ bá jẹ́ mùsùlùmí wá fún Islam wọ́n kọ́ pa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀-èdè ìkọ́jẹ́ Islam bẹ́ẹ̀ káyọ̀ wá ní ó ṣòro gbọ́dọ̀ kèfèrí ó ṣe gbọ́dọ̀ ṣòro gbọ́dọ̀ tó gbé kèfèrí ni sáfù rẹ̀ láìfẹ́ kèfèrí ìwọ lọ́wọ́ àmọ́ ìwọ ni pòfẹ́sọ̀ wọn lẹ́kọ̀ọ́ àpèjú ẹ̀ ó dá ní pé wọ́n bá sáfù sọ́jà wọ́n ti fún ọ ní uniform wọn ti gbọ̀ òṣìṣẹ́ ọwọ́ sálọ wọ́n bá gbọ́ ọmú wọn kọ́ dànù ni ẹgbọ́n mẹ́sìn àwọn lábí wọn ni ṣé kó lè lọ bí wọ́n gbọ́dọ̀ wọn sọ́jà mi ẹgbọ́n wọn wọ́n kí ọ̀ṣẹ́ méjì kan wá ní mísìn ní àì kìnìún àti kan lásán òde wà bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ọ̀rọ̀ àṣírí àṣírí sọ́mbẹ̀ ọkọ̀ sọ pé òun máa wá ní ṣe máa tó wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn tó kí ọ̀ṣẹ́ tó ṣe kàṣírí tọ́nà wọn balẹ̀ àwọn ọkọ̀ tó wà bá ti pọ́ owó tó wá ṣèlérí tẹ́lẹ̀ níbi tó jẹ mọ́ ọ̀dọ̀ ara wa kẹ́ẹ̀fì wé tọ́nà ẹ̀kọ́ lọ́tọ́ Islam bá tó bí tí wọ́n bá sọ pé wọ́n pa ẹ̀ tó kéde fèrè àdéhùn tó kéde ẹ̀dẹ́ wọn lọ́nà sọ pé òun ní kankan ju Islam lọ ẹ̀mẹ́kọ́ ọlọ́run ní kankan ju Islam lọ ọwá wo inú Islam ọwá jáde kó ń bẹ́ wọn ni kó wọ́n pa kún àmọ́ kì í ṣe orílẹ̀-èdè wa ẹ̀ ó ṣe pé mùsùlùmí kéfèrè orílẹ̀-èdè tí ó ti sí ààyè fún ẹlòmíì ju mùsùlùmí lọ pẹ̀lú orílẹ̀-èdè wa orílẹ̀-èdè dáwà lọ́mọ́ pé orílẹ̀-èdè dáwà pé fọwọ́n kéfèrè ní ẹ̀sìn wá sí wọ́n ló wò ṣe ìfilẹ̀ torí. Praise the Lord gbogbo àwọn ọmọ ọlọ́run tí wọ́n bá wo fídíò yìí ẹ máa ṣí ẹ gan
kílẹ̀ ní tó ṣu ẹ jẹ́ ká rí 1000 share ẹ dẹ̀ máa sọ pé Jesus is the only way ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu bàbá yìí wípé ẹnikẹ́ni tó bá fi Islam lẹ̀ ó lẹ́tọ̀ọ́ pé kán pa kán gbẹ̀mí lẹ́nu ẹ̀ torí pé kí ni wọ́n ṣe ní kán pa torí pé yóò mọ àṣírí nípa Islam tó bá ti wá mọ àṣírí yẹn ó máa lọ tú níta so àṣírí kan dẹ̀ wà ní Islam tí wọ́n gbọ́dọ̀ wọ́n ta for that reason wọ́n tètè pa à ń sọ yìí fún yín pé kóòtù ní Islam ó kè ṣe bí mùsùlùmí sọ fún yín pé kò sí nǹkan tó máa ṣe Islam ní ẹ̀ẹ́dẹ́yàn bá filẹ̀ from the beginning gbà tá à ń sọ̀rọ̀ yìí tá à ń mẹ́rin wá nínú àdìsí wọn wípé ànábì ni tó bá fẹ́ sílẹ̀ kan pa gbogbo mùsùlùmí bẹ̀rẹ̀ sí ní bá wájà bú mi oríṣiríṣi àwọn òkúrọ́ ni mí kíní kan online ni mo ti mú àwọn reference torí ẹsẹ̀ pé I have to order some Islamic source hadith most authentic hadith in Islam hadith mo lè ní mi ní bí a 3 mìdí ni ìkànnì mi ní most authentic Sunni hadith tó ń lò gbé àwọn ẹ̀rí lélẹ̀ mùsùlùmí ní irọ́ ni o ọ̀ nísìn ẹnu wọn láti ń gbọ́ wọ́n sọ pé nílùú tó bá ti jẹ́ ìlú mùsùlùmí ṣẹ́rí ìlú kan wà tó ń jẹ́ ìlú mùsùlùmí from the beginning wọ́n kọ́ńkà wọn láti sọ́dọ̀ ìlú mùsùlùmí ni Mẹ́kà àti Mẹ̀dínà ogun wọn fi kọ́ńkà ẹ̀ pátápátá ẹ wọ́n tẹ̀lé sọ pé Mẹ̀dínà ẹ Muhammadu lọ bẹ̀ ó lọ gúrò bẹ̀ ọ̀ Mẹ́kà fún ara ẹ̀ àtàwọn agbègbè ẹ̀ ogun ni wọ́n fi kọ́ńkà ẹ̀ tó fi dìlú mùsùlùmí so kí ni nǹkan tó dẹ̀ máa ṣe ni pé bọ́ ṣe ń ṣe jihad tá a ṣe ni wọ̀nyẹn number 1 àwọn á gbé ṣẹ̀ríà wá ṣẹ̀ríà yẹn ó máa operate systematically láti dominate number 2 wọ́n á ṣe jihad láti kọ́ńkà ìlú yẹn kan sọ́dọ̀ ìlú mùsùlùmí tó bá ti wá sọ níbẹ̀ wọ́n wá impose àwọn kìnìyàn lé wọn lórí fully so anybody tó bá kúrò nínú ẹ̀sìn yẹn yóò mọ ìyá wọn lára àti tètè pa torí pé ọ̀dọ̀ wa bíbá ìṣàríà ò ṣiṣẹ́ bíbá nílẹ̀ Yorùbá ò ṣiṣẹ́ àwọn èèyàn ò gbà àwọn èèyàn pariwo àwọn èèyàn yarí òun lẹ́sìn rí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò máa ṣẹlẹ̀ bí ẹ wo apá ọ̀dọ̀ àwọn kan ní nọ́ọ̀tì lọ́hùn káwọn nǹkan tójú wọn rí so ẹ̀sìn Islam kí ni àṣírí tó wà nínú ẹ̀sìn yẹn táwọn èèyàn ò lè mọ̀ Christianity wà open kò sí nǹkan tó wà hidden kò sí nǹkan tó wà ń bẹ̀ pé tó bá sí ní kankan pa ẹ̀ má lọ sọ níta you can say whatever you like you can say you are no more doing that's not the problem in the book of John chapter 6 from verse 60 we see where many people left Jesus wọn làwọn ò bá rìn mọ́ ọ̀rọ̀ tó ń létí tó sọ ti le jù and kò gbé ọwọ́ sókè pẹ́nikẹ́ni alàgbà Pọ́ọ̀lù sọ pé nítorí pé Démà ti kọ̀ mí sílẹ̀ torí ó ń fẹ́ ayé ìsinsìnyí àgbàpọ̀ alàgbà Pọ́ọ̀lù ní kọ́ lọ pa Démà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó fi àwọn àpòsí ilẹ̀ ni wọ́n fi Kristi sílẹ̀ wọn ò dẹ̀ ní kọ́ pa wọn àwọn ẹgbẹ́ ẹ̀sìn tẹ̀pẹ̀lẹ̀ sí àlàáfíà ló ṣe ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. láìláìláìláò Yorùbá orí ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho òun ni mo sì wà torí mo bẹ̀rẹ̀ sí ní wo social media mo wò títí mo wo gbogbo nǹkan tí Yorùbá ń sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ síra wọn láti rí dínkù olóyè Sunday Igboho tí wọ́n sọ ṣùgbọ́n gbogbo nǹkan tí mo rí yìí kò sí lẹ́yìn tó bà mí nú jẹ́ jù bí kì í ṣe pé arábìnrin kan ó bá Sunday Igboho jẹ́ ó bá mú nígbà tí à ń ṣe Yorùbá nation ìfẹ́ tó jẹ́ ní tí Sunday Igboho tó fẹ́ràn nínú àwọn tó wà lórí social media yìí lórí tó sọ̀rọ̀ nípa Yorùbá nation lórí social media kó tó di pé ìyá wa yẹn fò wá sí justice for Mohbad ṣùgbọ́n kò wá bà mí nú jẹ́ bí arábìnrin ṣe wá jẹ́ ẹni tó ń tẹ́ náà àbùkù bá Sunday Igboho lọ́dà tó bá jẹ́ tó bá mú àwọn nǹkan tó sọ tó bà mí nú jẹ́ jù ni pé kárí mi ní Sunday Igboho ń ṣe gbogbo strategies wọ́n lọ sínú forest gbogbo bí wọ́n ṣe ń fly drone gbogbo ẹ̀ náà fi àwọn ọ̀tá kí wọ́n ṣe ń ṣe nìyẹn kí ni wọ́n mọ̀ nípa security ogun wo lèmi àti ẹ jà rí ó lè wo lèmi àti ẹ lérí o so o study criminology ní school ni kó tó mọ̀ wípé àwọn tó bá jẹ́ security agency wọn kì í ṣe fídíò àwọn ìgbésẹ̀ tó bá ń gbé ṣùgbọ́n jẹ́ kí n là ẹ́ lóye tó o bá ní ìmọ̀ tí mo pe gbogbo ala máa gé àwọn kan yìí wọ́n máa ní tí incident kan bá ṣẹlẹ̀ níbi kan wọ́n máa pe àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní blow sàárín kí ló máa fà tí ọlọ́pàá máa ń blow sàárín tí ọlọ́pàá bá wà níbi kan wọ́n máa síbi tí àwọn criminal bá wà àbí wọ́n máa síbi táwọn olè bá wà nígbà míì tí ọlọ́pàá bá ti bẹ̀rẹ̀ sí ní blow sàárín wọ́n wà confused àwọn olè yẹn máa wà confused àwọn oníṣẹ́ bí yẹn á wà confused wọ́n bẹ̀rẹ̀ sí ní sásàlà fẹ́mi ara wọn gbogbo nǹkan ìbáwọn kan máa ṣe ń gbà yẹn wọ́n á filẹ̀ torí sàárín ìtọ́gbọ́ yẹn so sàárín wà lára nǹkan tó máa ń dẹ́rù bá àwọn oníṣẹ́ ibi tí àwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní blow sàárín so now nǹkan tó yé yín àkọ́kọ́ mo mọ̀ pé ìdí méjì ní Sunday Igboho ṣe àwọn nǹkan tó ṣe yẹn ìdí méjì ni ìdí àkọ́kọ́ ni pé torí àwọn ọlọ̀tẹ̀ tó máa ní fẹnuwó gẹ̀ẹ́tì fẹnu jáwáyà tó bá tó lóun lọ sínú forest yẹn sè tó ṣe fídíò wá fún yín àwọn kan máa ní irọ́ ló pa kíní kan ló ń ṣe wọ́n tó ṣe fídíò wá ìyẹn jẹ́ ìdí àkọ́kọ́ tó jẹ́ tó fi ṣe àwọn fídíò yẹn nítorí àwọn tó máa ní fẹnuwó gẹ̀ẹ́tì ni irọ́ ló pa kò lọ sínú forest yẹn torí ẹ̀ lọ́ ṣe fídíò yẹn fún yín ìdí ẹlẹ́ǹkejì àwọn ọ̀daràn tá à ń sọ yìí àwọn bandits tá à ń sọ yìí wọ́n ti fara pamọ́ síbi kan tí drone gan ò lè detect wọ́n ti wà ní location tó lè pé àwọn kò sẹ́ni tó lè trace àwọn débẹ̀ ṣùgbọ́n nípa drone tó bẹ̀rẹ̀ sí ní display yẹn nípa fídíò tó bẹ̀rẹ̀ sí ní display pé àwọn ti wà nínú forest yìí by the time tí àwọn bandits yẹn bá fi máa rí fídíò yẹn wọ́n mọ̀ pé wọ́n ti súnmọ́ wọn fẹ́ change location wọ́n change location by the time tó bá fẹ́ try to change location yẹn àwọn á lè bẹ̀rẹ̀ sí ní track wọn torí lè sí wọ́n ti jọ di bomber to bomber wọ́n ti jọ wà nínú forest yẹn ṣùgbọ́n láti lè jẹ́ kí wọ́n lè change location tí wọ́n wà kí wọ́n bá lè track wọn òun ló lè jẹ́ kó máa ṣe fídíò yẹn láti dẹ́rù bá àwọn bandits yẹn kó bá lè mọ̀ pé ókè o àwọn èèyàn ti wà nínú igbó yẹn tí wọ́n track wọn náà ó dìde ẹlẹ́ẹ̀kejì òun lẹ́sẹ̀ máa rí pé lẹ́nìí sìn àwọn bandits yẹn jáde síta
kí ni wọ́n bẹ̀ wá fèsì àwọn Sunday Igboho wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Sunday Igboho léṣe ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí kankan tó kú nínú wọn ẹ jẹ́ àjọ fìmọ̀ ṣọ̀kan ẹ jẹ́ nígbàgbọ́ nínú Sunday Igboho fún gbogbo àwọn tá a jọ ọmọ Yorùbá tá a bá ti jọ nígbàgbọ́ nínú Sunday Igboho tá a bá fàdúrà tì lẹ́yìn gbogbo nǹkan tá à ń sọ yìí wọ́n á lé gbogbo àwọn bandits yẹn kúrò nínú forest yẹn àwọn kan ní sàpẹ́ kíní kan lẹ́nu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní blame Sunday Igboho kọ́mọ̀dé láwọn ọlọ́mọ sí kópa fún ọlọ́ ṣe kíní kan ọkùnrin tó fira ẹ̀ lélẹ̀ tó lóun lọ sí battlefield òun gánmọ̀ nǹkan tó máa dojú kọ ńbẹ̀ Yorùbá ẹ má da yàrá wa sọ́tọ̀ ẹ má da sọ̀rọ̀ bàjẹ́ fún àwọn tó bá fi ẹ̀mí wọn lélẹ̀ fún wa ẹ já máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ẹ já máa sọ dáadáa nípa wọn ẹ já máa sọ dáadáa nípa wọn gbogbo àwọn tó fara gbọta lé nísìn ó ta ní orò mi àwọn náà fara gbọta èmi àti ẹ wà nínú ilé wa à ń bá ìyàwó wa ṣeré à ń bá ọmọ wa ṣeré àwọn kan lọ síwájú yẹn pé kí ìyá má ba jẹ èmi àti ẹ síbẹ̀síbẹ̀ náà a sì tún sọ̀rọ̀ òdì sí àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ já máa ṣọ́ra Yorùbá ẹ já jọ máa ronú o. Bàbá Gani ṣe rí ẹ̀sìn tá a máa fi yín ṣe pẹ̀lú ẹ̀yin àtàwọn ọmọ orí burúkú tẹ́ kó jọ agbára yín ò ní ká a jẹ́ kó yé yín wípé ìgbálẹ̀ ẹyọ kan ṣoṣo kò sí nǹkan tó lè ṣe láàrin Òṣùṣù Ọ̀wọ̀ ló rọ̀ mọ́ Ìgbòho ìgbálẹ̀ ẹyọ kan ṣoṣo ni yín ẹ dúró náà mo fẹ́ béèrè kan lọ́wọ́ Gani Adams ṣé ìwọ nìkan ni OPC ilẹ̀ káàárọ̀ oòjíire ni ṣebí àwọn bàbá Fáṣẹ̀hùn náà wọ́n ní OPC ṣebí a gbọ́ wípé OPC pín tó 2 sí 3 sí 4 ó ṣe jẹ́ àwọn ọmọ títí ẹnìkan náà jẹ́ ọmọ àlè ó ṣe jẹ́ àwọn OPC bàbá Gani náà jẹ́ olórí burúkú ó ṣe jẹ́ àwọn OPC bàbá Gani náà nífẹ̀ẹ́ ìrọ̀ wọn tó ń jà síjà ẹgbẹ́ tó ń sun ẹkún kiri ní online ẹ ní tìjú orí yín burú gbogbo ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé Gani òfò lẹ máa ṣe ẹ̀ ní jèrè ọmọ Gani gangan lẹni tó fẹ́ máa dalẹ̀ Yorùbá rú tí ò fẹ́ nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá Gani ìwọ ló fẹ́ máa dalẹ̀ Yorùbá rú Ọlọ́run á bá da ọ̀nà tiẹ̀ rú ṣé wọ nìkan ló ní security nílẹ̀ Yorùbá ni ìjọba lòun ò gbéṣẹ́ fún ẹ ó ní kó lọ bá Jonathan Ṣágídí wà ń bẹ̀ ìjọba sọ pé táìmù tiẹ̀ ti lọ kí làwọn ọmọ ẹ sunkún sí ó wá dùn mí pé olórí burúkú làwọn ọmọ tí Gani kó jọ wọn ò nífẹ̀ẹ́ ìran wọn ó wá dùn mí wípé gbogbo àwọn ọmọ tí Gani kó jọ torí wọ́n ti ń fún wọn ní sálárì láyé Jonathan ọpọlọ wọn dorí kodò Gani aláhùn tí ò lè fún yín ní 500 naira ṣùgbọ́n tó ń tì yín síta tẹ́ ń forí gbèpè gbogbo yín fẹ́ star òfò lẹ́ṣẹ̀ pẹ̀lẹ́sìn Gani súnmọ́ mi àtìgbà tó ti ń sọ gbogbo tó ti ń ṣorí burúkú tó ń ṣe bọ̀ yìí wá fún mi ní 2 ogun 3 tó ti jà sílẹ̀ wà wá ṣàlàyé fún mi 2 ogun 3 tó ti jà dúpẹ́ kó lọ sẹ́kọ̀ọ́ kó lọ máa bá àwọn Haúsá dulẹ̀ má gbàgbé pé wàhálà tó fà ló dàjà ìwà tó bá sanjọ́ sílẹ̀ sórí eléyìí ẹ Gani sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ tẹ́ ẹ̀ bá ti gba kámú ẹ̀ gbà kodoro ẹ̀yin àti Tinubu lọ lọ́rọ̀ kì í ṣẹ̀yìn àti Sunday láíláí lèèyàn ti lè jáde lábẹ́yàn ìyẹn àwọn ń ṣe tuntun kì í ṣe nǹkan àkọ́kọ́ tó bá nífẹ̀ẹ́ ràn ẹni wípé ọmọ jáde lábẹ́ Gani tó sọ wípé bó ṣe ń pa àwọn èèyàn wípé òun ò lè gbà Gani ó yẹ kó ṣùpọ̀ ọmọ yẹn ni ó yẹ kó báwo náà ṣe máa sọ ó yẹ kó fa ọmọ yẹn mọ́ra àsìkò tiẹ̀ ti lọ ó ti fi àsìkò tiẹ̀ dóbò ó ti fi gbé dúdú ó ti fi gbé pupa ó ti fi gbé funfun kò ságbára mọ́ lọ́wọ́ ẹ̀ òbó ti gba gbogbo agbára tó wà lọ́wọ́ ẹ̀ Gani ṣé o lè wọgbó àwọn mú àlè tó ń bọ́ síta tó ń pariwo ṣé wọ́n lè dábọn gbé tẹ́ bá mọ̀ pé ó ṣùọ̀ fún yín Ìgbòho ti perform oríṣiríṣi ẹ̀yin náà ẹ kóra yín jọ ẹ perform kárí yín olórí burúkú bàbá kan tí ò ní jèrè ọmọ lánàá wá ń sọ pé ojú fẹ́ǹsì ní Ìgbòho gbà lọ má jámọ́ sálà má kíkanjú kódà bó lóògùn ìbọn tó bá fojú di ìbọn bá ẹ̀ á pa ẹnu ni ṣùgbọ́n bó lóògùn ìbọn bó orí ìbọn bó sábọ́ yìnbọn sí ẹ gan oògùn yẹn á ràn ẹ́ lọ́wọ́ ẹ̀yin olórí burúkú olòṣì ẹ rí pé ẹ kì í ṣèyàn re ẹ rí pé Yorùbá lọ̀tá Yorùbá ẹ rí pé Tápà wá bẹ̀rẹ̀ sí ní darí yín ó bẹ̀rẹ̀ sí ní darí yín ó lóun jẹ́ ọmọ Arigidi àkókò wọn rí àǹfààní àlárígidi àkókò àbí Gani àǹfààní táwọn ọmọ Arigidi àkókò jẹ lára ẹ láti ìgbà tí kidnapper ti ń gbé bọ́ síta kó wá sọ àǹfààní yẹn fún mi Gani wá sọ àǹfààní táwọn ọmọ Arigidi àkókò ti ń jẹ lára ẹ láti ìgbà tí kidnappers ti ń gbé wọn bẹ̀ wá sọ àǹfààní
àǹfààní fún mi àǹfààní wo ló ṣe sílùú tó claim pọ́ ọmọ ẹbẹ̀ ni ìgbà abẹ́ bàbá Fáṣẹ̀hùn kọ́ ló ti jáde ní Gani kí ló fi ṣú bàbá Fáṣẹ̀hùn ibi ó dálẹ̀ bàbá Fáṣẹ̀hùn ni ẹ pé bàbá Fáṣẹ̀hùn ló ń jà ẹ pé bàbá Fáṣẹ̀hùn ló mọ́ ẹ Gani tó bá ti sọ wípé ó rẹ́dì láti kọ́ṣù àwọn ọmọ ẹ a máa gbà fúnra wa back to back ọ̀rọ̀ náà gbé sọdún ẹ̀ sọ ní yóò gbé mi mo kún fáyọ̀ sọnù àwọn ọmọ àlè tó kójọ tó hàn nífẹ̀ẹ́ ìran wọn àwọn olórí burúkú tó ń retí owó lọ́wọ́ bàbá Tinubu ìjà owó lẹ́ ń jà gbogbo mísìn tẹ́ ṣe ẹ̀rí pọ̀ fún ni ìwọ ti fà àwọn ọmọ àlè tó kójọ lọ́kàn balẹ̀ pé kó má wọ orí kò séèyàn tá ń gbé security yẹn fún náà bí òṣèwọ dúró náà o ṣọ́bíìsì ò yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ní Gani Ààrẹ Ọ̀nà Kakanfò lá ní kò ṣeṣẹ́ lórí ní kò ṣeṣẹ́ lórí OPC tí OPC ò bá sí kó tó fi ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò sí kọ́ Gani tí OPC ò bá sí tí ò bá sí OPC kó tó di Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ Gani kí ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ó parẹ́ mọ́lẹ̀ lójú ẹ oyè yẹn ò yẹ kò tọ́ sí ẹ ìjà OPC tó ti kú tó ti sin ló ń jà ó jà ipò oyè tó ń fi ẹ jẹ gan ó dàjà ẹ ṣé wọ́n lo ní OPC tẹ́lẹ̀ ṣé wọ́n lo kó OPC jọ àbí bàbá Fáṣẹ̀hùn láti Èkìtì bàbá àti Alẹ́kìtì ló kó OPC jọ ìwọ ẹlẹ́sìn àtàwọn ọmọ tó kó káàkiri inú àwọn olórí burúkú olòṣì aláyé ràdàràdà ẹ wá ń bọ́ síta ẹ wá ń sọ pé Ìgbòho gba fẹ́ǹsì lọ tí ò bá gba fẹ́ǹsì lọ́jọ́ yẹn ṣó lè padà dúró tì wá lọ́jọ́ ẹ̀ní òfò lẹ máa ṣe ìwọ tó òfò fẹ́ǹsì lọ fẹ́ǹsì Tinubu kò sọ pé ìwọ ni security kan ẹ má ní ayé Ìgbòho lára ẹni bá ní Ìgbòho lára Olódùmarè agbénira sínú gbogbo ìdílé wọn ni tá a máa sìn ẹ̀yin olórí burúkú ẹlẹ́sìn ẹ̀yin wèrè mẹ́ni wá ọtí ẹ̀yin ọmọ àlè ẹ máa jáde kẹ́ máa fọ́ Gani gbọ́rọ̀ ìpè lọ́tún lọ́sì àìṣépè lórí ìkànnì ṣùgbọ́n èyí tí ẹ fẹ́ máa fi Gani gbọ́rọ̀ ní Mrs. Gani yàtá fún ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí èpè tọ́ sí ìṣepá wà ń ṣépè àtàwọn tó tọ́ sí wọn náà ń forí ara wọn gbé ó ti pọ̀ àwa máa jáde fún Gani kí ló dé kí ló ṣe kódà kò jẹ́ pé àwọn agbára tóbìnrin ti gbà lọ́wọ́ ẹ̀ ṣé inú agbára tó ti fi kọyìn sáyé rìsáàvù inú oko national park ló ti máa ń ṣe kọ́mẹ́dì ni. àwọn agbára tó ti fi ṣẹ̀dásẹ̀ sókè òfò lẹ́ṣẹ̀ òfò ẹ lọ máa bá Tinubu rò ẹ má bá Sunday Igboho rò gbogbo ẹkún tẹ̀ ń sọ ṣó dáṣẹ Sunday Igboho dúró. nínú àwọn agbésùnmọ̀mí ṣé yẹn sọ fún Tinubu pé kí Tinubu padà gbéṣẹ́ yẹn kúrò lọ́wọ́ Sunday Igboho àbẹ́ ẹ̀ fìlà yín ṣẹ̀sín ẹ̀ ń fẹ́ di ara yín síta àádẹ́gbà yín fẹ́.